kò sí ná ó wá di pé nínú city wa gangan nísìn bọ́ọ̀ làwọn èèyàn wọ́n ń gbẹ́ káàkiri ẹ̀yin wá wo àwọn politician wọ́n wá ń gba 29 million lóṣù 29 million naira ẹ wá wo debt profile state kọ̀ọ̀kan yẹn gan ló wá jẹ́ nǹkan àbànújẹ́ fún wa nílẹ̀ Yorùbá tẹ́ bá gbọ́ gbèsè tí state kọ̀ọ̀kan jẹ nílẹ̀ Yorùbá nísìn lápèjúwe Lagos state gbèsè tí Lagos state jẹ nísìn 972 billion naira ní Lagos state jẹ mo combine domestic debt àti kíní papọ̀ ní o domestic debt pẹ̀lú foreign debt ó ní mo combine papọ̀ then Ogun state 185 billion Ọ̀yọ́ state 131 billion debt ni mo ń sọ o foreign debt and domestic debt nakedness Yorùbá ni mo ń sọ fún yín nísìnyí o because ọ̀pọ̀lọpọ̀ wa ń wò pé ní kádà abá ti wá dádúró wàhálà wà o a ní ìdí àti sánsókòtò wa dáadáa torí wọ́n ti kọ́ bá wa gbèsè tí Nàìjíríà jẹ gan lásán kìí ṣe gbèsè kékeré $58 billion gbèsè tó ń jẹ ní o àti ìwà sọ títílé ni mò ń kà fún yín lọ́kọ̀ọ̀kan fún ti state kọ̀ọ̀kan nísìn Ondo state 93 billion Ọ̀ṣun state 170 billion Ekiti state 111 billion Kwara state 79 billion Kogi state 84 billion Delta state 256 billion gbogbo àwọn gbèsè tó ń jẹ yìí nísìn kí ni wọ́n fi ṣe ẹ dákun torí tọ́lọ́run Lagos state ń jẹ gbèsè almost 1 trillion kí ni wọ́n fi ṣe project wo náà fi ṣe àwọn ọmọ ìyá wa náà sì ló wà níbi eléyìí àwọn ọmọ ìyá wa ni òun la fi sọ pé ní iṣẹ́ wà níwájú wa dáadáa ó yẹ ká wọ́ ọ̀nà láti make sure pé ní báwo la ṣe fẹ́ ṣe táfi kú olóko ẹrú nídìí eléyìí ọ̀nà wo la lè gbà tá a fi lè kókó nínú wàhálà tá a ń sọ yìí òun náà ni pé ní ká dá dúró òun ni the best tá a bá dá dúró tí yóò bá dá dúró gbogbo ohun tó bá yẹ ká ṣe á lè ṣe fúnra wa bẹ́ẹ̀ nísìn kò lè ṣe é ṣe àwọn kan wọ́n sọ pé ní wọ́n la fẹ́ dá dúró pa fẹ́ dógunlẹ̀ eléyìí sọ̀rọ̀ pa fẹ́ dógunlẹ̀ a lè dógunlẹ̀ a máa follow diplomatic means ni lọ́nà tá a fẹ́ fi dá dúró ó làwọn sọ fún wọn pé ní lára àwọn ọ̀nà tá a lè gbà tí yóò bá dá dúró nísìn because dídá dúró yẹn gangan ló lè bò wá láṣìírí torí inú òhò la wà tá a bá dá dúró bó ṣe máa continue nìyẹn òun nídìí eléyìí làwọn sọ pé ní identity wa Yorùbá identity ó máa padà tá a bá fi lè dá dúró ẹlẹ́ẹ̀kejì èdè wa ó máa di international language ẹ̀yin náà wò nísìn France nísìn wọ́n sọ French Germany nísìn German ni England nísìn English ni wọ́n sọ àwa náà ò lè sọ èdè títí wa náà ẹ bá wọ even àwọn tá à ń pè ní adaran nísìn àwọn ti translate biology chemistry physics agric economics wọ́n ti translate ẹ̀ ní èdè títí wọn then tá bá fi lè dá dúró resource control máa wà a máa control resources wa a máa control border wa a máa control port wa seaport land port a máa control rẹ̀ nípa security yẹ ó bá ṣe ń pa àwọn èèyàn wa tó a pé ní adádúró ni àwọn army wa navy air force immigration police àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn máa wà under control wa a máa ní Yorùbá airways a máa ṣe power supply at least ó kéré jù bí ká máa generate nǹkan bí 50,000 megawatts of electricity kọ́ educational system wa òun náà wọ́n ti destroy rẹ̀ the best thing tá bá fi dá dúró a máa tún ṣe currency wa a máa rí ní Yorùbá national currency tá máa ní industrial project lóríṣiríṣi ló máa lọ ẹ wo history wa nísìnyí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni ò mọ̀ nípa history kò mọ̀ nípa history rẹ̀ sport ńkọ́ bẹ́ẹ̀ náà ni sport ni judiciary wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ torí time torí àsìkò nídìí eléyìí òun ni pé ní a ti wà ní òhò ọ̀nà tá a sì fi lè kúrò ní òhò náà ni pé ní ká dá dúró tá a bá fi lè dá dúró ọkàn wo balẹ̀ a lè plan ìgbésí ayé wa àwọn pẹ̀lú bá a ṣe wà yìí òhò ni Yorùbá wà o kí ló sì fà á tí Yorùbá wà ní òhò ìlú tá tó ń kó wa papọ̀ mọ́ onú òhò làwọn wà àwọn ò sì plan fún bí ìgbésí ayé ó ṣe dáa àwọn prefer pé kó máa bá a lọ bẹ́ẹ̀ finally kí ni reason Yoruba Nation now tó fi came into existence ìdí ni pé ní àwọn òpin gbogbo àwọn problems tá ní yìí tá ń sọ yìí pé ní ìlú ò dáa àwọn èèyàn ń suffer àti jẹ àti mú lé kókó àwọn kan ní control wa gbogbo resources yẹn ọ̀dọ̀ àwọn wọn ti ń rí àwọn wò pé ní the most important thing tá lè ṣe nísìn òun náà ni ká create awareness down to the grassroots báwo la fẹ́ create awareness òun náà ni kí ká ní data gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ from state to local government
to what? To every nook and cranny of Yoruba land. Until YNN stand for YNN stand for creating awareness down to the grassroots. That is number one. And petition that will lead to what? Referendum. Until Yoruba Nation gbamuni. I want so ipeto Yoruba Nation now tan pariwo ko e si egbe ko a si attach any personality because tá bá create awareness báwo ni àwọn èèyàn wo ṣe mọ̀ tá bá create awareness oríṣiríṣi àwọn media ló wà táwọn náà gbìyànjú táwọn náà try lóríṣiríṣi bẹ́ẹ̀ ṣùgbọ́n awareness yẹn tí lọ sí every nook and cranny kí ó ṣe ntẹnìkan lè dá ṣe láti wá wò pé ní the best thing tá lè ṣe ni pé ní massive awareness campaign from state to local government, from local government to ward, from ward to street, so that every nook and cranny ilẹ̀ Yorùbá pátápátá wọ́n fi mọ̀ pé ní yes nǹkan lọ ní Nàìjíríà nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àwọn Yorùbá fẹ́ dá dúró kàní tá fẹ́ distribute tí ó fi yé àwọn èèyàn pé ní ó yẹ ká dá dúró òun náà láti sọ níjó nínú meeting jó ní torí àsìkò òun náà ni àwọn flyers òun náà làwọn wristband òun náà ni àwọn video CD tó máa contain vital information tí ó jẹ́ kí àwọn èèyàn ó mọ̀ tán lọ ibi tán lọ gan nídìí eléyìí irú CD yẹn nísìn tá máa distribute irú àwọn CD tá máa distribute irú àwọn flyers tá máa distribute irú àwọn nylon bag tá máa distribute àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn tá máa distribute information tó important náà ló contain a máa kọ́ ní Yorùbá a máa kọ́ ní English video CD yẹn kò sẹ́ni tó bá wò òun gan máa wà move pé ní ẹ̀ lóòótọ́ ó yẹ kí ilẹ̀ Yorùbá ó dá dúró because tá a bá dá dúró ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o torí pé kí ni àwọn tí à ń bá ṣe pọ̀ yìí àwọn èrò ẹ̀yìn wọ́n ọ̀la o kò sí tó kàn wọ́n o gbogbo títí wọ́n ti fi lọ́lọ́run lọ́wọ́ Ọlọ́run sì ni ó fún wa ní brain pé ká ronú anything tó bá ti happen sí wọn àwọn ti believe pé ní àkọọ́lẹ̀ ni àkọọ́lẹ̀ àwọn èrò ronú rárá àkọọ́lẹ̀ nígbà tí wọ́n bá ń bímọ 24 tí ń bímọ 30 tí ń bímọ 50 tó ń sọ pé àkọọ́lẹ̀ nígbà tí yà ń jẹ ta ló rán níṣẹ́ kókó ṣe yẹn nídìí eléyìí gbogbo ẹ̀yin organization tí ẹ wá Oòduà Action Movement ìlànà ọmọ Oòduà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ à ń fẹ́ kí gbogbo yín kẹ́ join wa kẹ́ support wa lórí ọ̀rọ̀ awareness yìí because awareness is the key awareness is the only way tó fi jẹ́ pé ní gbogbo ẹni tó bá wà ní ìgbóríko àti ilé ní àtòkò ni wọ́n fi mọ̀ pé ní yes nǹkan kan ṣẹlẹ̀ ó yẹ ká dá dúró because ẹlòmíín bẹ̀ tẹ́ bá bí ilé rẹ̀ yóò máa sọ fún yín pé ní ẹni ká dá dúró Haúsá ló ní àlùbọ́sà Haúsá ló ní tòmátò Haúsá ló ní gbá ló làwọn tí ó mọ̀ fẹ́nu ara rẹ̀ sọ ni sẹ́yìn pé kò gbọ́ yé kò yé rárá bẹ́ẹ̀ irú àwọn èèyàn irú àwọn fídíò CD tá a sọ yìí tá fẹ́ distribute káàkiri at least tí ẹ bá lè jẹ́ ká cooperate gbogbo ẹ̀yin ẹgbẹ́ kọ̀ọ̀kan ìyẹn gan ó máa ràn wá lọ́wọ́ láti fi lè make sure pé ní adébítà ń lọ lẹ́ẹ̀kan sí à ń pe gbogbo ẹ̀yin ẹgbẹ́ kọ̀ọ̀kan o tẹ́ wá síbi meeting Zoom meeting òní à ń bẹ̀ yín ẹ wá cooperate pẹ̀lú wa ẹ wá collaborate pẹ̀lú wa àyè ṣe ẹgbẹ́ is just a movement láti fi lè make sure pé ní a pass information across to the entire Yoruba land. Thank you very much and God bless you. Mr. Aliyu, thank you so much for this wonderful presentation. We would also like to thank everyone that's here for your attentiveness. That's just absolutely fantastic. On this lecture, I would now like to call on Mr. Sam Oyebayo. Is he here? If he could kindly unmute and give the presentation. He can unmute himself. Yes. Call on all the organizations that will tell us how they would like raising awareness on Yoruba land. Your audio, bind your audio, please. Thank you. And also how they would collaborate with Yoruba Nation now, the movement of the Yoruba people out of Nigeria. So, Mr. Sam, Mr. Oyebayo, could you kindly take the floor? You are not loud, though. You are not loud enough, oh. Okay. Ẹ kálẹ́ gbogbo ilé, mo kí yín o. Mo rò pé ẹ ń gbọ́ mi báyìí. Inú mi dùn láti ṣe iṣẹ́ takun tẹ́ fún mi láti ṣe. Just like bí ìyàwó ṣe sọ, ìyàwó Bukola Taiwo, Sam Oyebayo lórúkọ mi. I'm the Deputy Global Coordinator for OAM. Iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo wa ni bí alàgbà Liu ṣe sọ. Àwọn kan ti wà
sílẹ̀ tí a ti pè láti sọ̀rọ̀. A dẹ̀ máa fún wa ara wa ní bíi 2 minutes each láti sọ bí ẹgbẹ́ wọn ṣe lè ṣe iṣẹ́ yìí. Alàgbà Aliu sọ nípa nakedness of Yoruba Nation and how she can be covered up. Wọ́n ti fún sọ oríṣiríṣi historical facts and a lot. And more importantly is about creating awareness to our younger people especially. Torí ọ̀pọ̀ nínú àwọn youth wa wọn mọ history yìí lọ títí. So wọ́n rò pé àwọn àgbàlagbà yẹn bí racism ni wọ́n and all this. Kò tí ì yé wọn lọ títí. But through education náà la ṣe máa kọ́ àwọn ọmọ wa. And more importantly, gbogbo wa lọ̀rọ̀ yìí kàn. A gbọ́dọ̀ wá ọ̀nà láti rí i pé all those internal aggression tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ kan káàkiri a ní láti paná ẹ̀. Because tí iná ti wà lórí òrùlé báyìí, tí a bá dẹ̀ fọwọ́sowọ́pọ̀, wọ́n ní if the center doesn't, if mi ò mọ̀ báwọn olóyìnbó yẹn ṣe ń sọ mi ò rántí mọ́. Bẹ́ẹ̀ ni mo try láti sọ ni pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ká rí i pé láàrin ẹgbẹ́ tá a wà o, even àwa ẹgbẹ́ a ní ìfọwọ́sowọ́pọ̀. Ìgbà yẹn la máa lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó wà níta, oríṣiríṣi ẹgbẹ́ tó wà níta. So I just máa fún yín ní brief about OAM. I won't say much about it. Àti bí ọdún kan, a pé ọdún kan níbi October last year. And I did teach some few things. Èmi ni láti formally inform ilẹ̀ àwọn ìjọba federal government ni o, láti inform ECOWAS, láti inform African nation about plan ilẹ̀ Yorùbá pé ilẹ̀ Yorùbá I need the self-determination. Self-determination is not a crime. Any organization can request for it. So it is something tí bí Alàgbà Aliu ṣe sọ, kò ń sọ̀rọ̀ ọjà, kò ń sọ̀rọ̀ gbébọn, òǹkàlùkù fẹ́ lọ tiẹ̀ ni. So these are the bits we are doing ní OAM. But without much ado, I have a long list. So I will stop there and call on YWA and Dr. Victor Taiwo tí wọ́n bá wà níbí. Bóyá bí 1-2 minutes láti fún wọn so that wọ́n lè sọ̀rọ̀. Bàbá Dr. Victor Taiwo ṣé wọ́n wà níbí sà? Mo wà níbí o, mo wà níbí. Oh, ẹ káàsán sà. Ẹ mú tara yín, carry on sà. Ẹ kú iṣẹ́ ribiribi o. Mo kí gbogbo ilé o, ṣé ẹ̀ ń gbọ́ mi? À ń gbọ́ yín. We can hear you. Mo ní láti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe agbátẹrù ètò yìí, ìyẹn àbúrò mi dáadáa Bùkọ́lá tá à ń pè ní Sister Bukky. Torí pé obìnrin takuntakun, gbogbo generations ló máa ń ní heroes and heroines tiẹ̀. Àwọn hero Yorùbá tí wọ́n ti lọ, wọ́n ti kọjá lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pè ní heroes ní ìsìn wọn kì í ṣe heroes. Àsìkò wọn ti lọ. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dìde ń sìn tí wọ́n ń ṣe gudugudu méje àyà mẹ́fà, àwọn ló yẹ ká máa fojú sí lára ń sìn pé àwọn èèyàn tiwa lọ́jọ́ ọ̀la nìyẹn, àbí láti òní lọ àtọ̀la. Àwọn akọni wa tá à ń pè ní heroes and heroines, nínú wọn ni Bukky wà. Nítorí pé ìgbà tí mo ti mọ̀ akitiyan ẹ̀ kì í ṣe kékeré. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ká lára púpọ̀ débi wípé tí ò bá jẹun gan ó tẹ́ lọ́rùn ju pé kó dijú sí nǹkan tó ń jẹ́ ọ̀rọ̀ Yorùbá lọ. Mo dẹ̀ gbàdúrà pé k'Ọlọ́run bá mi lọ́ra ẹ̀mí ẹ̀. K'Ọlọ́run jẹ́ kí èrò ọkàn ẹ̀ kó wá sí ìmúṣẹ lójú ayé ẹ̀. Kí dáadáa ilẹ̀ kó má ṣẹ̀yìn ẹ̀. So mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Bukky fún àkọ́kọ́.
Thank you, sir. Èkejì ni pé ètò tó gbé kalẹ̀ yìí àwọn èèyàn máa ń sọ wípé ẹgbẹ́ ti pọ̀ jù nílẹ̀ Yorùbá ẹgbẹ́ ti pọ̀ jù nílẹ̀ Yorùbá ẹgbẹ́ ti pọ̀ jù nílẹ̀ Yorùbá èyí á gbé tiẹ̀ kalẹ̀ ọ̀hún á gbé tiẹ̀ kalẹ̀ nǹkan tí ò yí àwọn èèyàn ni pé gbogbo ibi tí wọ́n bá ti ń jìjàgbara ẹgbẹ́ kan kọ́ ló máa ń ṣe iṣẹ́ yẹn kò sí inú ìtàn kankan gbogbo àgbáyé pé ibi tí wọ́n ti ń jìjàgbara pé ẹgbẹ́ kan ṣoṣo ló ń ṣe ànífẹ̀ẹ́ ara wa àfọwọ́sowọ́pọ̀ àní cooperation àsọ̀rọ̀ pẹ̀lú unity ànígbà aláwo nǹkan tó ń pè ní disunity ìgbà míì kì í ṣe disunity ọ̀nà tó ní kálukú fẹ́ gbà ló yàtọ̀ tí àwọn ọdẹ wa bá lọ sóko ṣé ẹ̀ ń gbọ́ mi nílé o. Yes, sir, we can hear you. So that it doesn't look like I'm just talking to the empty ground. No, ṣé rí tí àwọn ọdẹ wa bá lọ sí oko tó bá fẹ́ pa ẹran tí wọ́n bá rí ẹran yẹn lọ́ọ̀kan báyìí tọ́dẹ bíi mẹ́fà bá wá bẹ̀rẹ̀ sí nílé ẹran yẹn tó bá lé wọn ò lè bá ẹran yẹn á sá lọ mọ́ ọ lọ́wọ́ ṣùgbọ́n tọ́dẹ kan bá wọ pé ó ẹran yẹn rè ìwọ gba bíi ìwọ lọ sókè ńbẹ yẹn ìwọ lọ sẹ́gbẹ̀ẹ́ ńbí ìwọ lọ sẹ́yìn ẹ̀ lọ́hùn lọ dojúkọ lọ́hùn ìgbà tó bá máa sọ̀rọ̀ àǹdí ẹ̀ tẹ́nìkan bá ṣe páyà tẹ́ran yẹn bá gbọ́ báyìí pé wọ́n ṣe páyà kan fẹ́ pa ibi tó bá lọ ibikíbi tó bá wù kó yà sí á bá ọdẹ kan bẹ̀ tó máa dojú ìbọn tó máa dojú ẹ̀kọ́ so nǹkan tí àwọn èèyàn wá ń pè ní disunity yẹn gan kò ń ṣe disunity ńgbà míì tó à ní gbogbo wa náà kọ́ la jọ pẹnu pọ̀ síbì kan náà ṣùgbọ́n tí àwọn tí ọ̀rọ̀ yìí bá yé ọ̀rọ̀ nǹkan tá à ń ṣe tó bá yé tẹ́lẹ̀ bá gbọ́ ọ̀tún tẹ́lẹ̀ bá gbọ́ òsì tí bí bá gba wájú bá gbẹ̀yìn torí pé láti rí nǹkan tá a fẹ́ pa ni so irú èyí tí Bukky gbé kalẹ̀ nísìn ara ọ̀nà láti rí pé ká lè pẹ̀rọ tá a fẹ́ pa ni ṣé ẹ̀ ń gbọ́ mi ńlé. Bẹ́ẹ̀ ni sir, à ń gbọ́ yín. Ṣé rí awareness tó gbé kalẹ̀ yìí nǹkan pàtàkì nínú gbogbo ètò nǹkan tó máa ń ṣe lágbàáyé ni o awareness tí ò bá sí awareness kí nǹkan kó yé àwọn èèyàn àwọn tẹ́ ń jà fún nǹkan tí nǹkan tẹ́ ń sọ ò bá yé wọn nǹkan tó máa sọ ni pé kí ló ṣàwọn eléyìí kí ni ìdènà táwọn eléyìí ń dánwò wọ́n ní à ń torí àjà níta ló ń dà lẹ́ǹkùlé òun àwọn tá à ń torí ẹ̀ ń jàgbọ́n tí ò bá yé wọn wọ́n lè lẹ̀kọ̀ pa àwọn tá à ń jàgbọ́n pé ta ló ràn yín iṣẹ́ kí lẹ̀ ń ṣe ṣùgbọ́n tó bá ti ní ìdánilẹ́kọ̀ọ́ yẹn tọrọ yẹn yé wọn yékéyékéyéké wọ́n á ní so nǹkan báyìí ìyá báyìí ló ń jẹ wá tó lọ́pọ̀lọpọ̀ ọmọ ìyá tó ń jẹ wá o ṣe rí ẹni tó kọ́kọ́ deliver lecture ní ìsín yẹn Mr. Aliu ẹjọ́ ẹ fi nọ́mbà ìránṣẹ́ sí mi mo fẹ́ lù lọ́gọ ẹnu mo fẹ́ kan sára sí wípé ọlọ́pọlọ pípé ẹ̀dá ni akíkanjú ọmọ Yorùbá ni gbogbo nǹkan tó ń sọ yẹn orí mi dẹ̀ ń wú inú mi dẹ̀ ń dùn pé a ní àwọn tọpọlọ wọn pé báyìí nílẹ̀ Yorùbá kí Bukky náà tó rírú ẹni bẹ́ẹ̀ yẹn mo gbọ́dọ̀ kíkọ́ kì í pé ó ti ṣiṣẹ́ takuntakun láti mọ àwọn ọlọ́pọlọ tó yẹ kó kó sínú ètò so ètò tó gbé kalẹ̀ yìí gbogbo ọ̀nà tá a bá fi lè gbà support la máa support ẹ̀ gbogbo ẹni tó bá ń fẹ́ ìlọsíwájú Yorùbá òmìnira ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ support program yìí torí pé ara ẹ̀yà kan tó yẹ kí gbogbo adójúkọ ni tó ṣe pàtàkì inú gbogbo nǹkan tí ó yẹ ká kọ́kọ́ ṣe pé awareness o kí gbogbo ayé kọ́kọ́ mọ̀ pé nǹkan àrùn báyìí ló ń ṣe wá o ètò kan ní lọ́tọ̀ ètò tó dá dúró lọ́tọ̀ ni tó yẹ kí gbogbo wa kọ́kọ́ dojú kọ ká náwó lé lórí ká nọra lé lórí so ńgbà tí gbogbo èèyàn bá mọ̀ pé àrùn báyìí ló ń ṣe wá ìjà tá à ń jà àádùn jà so nítorí èyí ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀ gbogbo àwọn tó ń jà fún ilẹ̀ Yorùbá ní òtítọ́ àti ní òdodo mo kí gbogbo yín o then màá fẹ́ sọ fún àwọn èèyàn tó bá ní àwọn èèyàn tó máa sọ pé ẹ jẹ́ kí gbogbo wa wà lójú kan náà kì í ṣe nǹkan tó ṣeé ṣe o kò dẹ̀ wà heavy gan kí gbogbo wa wà lójú kan náà nítorí pé gẹ́gẹ́ bí analogy tí mo ṣe lẹ́ẹ̀kan àpèjúwe tí mo sọ lẹ́ẹ̀kan wípé táwọn ọdẹ bá fẹ́ pẹran tí gbogbo wọn bá dojú kọ lẹ́ẹ̀kan náà pé torí pé a wà lójú kan náà ẹ jẹ́ ká máa lé ẹran yẹn lọ wọ́n á sáré títí tí wọ́n ní lé ẹran yẹn ṣùgbọ́n tó bá dòyìn kọ ẹran yẹn èyí dúró síbí èyí dúró sọ́hùn èyí dúró síwájú èyí dúró sẹ́yìn oníkálukú surround ẹran yẹn tẹ́ran yẹn kó bá fẹ́ escape kò ní mọ bí tó máa yà sí mọ́ so àwọn ọ̀tá wa tó dúró tì wá ń sìn tí wọ́n bá tiẹ̀ ń ṣọ́ wa lọ́wọ́ lọ́sẹ̀ tó ní Oòduà Action Movement tí ó ti kọ̀wé kan sáwọn pé àwọn fẹ́ gbòmìnira o ẹ jẹ́ káwọn dojúkọ o tó bá gbọ́ pé ẹgbẹ́ mi ti dì lẹ́yìn tó gbọ́ pé mi ìṣù ti dé wájú ìmí ìṣù ti dìde ní ẹ̀yìn wọn ní mẹ́rin tó máa dojúkọ á sú àwọn fúnra wọn gan
á sún wọn pé èwo là ń fẹ́ dojú kọ bẹ́ẹ̀ sir. sìn màá rándọ̀ so ara àǹfààní tó wà nínú iṣẹ́ tí ó pé oríṣi ẹgbẹ́ bíi mélòó kan wà tó dojú kọṣẹ́ yìí so ní ṣókí mo fẹ́ round off báyìí láti wí pé kí n tún kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní inú ilé yìí lónìí Ọlọ́run ní jẹ́ ká ṣe lásán o Ọlọ́run á jẹ́ kí Odùduwà kó gbè wá o èrè la máa jẹ ń bẹ o òmìnira tá a dẹ̀ wá á tẹ̀ wá lọ́wọ́ o ẹ ṣé púpọ̀ mo dúpẹ́ o. Ẹ ṣeun bàbá wa and thank you so much sir. Ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn pé we have to also awareness láàrin àwọn ọ̀dọ́ so that kí ká lè fiṣẹ́ yin ara wa yìn wọ́n very important. Àwọn dẹ̀ sọ fún wa pé yes it's okay to have many groups important thing ni pé ká fọ́ ṣòwòpọ̀. Ẹni tó kàn sórí lórí ètò òun ni ẹgbẹ́ ìlànà ọmọ Oòduà bàbá Àjàlá ẹ mú tara yín sà ẹ túra yín lẹ̀ ìlànà ọmọ Oòduà. Mo kí gbogbo ilé o mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú ẹ má bínú pẹ́ díẹ̀ kí n tó wọlé sí ètò yìí torí mo wà pẹ̀lú àwọn ètò kan tí ọ̀rẹ́ mi kan náà bí Victor Taiwo ṣe sọ ọ̀rẹ́ mi gidigidi pé a lè ní ọ̀nà bíi mélòó kan bí tá à ń lọ ní ká fojú sí Ọlọ́run á dẹ̀ jẹ́ ká débẹ̀ Ọlọ́run á tẹ̀ jẹ́ ká débẹ̀ náà ní lágbára Ọlọ́run ní ọdún yìí torí tá a bá fi tọkàntọkàn ṣe nǹkan tí mo rò pé yẹ ká ṣe kò sí kan tó máa kọjá December ọdún yìí fún wa torí ìyà ti jẹ wá tó bí ọ̀rẹ́ wa kan ṣe sọ ó tó gẹ́ nǹkan tí màá sọ ni pé Aliyu ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó yẹ kí n sọ bọ̀tí tí màá fi kún ni pé èmi fẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé àwa la ti ara wa bọ́ Nàìjíríà wọn ò sún wa sí i bàbá wa ṣe dáadáa fún wa nígbà tó rí pé òun ti ṣe dáadáa fún wa kí ló dé tó rò bóun lè sọ àwọn Ìgbò di Yorùbá tàbí ó lè sọ àwọn Haúsá di Yorùbá ìṣesí ilẹ̀ Yorùbá from 1950 to 1962 lèmi máa ń fi sọ́kàn pé Nàìjíríà kú ọdún tí wọ́n sọ Western region di conquered territory tó yan ọmọ Yorùbá tó fi ọ̀nà ìbúrú ní ọmọ Yorùbá má jẹ́ kó dùn mí kó ṣe olórí ilẹ̀ Yorùbá. Crisis tó wà nílẹ̀ Yorùbá nígbà yẹn only 4 days ni and it was limited to Ìbàdàn kíákíá ni Zik bẹ́ẹ̀ ọ̀gbẹ́ni ṣe sọ another place mo ti gbọ́ yẹn lónìí torí mo ti ṣe àwọn ìpàdé mélòó kan kọjá lórí ọ̀rọ̀ yìí Zik àti Abdalewa wọ́n lè gbìmọ̀ láti sack Western Regional Government. Meanwhile, Daily Times láyé ìgbà yẹn máa ń parọ́ pé Awólọ́wọ̀ tribalist ni kò fẹ́ kán create Midwest. Àwọn méjèèjì Balewa àti Zik wọn jẹ́ kán create Core River region lọ́dọ̀ wọn. But wọ́n wá lo pépà tiwọn láti bà orúkọ bàbá wa jẹ́. But bàbá wa náà ló ṣàánú wọn. Bàbá wa ló rò pé bí Western region ṣe ló ti ní ìlọsíwájú tó yẹn, ó yẹ kí kíni tàn mọ́ the other regions tán so wá pọ̀ mọ́. But ká ní bàbá dúró díẹ̀ kó wò pé tí n bá ní káwọn èèyàn mi kan dá dúró in less than 15 years Western region are one of the greatest nations in the world, not only Africa. 30 seconds. Ẹ rí gbogbo nǹkan tí Aliu kà jáde ó pọ̀ jù yẹn lọ èyí tó wà láwẹ́ ńkọ́ tó ń ṣe bàtà bíi ti àwọn Italians. Kí ni
School of Agriculture lákùrẹ́ ńkọ́ àìmọye so ìtẹ́mi máa sọ ní ọ̀rọ̀ tó wà lẹ̀ ni pé ká múra sí i ká wá bá ṣe máa kúrò àbẹ nìkankan pé a fẹ́ kúrò àwa là ń sọ pé a máa kúrò nílẹ̀ Nàìjíríà tó ti di eegun ẹja sí wa lọ́rùn. Ẹ ṣé. Ẹ ṣeun bàbá wa, àwọn Dádì Àjàlá ni wọ́n sọ̀rọ̀ tó ń sìn láti ìlànà ọmọ Oòduà. Princess Ọlánìpẹ̀kun láti OPU, introduce ara yín. Princess Ọlánìpẹ̀kun. Tí wọ́n bá sí ń bí YWC Engineer Adékúnlé. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ kú pàdé o, a kú pàdé o. Ẹ ṣé gbogbo àwa tá a pè tí wọ́n pè wá tá a sì jẹ́. Ẹ ṣé gan ni. Ọ̀rọ̀ wa gẹ́gẹ́ bí aṣojú YWC, ọ̀rọ̀ wa ò pọ̀. Gbogbo ìtàn láti gbọ́. Gbogbo ọ̀rọ̀ tó yẹ kó ṣí wa níyè òun láti gbọ́ lẹ́nu bàbá wa Aliyu. Eré ló kù báyìí sẹ́sẹ̀ wa. Nípa ti YWC, àwa ti bẹ̀rẹ̀ iṣẹ́ already. Àwa ti bẹ̀rẹ̀ iṣẹ́ awareness already. A sì ti pinnu wípé kò síbi tí a ní ṣiṣẹ́ dé láti support iṣẹ́ tó YNN gbé kalẹ̀ yìí. Pé tó bá ti jẹ́ ti petition ni o, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàró jíire títí délẹ̀ Ẹdó, títí dé Kogi, Kwara ògbẹ́yìn, títí dé Delta, pátápátá la máa ṣe kíni, la máa ṣiṣẹ́ dé. A ti pinnu, àwọn ẹmẹgbẹ́ wa a ti kó wọn jáde fún sponsorship. Àwọn èèyàn dẹ̀ ní, àwọn èèyàn tá a mọ̀ nílé a ti bẹ̀rẹ̀ sí kàn sí wọn láti ṣàwọn jọ fún volunteering. Gẹ́gẹ́ bí Mr. Aliu ṣe sọ, tí wọ́n ṣe ṣàlàyé fún wa pé wọ́n nílò èrò gidi, pàápàá jùlọ in the area of volunteering. In fact, láti cover gbogbo ilẹ̀ káàró jíire, wọ́n ní wípé wọ́n máa nílò bóyá bí 6,000 sí 7 volunteers. So mo wá fẹ́ àsìkò rọ gbogbo ẹgbẹ́, gbogbo media, gbogbo ọmọ káàró jíire, ògbóǹgẹ ọmọ káàró jíire tí í ṣe àṣàkù, pé gbogbo wa ṣe kíni, gbogbo wa dìde ká jọ gbárùkù iṣẹ́ yìí, ká ṣe bó ṣe yẹ ká ṣe. Ẹ ṣé mo dúpẹ́, mo á dá lé báyìí. Ẹ ṣeun olóòtú. Ẹ ṣeun alàgbà Adékúnlé. Nínú ọ̀rọ̀ alàgbà Adékúnlé, wọ́n sọ nípa petition, volunteering. Gbogbo àtàwà ń bí ẹ má jẹ́ ká máa tì í sí àwọn ẹgbẹ́ yìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Àwa gan àgbúdọ̀ kí là ń ṣe fúnra wa, kí lèmi gan ń ṣe, kí ni ìwọ ń ṣe, so that kí ni àwọn tó wà káàkiri wa, kí ni wọ́n ń ṣe láti fi lè rí pé iṣẹ́ yìí ó yanjú sí rere. Torí tabákàn ní ká máa sọ pé àwọn báyìí advice wọn kí wọ́n sọ báyìí nǹkan kan, kò a kàn máa sọ náà ni. Ṣùgbọ́n tá a bá lè sọ pé okay o, àwọn olóyìnbó máa ń sọ̀rọ̀ kan pé think global, act local. That is, a lè sọ pé okay, n ta fẹ́ káyé dà ní, ṣùgbọ́n kí lèmi gan lè ṣe fúnra mi tí mo lè rí pé okay o, bí mo ṣe ń ronú yẹn o, nǹkan báyìí ni mo lè ṣe. Ìyẹn gan ló wà very important. Ẹ ṣe alàgbà Adékúnlé, mi ò bóyá àwọn OPU Mrs. Princess Ọlánìpẹ̀kun ṣì wà round. Tí wọ́n bá sí round, mo wà round, ẹ má bínú. Okay, wà round, okay. Mo wà round tẹ́lẹ̀, mo wọnú tunnel, so kíní yẹn log me out. So mo struggle láti wọlé padà ni, ẹ má bínú. You're welcome. Mo kí gbogbo ilé o, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà o. Orúkọ tèmi ni Ìyáàfin Ọlánìpẹ̀kun, Secretary General OPU UK. Ṣe páàkì káàyín kẹ sọ̀rọ̀ tán, kẹ páàkì. Mo ṣe ń lọlé láti ibi iṣẹ́ ni.
Àníkẹ́ park sẹ́gbẹ̀ẹ́ kan kẹ́ sọ̀rọ̀. Okay, ẹ jẹ́ kí n wá bíi ti. Okay, ẹ yọ̀ǹda mi for now kí n fi wá bíi ti máa park sí. Okay, ma. Ṣé Mrs. Akinrimisi Yoruba Organization láti ìlú Amẹ́ríkà ṣé wọ́n wà around? Àbí bóyá Mr. ni o Akinrimisi Yoruba Organization from USA. Right. Okay. Ó dà pé Mrs. Ọlánìpẹ̀kun ti ready, sir. Ó dà bẹ́ẹ̀. Mi ti rí bí taxi. Wọ́n ti rí bí taxi. Mrs. Lawal. Jẹ́ ń gbọ́ mi o. À ń gbọ́ yín, Mrs. Lawal. Mo kí gbogbo lé o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àbúrò mi, ẹ̀gbọ́n mi, ẹ kú iṣẹ́ takuntakun. Mo dúpẹ́ lọ́wọ́ brother mi, Mr. Aliu. You have done a wonderful job. I am so proud. I'm so enamored with your presentation. Ohun tí mo kàn fẹ́ sọ ni pé mo dúpẹ́ pé Yoruba Nation now kò ń ṣe ẹgbẹ́ kan fún a particular group. Ẹgbẹ́ gbogbo ọmọ Yorùbá ni. Therefore, èmi ni mo wà ní OPU ni o, èmi ni ìlànà ni o, èmi ni YWC ni o. All our hands must be on deck. Gbogbo nǹkan tí Mr. Aliu tó sọ, gbogbo ẹ̀ ni mo fara mọ́. Ohun tí olúkálùkù wa by ẹgbẹ́ ta là ń ṣe, ta bá lè ṣe contribution. As a matter of fact, gbogbo iṣẹ́ takuntakun tí àwọn bàbá wa Awólọ́wọ̀ ti ṣe ní ìbá sọ wípé èmi ò máa ń jẹ́ bá yàn mí pé kí n ṣe. Àwọn nǹkan dálẹ̀ yẹn ká bẹ̀rẹ̀ sí ní kọ́ ní Yorùbá, ká máa pín as a small pamphlet, ká máa fi lé àwọn èèyàn wa ní gbogbo orílẹ̀-èdè Yorùbá land tí wọ́n gbọ́ òyìnbó, kán máa kà á, káwọn ọmọ wọn máa kà á sí wọn létí pé gbogbo nǹkan báyìí láti enjoy tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kí àwọn ajẹgúdú jẹgbá kó tó dé o, a lè ṣì lè ní padà. Ṣùgbọ́n the only way ká lè ní ni pé ká ṣera wa oṣù ọwọ̀, ká gba ilẹ̀ wa padà. Nítorí right now gan àwọn kan wà nínú wa tó jẹ́ Yorùbá olówó, ọlọ́lá, ọlọ́rọ̀ tó ń láwọn pera wọn ní politician, àwọn pera wọn ní this, àwọn pera wọn ní that, tí wọn ò fẹ́ gbé sí pé ká jáde kúrò nínú oko ẹrú. Lóòótọ́ ó dàbí pé àwa la gbéra wa sí o, nítorí inú re wa àwọn ọmọ Yorùbá pọ̀. Tí Awólọ́wọ̀ ò bá ní global perspective wípé since ti Western region ń da kóhun fi tún ayé àwọn yòókù ṣe, wọn nira sí wa lábẹ́ o, ká nípa àti jókòó ara wa jẹ́jẹ́. Láàárín ọdún 3 sí 4 a ti rí pé a lè báran Fúlàní ṣe. Àwọn Ìgbò wọ́n ṣe tiwọn lọ́tọ̀, ọ̀rọ̀ wa ò ní rí báyìí. Bó tó ti rí bó ṣe rí, a sì lè jáde torí Ọlọ́run fún wa ní ọgbọ́n, ó fún wa ní òye, ó fún wa ní ìmọ̀, ó fún wa ní strategy. We are the best tacticians all over the world. America gan recognize wa àti wọ White House. Ẹ jẹ́ ká ṣe wa lóṣooṣù ọwọ́, ká yé complain èmi kèèyàn kọ́ lọ̀gá, gbogbo wa lọ̀gá, gbogbo ọmọ Yorùbá ọ̀gá ni wá in our spirit. Ọ̀gá lọ́lọ́run pé gbogbo wa a kò mọ how powerful we are. Tá bá join gbogbo ọ̀gá ara wa yẹn pọ̀, ká yé bára wa ṣe ìyànjiyàn, èmi ni head, èmi ni assistant, gbogbo wa lọ̀gá and gbogbo wa náà la assistant ara wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo bẹ̀ yín, ẹ yé jẹ́ ká jà. I am 65 years old in 3 months. I don't want to be in America again. I'm tired. Mo ti lọ 40 ọdún, 40 years in America. Kí ni mo ń ṣe? Gbogbo ọgbọ́n tí mo ní ìlú mi ni mo fẹ́ lò fún mi, ò fẹ́ lò fún America. Ẹ jẹ́ ká pa ọ̀rọ̀ pọ̀, ká jà fún ìlú yìí. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ because tí bá ń sọ̀rọ̀ mo máa ń ké ni, mi ì dẹ̀ fẹ́ ké. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká sowọ́pọ̀. Ìwọ tó lè sọ̀rọ̀ kó gbé jáde kó bẹ gbé sórí mídíà. Ìwọ tó lè kọ̀wé kọ̀ọ̀kan kó sọ jáde. Gbogbo wa ọmọ Yorùbá, I'm so proud of Yorùbá lọ́lọ́run ṣe mí, mi ò ń ṣe Igbo, mi ń ṣe Hausa, mi ń ṣe Fúlàní. Ọmọ Yorùbá ni wá, we are talented, we are skilled. Ọlọ́run bless wa, tàwọn ọmọ wa tọmọ ọmọ wa. Tẹ́ bá rí ọmọ wa mi 5 years old tó bá sọ̀rọ̀ fún yín, ẹ rò pé 30 years old ni. Ẹ jẹ́ ká ṣọwọ́ ara wa lọ́wọ́ kan, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ ká bára wa jà. We are too smart to be idiotic. We are too smart to be cantankerous. Ẹ jọ̀ọ́ mo bẹ̀bẹ̀ ni. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé gbogbo lé. Thank you so much. Ẹ ṣé mà, ẹ pẹ́ fún wa o màmá wa.
ẹ pẹ́ fún wa eré yìí lójú ayé yín àjọ máa jẹ́ ni pẹ̀lú ògo Ọlọ́run ẹ ṣe mà màmá á rọ̀ wá pé ká yé jà láàrin ara wa ká fọwọ́ ṣọ̀kan ká ṣe ra wa lọ́kan kí kinní ìbá lè bọ́ sí i ìyáàfin Ọlánìpẹ̀kun ṣe ti. mo ń wá orúkọ yín bíbá ó dàbí pé àyè ó máa wà ń bíbá mo ti rí bí kan níwájú mi ó yẹ kí n lè dúró ń bíbá mo ń sá fún tíkẹ́ẹ̀tì ni ẹ má bínú. Okay. Okay, ṣé Mr. Akínrímisí? Alàgbà Akínrímisí? Okay. Ọ̀túnba Fálàṣe. Ẹjọ́ ta ni ẹ o? Introduce ara yín. Ọ̀túnba Fálàṣe. Ọ̀túnba Fálàṣe ni sà. Ọ̀túnba Fálàṣe. Ẹ ṣé. Mi mọ̀ bóyá wọ́n ti wà lórí ìkànnì yìí o. Mo ń wá wọn lọ́wọ́. Okay. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tí wọ́n bá ti darapọ̀ mọ́ wa, màá jẹ́ kẹ́ mọ̀. Olóòtú. Ẹ ṣé. Ẹ ṣeun. Àwọn màmá wa tí wọ́n ń sọ̀rọ̀ àmọ́ bóyá alàgbà Akínrímisí ṣì wà around. Okay. Àwọn náà ó dàpọ̀ à ń tẹ̀sẹ̀ dúró dè wọ́n. Jẹ́ àtẹ̀síwájú. Okay. Ẹ ṣeun. Mo kí yín o lẹ́ẹ̀kan sí gbogbo lé mo ń wò ó sìn bí 84 ló wà ń bíbá yìí which is a good turnout. Bóyá tí àyè bá wà láti béèrè ìbéèrè tàbí contributions ẹ jọ̀ọ́ you can raise hands via the okay ó dà pé àwọn kan ti nawọ́ sókè. We are while waiting for àwọn tó máa bá wa sọ̀rọ̀ a lè pe alàgbà Túndé Apẹ́lógún. Apẹ́lógún ni o. Apẹ́lógún ẹ má bínú sí mi. Ẹ ṣeun o sọ pé ẹ ń rí ojú tèmi bọ̀ tí bí ìpàkọ́ orí tiyín làwa ń rí o. So ẹni tó bá máa ṣerú nǹkan tá à ń ṣe yìí ó ń láti ní ìgboyà gidi gan. Gbogbo wa la mọ wàhálà tí a ní láàrin àwọn Yorùbá. Inú mi dẹ̀ dùn pé this our PhD student tá a pè ní Dr. Aliu tó present gbogbo wàhálà àti problem tá a ní nílẹ̀ Yorùbá wọ́n ti present ẹ̀ dáadáa fún wa a tún ní láti repeat ẹ̀ but nǹkan tí mo ń fẹ́ kí a sọ òun ni pé way forward kí ni solution kí ni tactics wa kí ni strategy wa kò sí ohun tó hide torí àwọn mẹ́ni tó wà láàrin wa tó forúkọ Yorùbá síbẹ̀ tó wọlé sáàrin wa so kò sí nǹkan tá à ń ṣe tó bò kò dẹ̀ sí ìbẹ̀rù fẹ́ anybody kí ni strategy wa at the moment èsì a ní àwọn ilẹ̀ Yorùbá gbogbo nǹkan tá à ń ṣe yìí ẹni tí ò bá láàgì politics kò lè ṣe gbogbo nǹkan tá à ń ṣe yìí à ń dá sí wàhálà àwọn nǹkan wàhálà tó wà ń lù wá ní adẹ̀ láti ní bá ṣe máa ṣe tá fi máa govern Nàìjíríà bá a ṣe wà yìí gọ́fìmẹ̀ntì là ń sọ pé kò dáa gọ́fìmẹ̀ntì Nàìjíríà ò dáa so tí Yorùbá bá fẹ́ dáa nǹkan tá à ń sọ yìí bíbà yìí sì ni pé ètò ìlú ṣíṣe òun là ń try to bring together so bẹ́ẹ̀mi ṣe ń wò ó ní pé kí àwọn gọ́fìnọ̀sì ilẹ̀ Yorùbá kí wọ́n papọ̀ kí wọ́n ṣe meeting kí wọ́n yan committee kí wọ́n yan prime minister láàrin ara wọn kí Yorùbá ní sovereign government yẹ tó bá máa ṣe election ní 2023 so tá bá sọ pé a ní government gbogbo nǹkan tí wọ́n fi ń ṣe government tó mú defense security dání káwọn Yorùbá bẹ̀rẹ̀ sí ní gbogbo nǹkan tí ó dàbí ẹni pé ó wà láàrin wa tí a ò mọ̀ ṣe tó ń fa ìjà tó ń fa àsọ̀ ká mú kúrò
gbogbo wa la fẹ́ di ènìyàn ńlá bá ṣe wà bí báyìí sìn a wà láàrin ara wa a nífẹ̀ẹ́ ara wa la ṣe wà ń bí tí a bá lè ṣe nǹkan papọ̀ níbí báyìí mo nígbàgbọ́ pé ó yẹ ká lè yọ nepotism partiality kúrò nínú gbogbo nǹkan táwọn ọmọ ilẹ̀ Yorùbá máa ń ṣe ká lè ṣe nǹkan tínú wa máa dùn fún tó máa dùn lé lórí so ká yan àwọn tó máa ṣe meeting papọ̀ tó máa secure Nàìjíríà tó máa gbé wa jáde by referendum gbogbo channels tí wàhálà bá máa wà ká lè mọ bá ṣe máa fèsì ẹ̀ Ọlọ́run kó wà pẹ̀lú wa o. Ẹ ṣeun sir. Okay, could we move forward to number 7? Ẹ jọ̀ọ́ mo ti ready o, mo sáré park nìkan. Okay. Yàyà àfihàn Ọlánìpẹ̀kun. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o, ẹ má bínú fún nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan. Lára nǹkan tí mo fẹ́ béèrè ni dádì wa tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán yìí sọ. But kó tó di pé mo béèrè ìbéèrè torí I've been opportune láti wà ní any few Yoruba gatherings, Yoruba organizations in the name of pé a fẹ́ gba a fẹ́ ṣe referendum, Yorùbá fẹ́ dá dúró, a fẹ́ ṣe kinní. So in the first place, gbogbo kinní Yorùbá tó ń kójọ yẹn náà, tólúkálukú ń kójọ yẹn. In the first place, ó ti pọ̀ jù. A máa ní láti reduce ẹ̀ kí gbogbo wa ká wà under umbrella kan, which tí mo believe pé òun ló ń try láti ṣe ń sìn nígbà tí wọ́n invite mi sí torí èmi béèrè mo ní kò tiẹ̀ yé mi mọ́. Then the second thing ni pé ṣe rí kò sí bá ṣe máa ṣe Yorùbá a lè ṣe ká má jà lé ọ̀gá. Èmi mo wà ń bẹ̀, èmi mo mọ̀yàn, èmi mo mọ̀ ṣe, kò sí bá ṣe fẹ́ rule out láàrin wa. Ẹ jọ̀ọ́ kí ni tactics wo la fẹ́ fi borí ìkíní tíjà ọ̀gá yẹn bá dé torí pé kò sí kó má jẹyọ níbi tí most especially èèyàn bá wà bọ̀ ṣe wá rí àwa Yorùbá tí Yorùbá tún lékè ń kà. So a dẹ̀ máa ní láti wá nǹkan ṣe sí ká lè ní ìlọsíwájú. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ mi yé yín sàmà. Mr. Eliu, would you like to take that question? You want me to repeat the question again? Yes, if you could, so we can be clear on exactly. Rárá, wọ́n ti gbọ́ ìbéèrè yìí. Mr. Eliu máa dá yín lóhùn. Ẹ ṣé. No, mi ti ṣe tán. Ẹ má bínú sá. Nǹkan bíi méjì mẹ́ta mo fẹ́ béèrè. Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni wípé ṣé mo pé kíní wa ni ó yàtọ̀ sí pé kíní mi ni tó ẹ má bínú pé mo pòwe tó ṣe bí òwe o. Kíní wa ni kíní kì í ṣe kíní èèyàn kan. Àwa tàdé wa ní gbogbo wa náà kọ́ la rẹ́dì láti lọ. Ẹ má jẹ́ ká tanra wa. Àwọn kan wà àwọn yẹn wọ́n tiẹ̀ níbi rè. So tẹ́ bá fẹ́ gba nǹkan yín tí gbogbo yín ní láti wà ní ọkàn kan, ìṣọ̀kan àti ọ̀rọ̀ kan àjọsọ àbí ọ̀rọ̀ ní ìfẹ́ kan ṣá mi mọ̀ bí ṣe máa sọ dáadáa ní Yorùbá. Ẹ sọ lóyìnbó. Láti rí nǹkan yẹn gbà. Bí èmi dẹ̀ ṣe mọ̀ torí ó sì wà ńlẹ̀ ó pẹ̀lú nǹkan tó jẹ́ pé ìgbà tó ń sọ fẹ́mi mo fi ọkàn sí o mo fara sí inú mi dùn sí but mo ń wò pé báwo la ṣe fẹ́ rí kinní ìṣe láṣeyọrí because ṣe rí kò sí bá ṣe fẹ́ fò a máa bá wọn kan wájú bá dẹ̀ ní kára náà a máa bá wọn wájú ẹ wò ṣé àwọn ta fẹ́ bá níwájú yẹn ṣé wọ́n rẹ́dì láti tẹ̀lé wa ìyẹn ni question kejì tí wọn bá wá rẹ́dì láti tẹ̀lé wa kí ni another means táwa ní láti fi execute nǹkan ta fẹ́ ṣe tí wọn bá tẹ̀lé wa ìyẹn ni question kẹta question kẹrin gangan wá ní wípé ẹ jọ̀ọ́ báwo la tiẹ̀ ṣe fẹ́ kí ni strategy wa láti reach goal wa aim wa báwo la ṣe fẹ́ ṣe ta fẹ́ fi débẹ̀ torí ó sì ń ṣe mí bákan but kọ́lọ́run kó gbà fún wa. Àwọn question mi nìyẹn sàmà. So you could you take up her questions please? Okay. Àkọ́kọ́ náà the method mo fẹ́ fi dáhùn èsì ìbéèrè yín ò ní pé ní àwọn organization tún attend kìíní yìí tá a bá fẹ́ kí kìíní yìí work tá a bá fẹ́ kó work ní tàǹsì yìí torí ẹ̀ la fi sọ pé ní Yoruba Nation now attach ẹ̀ mọ́ ẹni ẹgbẹ́ kankan rárá gbogbo ẹgbẹ́ là ń fẹ́ kí kó wá contribute kó wá participate kó wá bá wa ṣe tàǹsì yìí ó ní pé ní awareness à ń fẹ́ kí ẹgbẹ́ kọ̀ọ̀kan kan fún àwọn ní volunteers because a nígbàgbọ́ pé ní àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan yìí náà àwọn náà ní branch káàkiri ní various states ilẹ̀ Yorùbá so ọ̀nà tá a fẹ́ fi create awareness ó ní pé ní
àti map out gbogbo ilẹ̀ Yorùbá pátá gbogbo structure yẹn pátá ló ti wà lọ́wọ́ wa every nook and cranny of Yorùbá land torutoru la fi ṣiṣẹ́ yẹn ó ti wà nínú system wa everything ti set now àwa ń sọ fún àwọn èèyàn pé kí wọ́n join wa àwọn I need the volunteers yẹn àwọn ni wọ́n máa bá wa distribute àwọn leaflet gẹ́gẹ́ bí irú àwọn mọ́mì mi ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan Dr. Lawal tó ń sọ yí pé ní kọ̀ọ̀kan sínú paper bíi flyers ti wà everything ti set gbogbo àwọn iṣẹ́ tí bàbá wa Awólọ́wọ̀ ṣe everything tí ó ti wà lákọọ́lẹ̀ even newsletter náà wà tó contain gbogbo necessary information before amalgamation what happened after amalgamation what happened problems after amalgamation problems after independence everything ti wà ń bẹ̀ kí ni solution gbogbo ẹ̀ ti wà ń bẹ̀ òun la pè ní newsletter information ti wà náà fẹ́ distribute ẹ̀ ni àtúwọ́n fẹ́ distribute flyers ìyẹn náà akọ ní Yorùbá akọ ní English a fẹ́ distribute video CD yẹn gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá pátápátá àkọ́kọ́ gbé láti location 9 irú àwọn bíi ti Boko Haram yẹn lọ sí irú àwọn Benue Niger àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí àwọn adarí yìí tó ń pa àwọn èèyàn nípakúpa àti gbogbo ọ̀nà tó ń gbà tó ń fi ń destroy gbogbo ẹ̀ náà ló wà níbi video CD tó pé ní gbogbo ẹnikẹ́ni tó bá wò ó gan ó máa káàánú pé kí ló àwọn ń fi àjẹrà wa fún àwa la ní gbogbo resources ìyá wa ń jẹ wá ó wà ń bẹ̀ but nta nídìí lọ́wọ́ yẹn ẹgbẹ́ tẹ̀ wá ń bí ni pé ní à ń bẹ̀ yín ẹ dákun ẹ fún wa náwọn volunteers because every nook and cranny a sọ pé kán fún wa ní orúkọ wọn full name wọn state of resident not state of origin then local government tó máa ń gbé ward tó máa ń gbé nearest street tó máa fẹ́ dárúkọ street wọn ìdí tá a fi ń sọ pé ní nearest street ni pé ní ìyẹn máa fún wa ní opportunity láti lè make sure pé ní environment tí wọ́n ń gbé yẹn gangan ni wọ́n ti máa distribute àwọn kìnìún sí tá a bá ṣe yìí a fẹ́ make sure pé ní gbogbo àwọn kìnìún wọ́n distribute tá a bá sì fẹ́ distribute ẹ̀ a máa ní láti give a lecture fún wọn ká ṣe training fún wọn ipe nítorí níta fẹ́ distribute yìí o kò ní di pé ẹ mú àdá lọ́wọ́ àbí ẹ ń wọ aṣọ Odùduwà àbí ẹ mú any incriminating object ẹ ní ìdàtí mú dání níta fẹ́ ni pé kẹ́ distribute kìíní even a tún nídìí àwọn kan tó pé ní group míì làwọn yẹn níta wọn máa ṣe ni pé ní irú àwọn ìyá ọlọ́jà irú àwọn hairdressers àwọn tailoring services àti bẹ́ẹ̀ lọ oríṣiríṣi ẹgbẹ́ lẹ́tà wà mẹ́tọ́ máa kọ fún wọn pé ní okay ẹ lọ visit wọn ẹ distribute àwọn kìíní fún wọn o but níta wa ń fẹ́ ni pé ní à ń fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ ẹ má jẹ́ ó jẹ́ pé bí a meeting yìí a kàn sàròyé lásán I need the action ni pé ní kí irú YWA Yorùbá World Assembly tó pé mo nígbà pé àwọn náà ní branch káàkiri àti àwọn other organization àti ìlànà àti bẹ́ẹ̀ lọ kí kálukú wọn ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ẹ fún wa láwọn volunteers tẹ́ bá ti fún wa láwọn volunteers I need the volunteers I need the sponsors tẹ́ bá rí strategy tá a fẹ́ lò tó pé ní kò ní sínú pé bóyá ẹnìkan ó máa wé mi káàkiri àbí wọ́n máa wá sister bookie káàkiri rárá o ọ̀nà tá a fẹ́ gbà ní pé ní gbogbo onísìn àwọn tó ń ti wọlé lọ́dọ̀ wa nísìn wọ́n ti lọ nǹkan bíi 600 and we need close to 6,000 to 7,000 volunteers tá a need nílẹ̀ Yorùbá every nook and cranny but tá a bá rí èrò dáadáa a lè cover kéésì tí yẹn lè dá sí but method tá a fẹ́ ṣe ni pé ṣe rí gbogbo àwọn volunteers yẹn a máa group wọn state by state ni because àwọn data wọn tá à ń gbà nísìn à ń group wọn ní state by state ni the same thing with volunteer àwọn sponsors àwọn sponsors náà ibi táwọn náà bá ti wá à ń group wọn state by state assuming pé nísìn àwọn tó wá láti Ogun State ẹni tó wá láti Ogun State tó jẹ́ sponsors nísìn bẹ́ẹ̀ ó wà ní UK ni o àbí ó wà ní France ni o àbí ó wà ní Germany ni o àbí ó wà ní Cameroon ni o tó yẹ pé ní sponsors làwọn fẹ́ ṣe owó táwọn èèyàn bá dá contribution tó máa ṣe láàrin state wọn láàrin group wọn because a máa create WhatsApp group fún wọn ni owó tó máa ra dá yẹn àwọn printing àwọn tá fẹ́ print àwọn materials tá fẹ́ print yẹn àtàwọn tá fẹ́ distribute yẹn n ta máa ṣe ni pé ní àwọn tó máa print yẹn a máa make sure pé ní state we have 3 printing press normal ṣe kò ní jẹ́ pa center àṣojú kan so ẹni tó print kíní ẹ̀ gangan owó yẹn máa lọ sọ́dọ̀ rẹ̀ direct àwọn state tá bá ti rí pé ní owó tó ń dá yẹn kò tó nǹkan a tún máa pariwo síta gbẹ́tọ̀ a mọ̀ nídìí ìrànlọ́wọ́ fáwọn state bye because a fẹ́ make sure pé ní gbogbo àwọn kìíní wọ́n distribute ní every nook and cranny that is number one strategy tọ́lọ́n bá ní kásì yẹn successfully ta distribute ní kìíní káàkiri then àwọn posters wà tá a fẹ́ distribute later ìyẹn gbogbo àwọn palaces wa pátá la máa make sure pé wọ́n lọ paste àwọn poster yìí síbẹ̀ then lẹ́yìn yẹn àwọn kan bẹ tó pé ní irú àwọn student union àwọn kan bẹ tó máa ṣiṣẹ́ lórí ìyẹn náà lọ́tọ̀ lára awareness náà ni o then tàbá ṣe yẹn tán òun la máa gbé petition jáde petition tá a fẹ́ gbé jáde ó ti set àwọn òwò náà ló wọ́n help wa lórí petition yìí àwọn ọmọ Yorùbá ara wa náà ni àwọn from UK from US from Canada tí wọ́n sára wọn jọ wọ́n prepare petition wọ́n ti rí pé oríṣiríṣi petition ló ń lọ káàkiri tó pé ní
ìkọ̀wé kọ̀lọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń competition yìí nǹkan wọn ò follow guidelines wọ́n ti bá competition yẹn àwọn náà wọ́n sọ pé the first thing you need to do is try to create awareness tó bá ti create awareness ẹ pé every nook and cranny ilẹ̀ Yorùbá wọ́n ti mọ̀ ẹ mọ̀ wá gbé àwọn kìíní jáde petition jáde la fi lè make sure pé ní petition yìí máa move tó bá parí petition tán the next thing ni àwọn lobbies àwọn tó fẹ́ bá wa lobby ní United Nations ní United UK Parliament tó fẹ́ bá wa lobby àwọn yẹn náà ti wà ńlẹ̀ tó fẹ́ bá wa lobby gbogbo orú yẹn so àwọn tó máa lobby yẹn àwọn náà máa make sure pé ní láti bá wa ṣe tó yẹ tó fi lè convince àwọn international community yìí àwọn expect pé ní tó bá fi lè já sí referendum tí referendum bá dé tá a inform àwọn èèyàn wa wàhálà ló máa jálẹ̀ òun la fi sọ pé ní ká tètè ṣe awareness yìí so the way mo ṣe lè dáhùn question strategy wa nìyẹn tá a fẹ́ fi ṣe pé kí unity wà láàrin gbogbo ẹgbẹ́ a need gbogbo àwọn media gbogbo wọn náà la need pé kán bá wa polongo ká need àwọn volunteers la need o so bó ṣe jẹ́ nìyẹn. Sorry if I've mispronounced your. Yeah, thank you. Thank you, Alàgbà Leo. Àwọn èèyàn pọ̀ tó fẹ́ béèrè bẹ́ẹ̀ máa àwọn ìyáàfin ó dẹ̀ ń pé kàkà wò ìyáàfin Ṣọlá Yusuf. Mr. Oyebayo, sorry, someone was asking a question with regards to our website, and I think we should move the program on a bit before we take the questions and answers, because we have Mr. Prosper, who is here to talk about our website. There's a gentleman here who's asking about the Yoruba. Louder, please. Louder, Sister Boki. Okay, can you hear me? Can you hear me, everyone? Sister Boki, I need to talk. Sister Boki, please. No, Robin. We need to go to the reality. I need to talk. Hello, ẹ jẹ́ ká ṣe in order. Ẹ jọ̀ọ́, ìyáàfin Ṣọlá Yusuf ṣé ó wà ń bí mà? Mo wà bí o, mo kí gbogbo yín o, ẹ kú ìpàdé, ẹ kú kó lè dá àti gbogbo wa ń bá kiri. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni àwọn èèyàn wa ti sọ, wọ́n ti sọ̀rọ̀ dáadáa. Èmi kàn fẹ́ tọ́ka sí àwọn nǹkan kéékèèké tó jẹ́ pé mi ò ń gbọ́ nígbà tá a bá ń ṣerú ìpàdé yìí ó sì wà lọ́kàn mi. Ṣé rí iṣẹ́ tí a fẹ́ ṣe kò ń ṣe iṣẹ́ kékeré, ó dàbí ẹni pé ọwọ́ kékeré la fi ń mú káàkiri àgbáyé. À ń gbìyànjú o, ṣùgbọ́n ìyànjú wa yẹn ó sì dàbí ọwọ́ kékeré. Ṣìgìdì tí ó sọ fún Ọlọ́run ọba pé aláàárẹ̀ ò ní wá mọ́, epo orí rẹ̀ ó rìn, iṣẹ́ kékeré kọ́. Ọ̀nà kan náà ni gbogbo wa ń lọ. Ẹgbẹ́ pọ̀ káàkiri bí bàbèṣùá ni. Ó dàbí ẹni pé bí ẹgbàágbèje ẹgbẹ́ wọ́n fẹ́ lọ já òdòdó kan. Kálukú ń gba ọ̀nà tiẹ̀. Ẹni tó bá kọ́kọ́ débẹ̀ tó bá já ti gbogbo ẹgbẹ́ ni gbogbo ìran Yorùbá ni. Èmi rò pé ó yẹ ká wá ọ̀nà tí a fi pa ẹnu pọ̀. Ó dáa kí gbogbo àwọn ẹgbẹ́ kí wọ́n máa ṣe tiwọn lọ́tùn lósì kí kálukú ó máa gba ọ̀nà tiẹ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ní ìkóríta ìpàdé níbi tá a ti ṣàdéhùn wípé ẹni tó bá kọ́kọ́ débẹ̀ o àti pé báwo la ṣe a gbọ́dọ̀ ní ìkóríta ìpàdé láàrin gbogbo wa. Ìyẹn ni àwọn tó yẹ ká bá sọ̀rọ̀ gan a bá wọn sọ̀rọ̀. Mo fẹ́ sọ fún yín àwọn òṣèlú wa àwọn ni wọ́n wà nídìí ẹ̀ tí a bá wá ọ̀nà láti fà wọ́n mọ́ra láti bá wọn sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò lè ronú ṣùgbọ́n àwa lè jẹ́ àpò ìrònú wọn ká bá wọn sọ̀rọ̀. Tí a bá wọ́nà láti bá wọn sọ̀rọ̀ ó dàbí ẹni pé a kàn ń palá ẹnu ni kí wọ́n mọ̀ wá da gbogbo iṣẹ́ wa sínú inú kòtò. Ètò tún ṣe pàtàkì ní àwọn ìyálọ́jà. Ó yẹ kí a wọ́nà tá a fi máa lọ bá àwọn ìyálọ́jà tí a fi lè bá wọn sọ̀rọ̀ tí ó fi yé wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ ìdí rẹ̀ tí Yorùbá fi fẹ́ dá dúró. Wọ́n rò pé Yorùbá ń kó wọn lọ sínú ìyà míì ni. Ẹlòmíì nínú ẹni tó bá ti bá àwọn sọ̀rọ̀ ọmọ tí ń ṣe é pọ̀ tipẹ́tipẹ́ àwọn ni wọ́n ń kálùbọ́sà wá ẹ̀wù ẹ má bá wọn jà o.
àwọn politician ni mo máa ń pè ní slave master mi ní fẹ́ kán máa wò wọ́n rárá mo fẹ́ kán nowadays mo fẹ́ kán stand for their own freedom kán stand so that káwọn ẹ̀gàn lè mọ̀ pé àwọn ilé tí mọ nǹkan tí wọ́n ṣe torí tán bá ti rí pé àwọn èèyàn kan gọ̀ so wọ́n máa stand on pé wọ́n fún yẹn wọ́n máa fi máa treat wọn anyhow so wọ́n ti wò pé àwọn youth yẹn wọ́n dẹ̀ ń jẹ lọ everyday but tí youth bá ti lè gbọ́n tí wọ́n bá ti lè stand kí ló ń wù wọ́n ní ara Nàìjíríà ṣé killings everyday ni tó jẹ́ pé wọ́n máa lọ sí yunifásitì wọ́n máa jáde kò ní iṣẹ́ wọ́n máa kọ́ṣẹ́ láti máa ṣiṣẹ́ kò ní iṣẹ́ kò síná kò sómi kò sóúnjẹ kò sí anything kò sí anything youth ló máa hustle fún rẹ̀ so eléyìí tí ó bá ní agbára láti ṣe hustle á lọ join ẹgbẹ́ á máa mú gbó káàkiri kò sí kọ́nà tẹ máa dé ní Lagos State nísìn tẹ́ẹ̀ní bá youth tó mú gbó kò sí kọ́nà tẹ máa dé tẹ́ẹ̀ní bá youth tó mú gbó so mo fẹ́ kán dìde kán fight fún freedom wọn kán bá wa support àwọn dáàdì wa àti àwọn mọ́mì wa tán gbé iṣẹ́ Yoruba Nation yìí dání so that kán lè ní freedom kí ọjọ́ ọ̀la wọn náà kó lè stand so that kò ní di pé wọ́n máa tọrọ jẹ lẹ́yìn wọ́ ọ̀la ẹ ṣé gan-an. ẹ ṣé torí àkókò. Thank you, Mr. Lekon. I would like to now call on Mr. Adex, who is also another youth fighting with our program. Mr. Adex. Yeah, me. Mo kí gbogbo lẹ́yìn kíbi tí ẹ bá wà ní Yoruba Nation dára. Mo kàn fẹ́ educate our youth láti enlighten wa more. And youth, as a youth, we need to be treating cause, not effect. Effect and treat kò sígbà tí issue ni máa occur. How do I mean? Àwọn bàbá wa yẹn gbà yẹn wọ́n fail láti máa béèrè question because during their time nígbà yẹn when the young tó bá graduate tó bá kúrò ní school wọ́n ti fún wọn ní B2 or 504 wọ́n ti rò pé wọ́n ti wà enough satisfied so wọ́n wá kí n béèrè question nǹkan tó máa ṣẹlẹ̀ in the future. They fail to forecast. That is why the problem yẹn tó fi on call now because they should be the one to fight this fight. Àwa ló ká máa enjoy but youth insane it is our turn. We have to fight because we have to fight the cause that our father has failed to fight for us. And how do we do it? Youth have more strength than this old mama, old papas. How do I mean? Because the strength is not enough anymore. Even their thinking faculty is a little bit depreciated. So youth need the Latin forecast. Okay, let me just make an illustration. There is a army general, Baba Femi Ogundipe. He was born in 1924 and ó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ní 1966. Tí ẹ bá wo age, that was 42 years. That is youth. Then Christopher Sapara William, which is a Yoruba first lawyer. Wọ́n bí ní 1855. Ó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ní 1879. Tẹ́ bá wo age yẹn rí pé ó bẹ̀rẹ̀ iṣẹ́ at the age of 24 years. Then when we go for Bishop Ajayi Crowther, wọ́n bí ní 1809. Then ó bẹ̀rẹ̀ iṣẹ́ ó join missionary ní 1841. Tí ẹ bá minus ẹ rí pé 27 years ni youth nìyẹn. Then tí ẹ bá wo Ọláyínká Badmus, gbogbo wa mọ̀ sí Abat Macaulay, is a nationalism táàmù. Ìgbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ wọ́n bí ní what year again? Wọ́n bí ní 1864. Ìgbà tó bẹ̀rẹ̀ iṣẹ́, it was the age was 27 years. Tẹ́ bá wo gbogbo nǹkan bẹ́ẹ̀ tí ẹ rí gbogbo àwọn age yẹn tó ti bẹ̀rẹ̀ iṣẹ́, they are youth wọn náà wà tó ń ṣiṣẹ́. Even Bàbá Awólọ́wọ̀ tó ń bí ní 1909. Ìgbà tó bẹ̀rẹ̀ prime minister at the age of 43 years. Youth nígbà yẹn ẹ wo nǹkan tó gbé ṣe ẹ wo nǹkan tó ń wò. So sẹ́yìn youth táwa youth bá ṣe ń wò pé
àwọn bàbá ní ká máa dúró ní ká máa wò we should that youth tá a ní strength yẹn time yẹn la lè ṣiṣẹ́ ká ṣe nǹkan then tá bá ti lè fail láti ṣe ń sìn tá bá ti wá hold a máa give excuse bí àwọn bàbá ṣe ń give excuse because they fail to ask question they fail to do justice they fail to do check and balance tí ò bá ti sí yẹn ìgbà yẹn la ṣe máa fún àwọn wa ní story pé nígbà yẹn kinní kan ṣe kinní kan now we have to go out there let's achieve our nation it is our dream it is our need we need to get it and one more thing we need unity ẹ má máa jẹ́ ká máa ṣe báwọn bàbá wọ̀nyí because of the leadership òun ló máa ń cause discrimination among them because tí unity bá ti wà kò ní sí discrimination because of èmi fẹ́ jọ̀gá ẹ má jẹ́ kí ìyẹn wà láàrin our youth let's come as one family because wọ́n ní even Jesus Christ ẹ jẹ́ kí àwọn ọmọ kéékèèké wá sọ́dọ̀ mi because wọ́n wọ̀n pé nígbà wọ́n tí ìṣẹ́ṣẹ́ wọn ò ní nǹkan kan tó yẹ pé ó wà hidden in their mind so don't let us think like our papa don't because ayé tá a wà yìí ó ti ju ayé ìgbà ọwọ́ ọmọdé ò tó pẹpẹ tàgbàlagbà ọwọ́ kiri gbé we are in the 21st century so we need to do something ASAP as soon as possible to achieve this agitation. So I would like us to support one another. Either you are diaspora or you are in Yoruba land. Let us come together, ask questions. Let's see ourselves as one. Let's make a cordial relation. And one more thing, Yoruba yẹn ẹ jẹ́ ká máa sọ because àwọn òyìnbó yìí wọ́n ti fọ́ wa lẹ́nu gan because when you go to German tó bá speak German wọn even on letter people wọn ó gbọ́ èdè yẹn that's what don't fi achieve when you go to France tó ń sọ French wọn èèyàn tí ò kàwé lára wọn ó ń gbọ́ French yẹn so tí èèyàn tó kàwé tó bá ń sọ French èèyàn tí ò kàwé ó gbọ́ so that's what don't fi achieve when you go to that British tó marginalize wa ní 1914 yẹn tó ń pè ní forceful marriage yẹn nígbà yẹn tí èèyàn tó bá kàwé tó bá sọ English yẹn èèyàn tí ò kàwé ó gbọ́ so that's why don't fi ṣe nǹkan tí unity yẹn fi wà go to Portugal the same thing but why tó yẹ pé Yorùbá ìyá tó ń tata ìyá ẹlẹ́ja tí a bá ti wá ń sọ ìbò tí a bá ti pa ẹjọ́ ẹ bá mi interpret ìgbà yẹn lẹ́nu máa sọ pé ṣé ìyá tó yẹ kó bí mi ní kò gbọ́ ìbò so don't be ashamed of your language you have to be courage about your language or Yorùbá yẹn tó bá sọ this is the way we can get more awareness lọ sọ́jà yẹn sọ Yorùbá yẹn ìyá tí ò mọ̀wé ó mọ̀ pé Yorùbá ló ń sọ ọdún báyìí ọbẹ̀ bí ń sọ fònẹ́ gan tó ń sọ gan tó mọ̀ even àìmọye nǹkan tá à ń sọ tá à mọ̀ tó ẹgbẹ́ wàá ṣe máa wo dictionary but tó bá fẹ́ sọ Yorùbá ẹ̀ you don't need to check any dictionary let me stop here God bless you and God bless the youth of Yoruba land. Thank you, Mr. Adex. The next person would be Miss Adele. Miss Adele, are you around? Bẹ́ẹ̀ni ẹ̀ka mú kí ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi lórí platform yìí àní inú mi jẹ́ dùn pé ẹ fún mi ní orí ọ̀fẹ́ mo fẹ́ sọ nípa àwa obìnrin ọ̀dọ́ nítorí mo rí pé ìjà tí à ń jà yìí àwọn obìnrin wa wọ́n fà sẹ́yìn díẹ̀ and ní àwọn nǹkan tá jẹ̀ nílò láti ṣe ní iṣẹ́ wà fún ara wa náà láti ṣe iṣẹ́ yóò kì í ṣe iṣẹ́ ọkùnrin nìkan àwọn obìnrin náà a need láti contribute Ọlọ́run tó dá bàbá wa nígbà yẹn Adam òun náà ló dá Éfà àwọn dá wa kò yẹ ká wà ní kí ọ̀rọ̀ wa jẹ́ pé we are like selling shoe and bags or selling this and that no we have to contribute to this fight as well but ó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi tí n bá rí pé àwọn obìnrin wa wọ́n ń sá sẹ́yìn we are not meant to be a housewife alone or be in the kitchen wọ́n máa sọ kitchen ní ilé obìnrin no ẹ jọ̀ọ́ mo fẹ́ jẹ́ kẹ́ fún àwa obìnrin especially àwa obìnrin mo fẹ́ jẹ́ kí courage titi wa náà kó contribute sínú nǹkan yìí we can do kò ń ṣe ọ̀rọ̀ yóò kì í ṣe nǹkan tọ́kùn náà we are future obìnrin à ní láti no
we have to contribute. Mo ń bẹ̀ yín obìnrin tẹ́ bá wà lórí platform, àbí ẹ̀yin tẹ́ jẹ́ coordinator, àbí ẹ̀yin tẹ́ jẹ́ whosoever, ẹ̀yin tẹ́ jẹ́ òbí wa, náà courage, a fẹ́ jẹ́ kẹ́ máa fún àwọn obìnrin wa tẹ́ jẹ́ ìyá wa, a fẹ́ kẹ́ máa fún àwọn obìnrin wa ní courage ń pé no, you have to fight this fight. Ìjà wa ni. Tó bá tẹ́ wá fẹ́ sọ náà, ìjà wa obìnrin gangan ni, kò ń ṣe ìjà ọkùnrin. Nítorí most of ọ̀rọ̀ yìí, àwọn obìnrin ló bá wí, because a lot of obìnrin ló ti di aṣẹ́wó tán nípa location 419. A lot of, and mo jẹ́ rí pé ó lé location 419 ló dípọ́ máa ń fi ọwọ́ rọ obìnrin sẹ́yìn. Tí ò jẹ́ yẹ kó rí bẹ́ẹ̀. Tí ò yẹ kó rí bẹ́ẹ̀ rárá at all. We have to be there as well. We have to be there. So inú mi á dùn tẹ́ bá lè fún àwa náà ní courage, support láti contribute, because for me, I believe we have power in as in àwa obìnrin á ní agbára kan tí Ọlọ́run fún àwa náà tí a lè fi contribute sí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin bàbá wa, ẹ má ta wá nù. Ẹ má ta wá nù. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ gbogbo wa ni. Future títí wa gan self náà ni. So mi ní lè sọ jù báyìí lọ for now. Ẹ ṣé gan. Okay, next person to speak is Mr. Mayowa. Mr. Mayowa, are you present, please? Yes, mo kí gbogbo apáta káàkiri àgbáláyé. Mayowa Olúyẹmí lórúkọ tèmi. Àìkọ́ tèmi fẹ́ sọ̀rọ̀ lórí lálẹ́ ní ipa tí àwa ọ̀dọ́ tó wà ní diaspora ta ní láti kó lórí Yoruba Nation agitation and specifically lórí Yoruba Nation now tí wọ́n gbé ètò yìí kalẹ̀ fún. First of all, mo fẹ́ pe àkíyèsí àwa ọ̀dọ́ sí nǹkan kan pé tá bá wo ọ̀rọ̀ ara wa dáadáa, tá bá ní ká wò kí ni ìdí tá ṣe ní láti kúrò ní ìlú tí wọ́n ti bí wa ní ilẹ̀ bàbá wa, nítorí pé ìlú tá ti kúrò yẹn kò dáa rárá ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a ní dreams enough, gbogbo dream wa ò ju owó lọ, a fẹ́ lọ make owó labroad, a fẹ́ lọ ṣe lé, a fẹ́ lọ ṣe that, gbogbo kíní yẹn a ní láti stop gbogbo mindset yẹn. I need láti understand pé ibi tá wà ń sìn kò ń ṣẹlẹ̀ bàbá wa, a lè wà níbẹ̀ forever. Tá bá gbọ́ ìgbà tí mọ́mí wa kan sọ̀rọ̀ nsìn, wọ́n sọ pé àwọn wà ní 60s, wọ́n dárúkọ ọdún tó ti lò ní abroad, tó túmọ̀ sí pé ọ̀dọ́ náà fi kúrò nílé. Ṣùgbọ́n ó ti sú wọn sìn because wọ́n ti rí pé gbogbo impact táwọn gan ṣe fún orílẹ̀-èdè táwọn lọ, wọn recognize it. But ibo láti lè ṣiṣẹ́ as ọ̀dọ́ tó wà ní diaspora now tí àwọn èèyàn máa understand tá máa dàbí hero and heroine gẹ́gẹ́ bí bàbá wa Victor Taiwo ṣe sọ, òun náà ni orí ilẹ̀ bàbá wa. Ṣùgbọ́n ìwọ̀n sìn àsìnbẹ̀ mọ̀ ilẹ̀ onílẹ̀ la wà. Tẹ́ bá wo for example, ẹ máa rá àwọn sisters wa, àwọn brother wa Loman ní Saudi Arabia gẹ́gẹ́ bá àwọn Mr. Lee ṣe sọ, and all over the world. In fact, greener pasture táwọn wa gan kò ń ṣe everywhere ni pasture yẹn ti green. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa pasture tó wà ń sí gan Surulere Stadium ó green jùlọ. Tá bá dé mọ̀ Surulere Stadium máa rí pé ẹrọ̀fọ̀ ló wà ń bẹ̀. All these things I need láti stop ẹ̀. So mo fi àsìkò yìí mo fi ń bẹ̀ wá ní ẹ̀yin ọ̀dọ́ all around the world. Ẹ jẹ́ ká ní at the back of our mind pé ọjọ́ kan a máa padà sílé ni, but ilé wo la fẹ́ padà sí, age wo la fẹ́ fi padà. This is the time, tiny energy, and this time has required us to put in our energy and our effort to fight for our motherland tó jẹ́ ilẹ̀ Yorùbá láti gbé ògo ẹ̀ hàn. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì, mo fẹ́ fi àsìkò yìí náà mo fẹ́ fi rọ̀ wá àwa ọ̀dọ́ tá wà ní diaspora. Tá bá wò a ní good access sí internet ju àwọn ọ̀dọ́ tó wà nílé lọ. Àwọn ọ̀dọ́ tó wà nílé wọn tí wà well enlightened. Ìgbà tí first petition jáde, wọ́n sọ nígbà yẹn pé àwọn èèyàn tó wà ní diaspora gan, the number enough ó tó láti sign petition yẹn. But kí ni kọlu ó wá sí mẹ́rin pé ó mì pé àwa tá wà ní diaspora gan kò ń ṣe gbogbo wa la ní interest ní Yoruba Nation yìí. So mo fàsìkò ibẹ̀ wà ní ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà ní diaspora, ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ ìrìn yẹn náà láàrin ara wa níbẹ̀ yẹn. Ẹ máa bèèrè lọ́wọ́ wọn pé kí ni ìwọ rí lára Nàìjíríà tó fẹ́ jókòó síbẹ̀. So gbogbo àwọn kíní ó máa jẹ́ kó rí gbogbo wa pé a máa lè ṣe pọ̀ fún ilẹ̀ Yorùbá. Àní in conclusion, mo fẹ́ fàsìkò ibẹ̀ wà ní ẹ jẹ́ ká máa stop láti máa look down on the youth and our people back home nítorí pé ti wà ní abroad. Abroad tower is not a privilege, it's just an opportunity or grace orí ọ̀fẹ́ lásán ni. Ẹ jẹ́ ká mú kó lọ́yìn ọkàn wa pé àwọn mo wà ní America then àwọn ọ̀dọ́ tó wà Nàìjíríà they are nothing. Yorùbá pòwe kan pé tí èèyàn bá tara ilé ẹ̀ lọ́pọ̀ kò lè rà lọ́wọ́n, kò lè rí dà padà lọ́wọ́n. Ẹ jẹ́ mo fàsìkò ibẹ̀ wà ní ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣọwọ̀ àdè máa ṣàṣeyọrí. Yoruba Nation ó ti ṣeé o. Ẹ ṣé gan. Thank you, Mr. Mayowa. And at this juncture, I would like to, Mr. Olushoga Eniola, are you around, please?
Mr. Olusoga Eniola. If he's not here, then we will move on to the next program, which is our media, the Yoruba media, to talk on how they will support the creation of awareness and also to stop the internal fight amongst themselves. On this one, I would like to ask Mr. Arukboere to host this conversation. Mr. Arukbo, are you around, sir? Hello, Mr. Arukbo. Yes, ma. Okay. Wow. All right. Thank you. So, mo kí gbogbo àwọn bàbá mi, àwọn ìyá mi àti ẹ̀gbọ́n mi lórí ìkànnì. Lágbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tiwa o. Á délé láti ìmọ̀ rẹ̀. Mo dẹ̀ fẹ́ lu ẹni tó gbé ètò yìí kalẹ̀, ìyáàfin Bùkọ́lá. Ọlọ́run á dára yín sí fún wa o. Ní kú lọ́mọ Ọlọ́run. Nítorí mo ń gbọ́ àwọn nǹkan kọ̀ọ̀kan tí inú mi dẹ̀ ń dùn sí pé n tá gbé kalẹ̀ kò ní ṣe pọ̀ pẹ̀lú ẹgbẹ́ kan. Inú mi sì dùn sí àwọn ọ̀rọ̀ tí ìyá wa Ṣọlá tí wọ́n di Yorùbá Gbòdémú tán sọ lẹ́ẹ̀kan yẹn àti gbogbo nǹkan tá a sọ. Ní pàtàkì jùlọ kí n má dènà pẹnu. Ní alẹ́ àná, kò pé mi lè sọ pé mo sun ẹkún sùn ni. Ọmọbìnrin kan lára àwọn tí wọ́n ń jìyà ní ìlú àwọn Lárúbáwá kí n má dárúkọ. Ó bani nínú jẹ́, ó fi àwọn messages kan ránṣẹ́, ó ń sun ẹkún tó pọ̀. Nígbà tó wá fẹ́ parí ọ̀rọ̀ ẹ̀, bí ẹkún ló ń bẹ̀ pé bàbá ẹ jọ̀ọ́, ẹ fi máa ṣọ̀kan, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀. Mo wá ń dàrònú ọkàn mi pé ṣé àwa tá à ń sọ̀rọ̀ kí ló fà á? Mo bá pè é. Jọ̀ọ́, mi ò ní lè gbà wá lákòókò. Ṣùgbọ́n ní pàtàkì ohun tí mo fẹ́ sọ fún wa ni wípé àwa tá à ń gbé ojú jáde yìí, púpọ̀ nínú wa a ò lè lọ sílé bá a ṣe wà lọ́wọ́lọ́wọ́ tá a mọ̀ wípé ìjọba tó wà ń ta yìí, wọ́n á ti sọ pé ẹ kì í mọ́lẹ̀ ni. So mo wá rọ̀ wá, tí a bá fẹ́ jẹ́ kí àṣeyọrí ó wà lórí ọ̀rọ̀ awareness àbí àṣeyọrí lápapọ̀ lórí pé à ń jàjàǹgbara yìí, ó ní í ṣe pọ̀ pẹ̀lú àwa tá à ń gbójú síta. Gẹ́gẹ́ bí ìyàwó ṣe sọ lẹ́ẹ̀kan yín pé tá bá ilé nísìnyí ká lọ rédíò station kan ní Nàìjíríà àbí television station kan, wọn ò ní gbà wá láàyè nítorí pé wọ́n mọ̀ pé wọ́n máa gbẹ́sẹ̀ lé irú rédíò station àbí television station bẹ́ẹ̀. Nítorí náà nǹkan ṣùgbọ́n ilé ìta àrí pé ó ti ń milẹ̀. Ṣùgbọ́n mímilẹ̀ tó ń milẹ̀ yẹn, ohun tó wá lè jẹ́ kó bàjẹ́, òun ni wípé tá a bá fìmọ̀ ṣọ̀kan ká sì máa kọjú mọ́ ibi tá à ń lọ. Lóòótọ́ ní gbogbo ọmọ ẹ̀yà 12 a máa ń rí Júdásì, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ìyẹn ò dá Jésù dúró kó má jíǹde o. Jẹ́ ká gbé òkúta náà kúrò kí Lásárù wa kó ba lè kúrò nínú kòtò tí wọ́n gbé òkúta sí. Tá a bá sọ fún mi pé a ò ní ṣẹra wa, irọ́ la pa, a jẹ́ pé a kì í ṣe èèyàn nìyẹn. Èmi ò bá wọn kọrin wípé Yorùbá ò fẹ́ràn ara wa, nítorí pé ohun tèmi ń ṣe níbí báyìí ó kọjá pé èèyàn fẹ́ràn ara ẹ̀. Nítorí náà gbogbo ìlú kò síbi tí ṣe ò sí. Mo bẹ̀ wá gbogbo ẹ̀yin bàbá mi ìyá mi tẹ́ wà lórí ìkànnì, ní pàtàkì jùlọ àwa tá à ń sọ̀rọ̀, a dẹ̀ ń ṣiṣẹ́ lórí takuntakun ká máa support gbogbo platform wọ̀nyí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìyẹn ni mo ní kí n bá wa sọ. Ṣùgbọ́n nípa bẹ́ẹ̀ ńkọ́, mo fẹ́ pe ìyá mi tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ìyá mi Ṣọlá yẹn tán di Yorùbá Gbòdémú, kán jọ̀ọ́ kán bá wa yànnàná bí ọ̀rọ̀ ìfẹ́ bá ṣe lè ṣera wa lóṣùọ́ wa, àti wípé bá lè ṣe lè mú gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n nínú tó ti ṣiṣẹ́. Nígbà tí mo wà kékeré mo máa ń listen sí wọn, ìyẹn ní orí kí wọ́n ti ń pe ilé akéde. So kí ìyá wa kán jọ̀ọ́ kán gbà wá lámọ̀ràn ní ìṣẹ́jú 2 wípé báwo la ṣe lè ṣe ọ̀rọ̀ awareness yìí pẹ̀lú òye tán ti ní tẹ́lẹ̀ rí ní ìṣẹ́jú 2 kí ìyá wa kán jọ̀ọ́ kán gbà wá lámọ̀ràn. Ẹ ṣé. Ẹ má bínú, àwa wọn lórí ìkànnì ni o. Ó dà pé ẹ̀rọ wọn ti já. Ó dà pé ẹ̀rọ ya wá tàpó ti já.
ẹ jọ̀ọ́ sá ẹ pé bàbá Gbẹ̀du ẹ jọ̀ọ́. Ẹ jọ̀wọ́, there is a program. Ẹni sùúrù sá. But we actually have a program that's there's a program. so Oh my debe. Ẹ jọ̀ọ́ ẹ bá ní sùúrù. your name will be called at the right time, sir. If you could just be patient. Thank you very much. Olóòtú ẹ tẹ̀síwájú. Olóòtú ẹ tẹ̀síwájú. Just delaying us because we are ready to talk and get out of this meeting. Mr. Beto, if you wish to leave, you can do so. We have ẹ jọ̀wọ́, hello, ẹ jọ̀wọ́ ẹ bá ní sùúrù. Ẹ jọ̀wọ́. Olóòtú ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé bàbá mi ẹ ṣé. Ẹ jẹ́ ká pé tí àwọn màmá wa ò bá available, ẹ jẹ́ ká pé bàbá ọmọ borí owó. Àwọn jẹ́ kán bá wa yànnàná kí náà ṣe rí sí ní ìṣẹ́jú méjì torí ọ̀pọ̀lọpọ̀ nínú wa la fẹ́ sọ̀rọ̀. Ẹ ṣé. Ẹ kálẹ́ sà, mo kí gbogbo wa, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi wípé a kú dédé àsìkò yìí, a dẹ̀ kú àpéjọrò ní agbára Ọlọ́run ilẹ̀ Oòduà yóò gbé gbogbo wa. Gẹ́gẹ́ bí dáàdì mi ṣe sọ pé àwa mídíà wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, àwa náà tún ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí a ní láti ṣe. Nígbà tí àwọn iṣẹ́ tá máa láṣẹ ní gbogbo wa pátápátá a gbọ́dọ̀ jọ jẹun nínú àwo kan náà. Kò sí bí a ò ṣe ní gúnra wa tí a bá ti ronú wípé ohun tá a gbé dání fún ilẹ̀ Oòduà ni tí ò dẹ̀ sí ẹnikẹ́ni tó gbé dání pé bóyá òun fẹ́ gba oríyìn níbẹ̀. Ìgbà yẹn la máa rí àṣìṣe wa gẹ́gẹ́ bí ẹni tí ò jẹ́ nǹkan kan. Ìgbà yẹn la máa ríra wa pé ọ̀kan ṣoṣo ni wá. Ìgbà yẹn la máa lè ṣera wa ní òṣùṣù ọwọ̀ ló jẹ́ pé tí ẹ bá gbọ́ lẹ́nu he òun náà lè máa gbọ́ lẹ́nu bí òun náà lè máa gbọ́ lẹ́nu dí. Ìyẹn gangan ló máa jẹ́ kí agbára àwa mídíà tí a ń gbójú jáde tí a ń sọ̀rọ̀ ló máa jẹ́ kó lè ní weight. Fún àpẹẹrẹ nígbà tí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣẹlẹ̀ tí wọ́n mú tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n mú àwọn 48 Boko Haram ojú ẹsẹ̀ tí wọ́n pè wá pé wọ́n fẹ́ fi wọ́n sílẹ̀ ó ní gbogbo wa tú sórí mídíà àtèmi bàbá Òròpọ̀re Lady B Òṣàtọ́lágbé pápátá ó ńlá tú sórí mídíà tí a dẹ̀ sọ wípé tí wọ́n bá dánwò pé wọn ò gbọ́dọ̀ dánwò bóyájọ́ kejì ẹ̀ ni mo rí lórí Facebook bàbá Òròpọ̀re tí àwọn tí bèyá ti àlà tó instruct governor Ọ̀yọ́ state pé kó tú wọn sílẹ̀ ṣùgbọ́n látàrí pé a ti kì wọ́n nílọ̀ wọn ò ní lè ṣe àwa mídíà gẹ́gẹ́gẹ́gẹ́ la ní ọ̀pọ̀lọpọ̀ ṣe tó tí ta máa ṣe jù torí pé wọ́n ní ogun ẹnu la fẹ́ jà àwa tá a dẹ̀ máa jáwé ìwọ́n náà làwọn tá a ti wà ń ta tá a ti ń sọ̀rọ̀ so tí àwa mídíà pátápátá tá a bá lè ṣera wa ní ọ̀kan ṣoṣo tí a sì lè jọ fi ọ̀kan ṣoṣo ṣe tó yẹ pé information tí a bá ti gbọ́ níbikíbi ó náà ni wọ́n máa gbọ́ lẹ́nu gbogbo wa á jẹ́ kí iṣẹ́ tá a fẹ́ ṣe yìí á jẹ́ kó lè rìn débi tí a fẹ́ kó rìn dé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ Ọlọ́run yóò sì mú wa dé ilẹ̀ lérí ẹ ṣé gan ni. Ẹ ṣeun bàbá wa ẹ ṣe kú òun tó ní tì yín o ẹni tí màá tún pè tí mo dẹ̀ pé àwọn náà ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ mídíà la ṣì wà gbogbo wa ni màá pè ẹ wo irú àkókò kan tí mo wà lórí gẹ́gẹ́ bí tí bàbá wa bí mo ṣe rí bàbá mi Gbẹ̀du nìyẹn pẹ̀lú magazine tó ń ṣe gẹ́gẹ́ bí ìyàwó tó sọ pé ohunkóhun tẹ́nìkẹ́ni bá lè ṣe nípa awareness a gbọ́dọ̀ gun parun ṣẹ̀ṣẹ̀ bàbá wa Citizen AY ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan torí mo rí njọ́ kan pẹ̀lú pé ẹ wà lórí wheelchair ẹ dẹ̀ tún jáde ní òtútù ẹ tún ṣe awareness kí lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí ǹjẹ́ ó dáa ká papọ̀ ká fẹnu kò síbì kan ká support awareness yìí ẹ ṣé. Citizen AY ṣe wà ńbẹ̀ Citizen AY bàbá ṣe wà ńbẹ̀ yẹn ṣe wà lórí ìkànnì mo rí wọn tán wọlé lẹ́ẹ̀kan. Wọ́n sì wà ńbẹ̀ wọ́n sì wà ńbẹ̀. Ẹ kọ́ bá gbóhùn sáfẹ́fẹ́ torí àkókò àwọn èèyàn dúró gan gidi ẹ jọ̀wọ́. Ẹ wà mútu ara yín sà Citizen AY wọn ọmútu wọn dẹ ó dẹ fún wọn ló wọlé àwọn gòtí. Ọ̀dà olóòtú over to you sir torí àkókò èrò dẹ̀ pọ̀ tó dúró. Ẹ ó dára ẹ jẹ́ ká
pẹ́ ní ẹ jẹ́ ká kígbà tí à ń prepare bàbá wa citizen ay ẹ jẹ́ ká pe ìyàwó Òṣàtọ́lá obìnrin takuntakun gẹ́gẹ́ bí wọ́n ti ń jà lọ́tún náà ń jà lọ́sì. Ìyàwó àbó lẹ ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí sí nípa ìlọsíwájú yìí àti Ìyáàfin Òṣàtọ́lá ṣe wà ń bẹ̀. Ìyáàfin Òṣàtọ́lá ṣe wà ń bẹ̀ yẹn lórí ìkànnì yìí. Ọ̀dà olóòtú ẹ take over. ìyàwó Òṣàtọ́lá wọn ò sí ń bẹ̀ àbí. Ó dà pé ìyàwó ò sí ń bí. Ẹ já tẹ̀síwájú. Ó dáa dóde wọn ní báyìí bàbá mi tó ẹ jẹ́ kí n kúkú fò lọ sí ọ̀dọ̀ bàbá mi Gbẹ̀du Olúgbẹ̀du. Bàbá Gbẹ̀du. tó ń gbé magasin kan tó ń ṣiṣẹ́ lé lórí mi ò ní parẹ́ nìkankan tó kówó lé wọn lọ́wọ́ pé kí wọ́n máa ṣe. So bàbá mi Gbẹ̀du wọ́n ní ọ̀rọ̀ awareness yìí gẹ́gẹ́ bí àwa tá à ń gbójú jáde kí lẹ ṣe. Bàbá Gbẹ̀du ẹ on mute ẹ jọ̀wọ́ ẹ ṣe. Ẹ kálẹ́ everybody o. Ẹ káàbọ̀ bàbá. And I'm not happy inú mi ò dùn sí meeting rárá. Reason tí inú mi ò ṣe dùn máa explain fún yín. We've been on this game for more than a year now. And gbogbo nǹkan tá à ń sọ nínú meeting lẹ́yìn we've talked about it so many times. So if Sister Bukky can get upset with me because I make a comment, I'm not taking it at all. What are we gaining? Kí la ti gain from this meeting? We are staying in the same place for the whole year. We are not moving to anywhere. We stuck in the same place. What are you talking about? Baba Gbẹ̀du. Let me finish, please. Let me just go. Let me go, please. Let me just throw my anger and I forget that. I'm just going to throw it down and I get out. Yeah? If anybody, I'm here to say the truth and I will put the truth down. What are we talking about? Awareness. Awareness, video, flyers. They've been doing that for about 7 months now in Nigeria. Èèyàn mélòó ló dá sí? Inú gbogbo ẹgbẹ́ tó ẹ̀tẹ́ kó jọ, èèyàn mélòó ló kọ́wọ́ èèyàn jọ tó ń ṣiṣẹ́ biribiri ní Nàìjíríà. I know Sister Bukky knows a lot about it, but Sister Bukky keep quiet. But the major plan, the real thing we need to move this Yoruba forward is that we need somebody that will be coming out every day, like Sowore or like Nnamdi Kanu, that will be talking to people every day. Then your governors, they'll be listening to him. Some of us are talking, they can't show their face. Some of them they have so many plans, but when they come online, they hide their face. But we come out every day. Our own life is at risk. Every minute, they know who we are. And when they are talking, they want to be at the top of us. No, but they walk. I'm not fighting with anybody. But the bottom line is that we're having a meeting today. Baba Bandi is supposed to be here. Most of the leaders are supposed to be here. And we will let them know that we need a young leader that will come out and be saying the truth every day. They won't be in the position they are. Even though Sowore, nobody will hear about what they are saying. But what do? We kept quiet. Only media, the column sorrow. We are our leader, we come out when they want to come out. Could they walk? That's the truth. Could they walk? The only way we walk, we got a young somebody that will come out every day and tell them what they want to hear. When it comes down, nobody to dawo. When it comes fly, strategy tells so that what you need, nobody to contribute into it. I rest my case. Thank you. Mr. Bedu, I do apologize if I was a bit harsh on you. But the reason is, and you know, I'm not an unfriendly person. I love everybody, and I'm sure everyone knows my personality by now. But the only reason I was trying to address you, sir, is because we have an order for this meeting, and you were on the list. You were at a certain. So now that you've spoken, everyone has heard your views, and everyone's views on this platform counts. We do have a strategy, and the reason why we have put this strategy in place is because we have realized that there's no grassroots awareness.
Now you can go on the air and shout as much as you like. That is only reaching a limited number of people. But if we go inside Nigeria, on the ground, and we create that awareness, I can guarantee you, sir, that this method that we are using is going to work. I mean, look at the NSARS. The NSARS did the same. They were not even on social media, but look at the effect that the NSARS had. The NSARS, they created that grassroots awareness, and they put out a petition at the same time they created that grassroots awareness. So what we're asking you first for, sir, in Qatar, sir, ẹ jẹ́ ká ṣiṣẹ́ pẹ̀lú yín, gbogbo àwọn media, gbogbo ẹ̀yin gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa, ẹ jẹ́ ká jìjọ ṣiṣẹ́, ẹ má jẹ́ ká fi ìbínú àbí agídí àbí ká máa ṣe pé ni pé I need a lot of pride. Aláti fi ìfẹ́ láti fi ja ìjà yìí. If we fight this fight in love and unity, I can guarantee you, sir, this methodology that we are using now, it is going to work. But we all have to put our hands into it. Gbogbo Yorùbá láti òkè tẹ́lẹ̀ ní gbogbo gbáyé ni wọ́n láti fi ọwọ́ sínú nǹkan tá à ń ṣe yìí. Tá a bá fi ọwọ́ sí, a lè rí nǹkan tá a fẹ́ gbà. So ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sí mi. Sister Buki. Sister Buki. Yeah, Mr. Lee. Mo ní ọ̀rọ̀ kan tó mo fẹ́ sọ tó wà very important. Yes. Oríṣiríṣi ẹgbẹ́ ló wà ló diaspora àwọn míì wà Nàìjíríà lórí jìjàngbara lórí bí Yorùbá ṣe fẹ́ dá dúró. Ó sì ní ipa tí ìkọ̀ọ̀kan wọn náà ń ṣe. YNN, Yoruba Nation now, tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Àdídì gbé kalẹ̀ ni, attach ẹ̀ mọ́ ẹgbẹ́ kọ̀ọ̀kan. A ti discover pé ní thorough research, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí nísìn, ilẹ̀ Haúsá ni mò ń gbé. Lókè Ọya. Torí rẹ̀ ló jẹ́ kí n gbójú mi pamọ́ because n tí mò ń ṣe ó wà very dangerous ju ẹ̀yin tẹ́ wà lókè òkun lọ. Nídìí eléyìí, làwa wò pé ní kí ni ọ̀nà wo la fẹ́ gbà tí àwọn èèyàn ó fi cooperate. Oòduà Action Movement, wọ́n ní strategy títí wọn. Ìlànà ọmọ Oòduà, wọ́n ní strategy tí wọn. Yorùbá Global Alliance, wọ́n ní strategy tí wọn. Oríṣiríṣi ẹgbẹ́ ló wà. Tẹ́ bá fún lè attach ọ̀rọ̀ awareness mọ́ ẹgbẹ́ kan, eléyìí ó lóhun òbélé ìṣe, àfi tá bá ń tanra lókun. The same to you people ní media, ẹ̀ ń takora yín ni, gbogbo ẹ̀ lọ́nà ọmọ is very clear. Lọ́wọ́ wò pé ní ọ̀nà wo la fẹ́ gbà? Ọ̀nà tá a lè gbà ni pé ní, okay, ẹ jẹ́ kí ká raise movement kan. Kí ni gbogbo wa? Yorùbá ni wa. Àwa sọ pé ní Yoruba Nation. London Yoruba Nation. Àwa ni okay, let's create awareness to the grassroots. If you are telling me, if I understand you quite very well, ipe ni awareness it in law, awareness yóò lọ síbi kankan. Gbogbo awareness wa kò kọjá social media. 85% of our Yoruba nílẹ̀ Yorùbá wọn ò gbọ́ nípa ẹ̀. 85%. Àwa lọlé, mo ń lọ last week mo ṣẹ̀ṣẹ̀ darí Èkó. Majority àwọn èèyàn ò mọ̀, mo mọ̀ báwọn yẹn fẹ́ lọ. Even àwọn tó wà lórí tó ń pariwo nísìn gan nínú àwọn tó wà ní social media táwọn náà ń pariwo, if you ask them kí ni reason tá fẹ́ fi lọ, they will not be able to give you detailed information láti lè convince yàn. Majority understand, and that is what I fi sọ pé ní the only way tá lè ṣe ni pé ní ẹ jẹ́ ká gbé awareness yìí dé grassroots. Ṣé àwa tí ta sọ pé ní okay o, grassroots tá à ń sọ̀rọ̀ ń pa rẹ̀ àti capture every nook and cranny of Yoruba land. Do you think it's an easy task? Toru la ṣiṣẹ́ now. Every nook and cranny of Yoruba land. There is nowhere, there is no street, there is no word you can mention. Tó bá gbé laptop kalẹ̀, máa gbé jáde. The moment tó ń tọ̀ bá ti dákọ̀ area àbí tó bá wà, a máa gbé gbogbo ẹ̀ jáde àti capture gbogbo ẹ̀. Láwọn wò pé ní ọ̀nà wo la fẹ́ fi ṣe kíní yìí, ẹ má jẹ́ ká attach ẹ̀ mọ́ ẹgbẹ́ kankan. The moment tá bá fi lọ sọ pé ní ìlànà ọmọ Oòduà, àwọn tó ọ̀bá bá lẹ̀ ní Oòduà ṣe, wọn ò ní full support. Tá bá sọ pé attach ẹ̀ ní mọ́ Yoruba Action Alliance, àbí Yoruba World Congress, àbí Yoruba this, àbí Yoruba that, àwọn èèyàn ò ní ṣe, wọn ò ní bára wọn ṣe. Ọ̀nà wo la fẹ́ gbà láti fi lè make sure pé unity wà? Ó ní pé okay o, ẹ jẹ́ ká launch, ẹ jẹ́ ká introduce Yoruba Nation yìí. Ṣebí Yoruba la pera wa. So definitely, nígbà tá sọ pé ní Yorùbá, kò ní ìsìn tá bá sọ pé ní ta ló lórí Yoruba Nation ní nobody. Kò sí pé ẹnìkan lọ̀gá, kò sí pé ẹnìkan lọ́mọ ṣe. Inú mi sì lò bí Dr. Mrs. Wumi ṣe sọ̀rọ̀ because mo ti mọ listen sí ọ̀rọ̀ wọn dáadáa. Ẹ wo ọ̀rọ̀ tí wọ́n sọ.
One this is a beautiful idea. Àwọn kíní yẹn kọ sórí pamphlet àti ṣe akọni Yorùbá, akọni English. Gbogbo n tó ń ṣẹlẹ̀ video CD kẹsẹ̀ àwọn àìmọye oríṣiríṣi àwọn video CD tàbí tí yóò capture necessary information. Kò sẹ́ni tó bá wo video CD YNN ojú omi máa bọ́ lójú ẹ̀. Dúwẹ́ báwọn yẹn wá sí ń sọ́fà. Ká wá sọ yí pé náà yẹn ti ń ṣe wọ́n ti parí ṣé wọ́n ti parí awareness ni. They have not done anything. Majority of our people wọn ò tí understand wọn ò tí mọ̀ tó ń lọ. So kò yẹ kí ká discourage ara wa. Kò yẹ kí ká máa sọ̀rọ̀ síra wa. A gbọ́dọ̀ ṣe sùúrù o. Tàbá mọ̀ pa a serious afẹ́ débi tá ń lọ. Ṣebí njọ́ kan ni mo rí tó ń wo àwọn kíní fídíò táwọn ọ̀pọ̀lọpọ̀ yín ṣe táwọn èèyàn fi ń tán rẹ́rìn. Ipò òòrùn àwọn tán láwọn fẹ́ gba Oòduà tán takura tán búra wọn. Nídìí eléyìí irú bàbá àròpọ̀ nísìn àmọ́ra wa rí àríra wa rí. Bẹ̀ túrú pé ní ìṣọ̀kan ní máa fi gbogbo torútorú lájọ́ ń ṣiṣẹ́ papọ̀. Torútorú láìsí pé wọ́n gbowó lọ́wọ́ anybody. Torútorú báwa náà ṣe ń náwó nù tá à ń ṣe wàhálà lórí pé ní báwo la ṣe fẹ́ kó olóko ẹrú. Ẹ má jẹ́ ká àtàkì ara wa. Ẹ rí i pé ní àwọn bàbá wa Àjàlá wọn wà ń bẹ wọ́n sọ pé ní wọ́n represent ìlànà ọmọ Oòduà. Àbúrò sọ bẹ́ẹ̀ ni. Wọ́n dákọ̀ pé ní wọ́n represent ìlànà ọmọ Oòduà. Tani ìlànà ọmọ Oòduà sí Professor Banji Akintoye ni. He is our leader. We consider him as a leader. But àti mọ situation ta ní nílẹ̀ Yorùbá gbogbo ibi tí àwọn onímọ̀ bá ti pọ̀ sí tó bá ti pọ̀ jù sí wàhálà máa wà ń bẹ̀ ni. Tí mọ̀ bá ti pọ̀ jù problem tí Yorùbá nínú. And it's not new. Ibi tí àwọn alágbárí àwọn tó ní brain bá pọ̀ irú nǹkan báyẹn máa ń ṣẹlẹ̀. Nídìí eléyìí tí Sister Bukky bá ṣe mistake you can correct her. She's your sister. Ẹ lè correct ẹ. Tẹ́mi náà bá ṣe mistake you can correct me. Àmọ́ kì í ṣe pé kẹ́ ẹ bínú kẹ́ ẹ sọ pé ní awareness àwọn kan ti ṣe awareness lọ. Awareness yìí kò tí ì ṣẹ́ni tó ṣerú ẹ̀. I stand to be challenged by anybody. Kò tí ì ṣe ẹni tó ṣe awareness yìí every nook and cranny of Yoruba land. It has never happened. Kò sẹ́ni tó ti ṣe. This is the first time. So we need the support of every organization as long as you have the interest of the Yoruba in your mind. So I put tí ní lóòótọ́ ni o, ó bọ̀rọ̀ support in tàn ṣe yìí. Because I attach a megbe, I attach a ẹnìkan, I fẹ́ nìkan ṣọ̀gá. Every organization la pè, every media la pè. Nídìí eléyìí, Sister Bukky, you can apologize and you have already apologized to him. So therefore, ẹ má sọ nípa pé bóyá àwọn kan ti ṣe kíníkan. Kò sí ìṣẹ́ tó ṣerú ètò àtọ̀ yìí. Ẹ rò pé iṣẹ́ kékeré la fẹ́ ṣe ni. Kò tí ì ṣe tó ṣerú eléyìí, I repeat, mo ń sọ, lọ́ọ̀tì lèmi sáwà ilé Haúsá mo wà. Mi ò sì mọ anybody. Bẹ́ẹ̀ mo rí pé ní ọ̀nà tó lè fi help wa ni láti lè kú olóko ẹrú. Tó yẹ pé lóòótọ́ kí báyìí pé ní ẹnì kọ̀ọ̀kan wá ní interest. Èmi kọ́ ni mo wo fídíò kan ní tó ti interview tí bàbá bọ́ sórí kíní tí bàbá sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn. Ẹ rò pé àwọn Haúsá yẹn wo ni wọ́n wo kíní ẹ̀ náà wọ́n fi wọ́n sí ẹ̀yẹ́. Likewise èyí tó interview Victor Taiwo sábàwọn náà sọ̀rọ̀. Gbogbo làwọn tó wà nọ́ọ̀tì yìí wọ́n wò wọ́n fi wọ́n sí ẹ̀yẹ́ náà. Òun lèmi fi wá ṣe audio message kan jáde ipe ní ká má máa gbéra wa síta mọ́ ká stop gbogbo kíní káwó kíní the way forward làwọn kan fi wá ronú pé ní ẹ wo Yoruba Nation now, which is a movement, is not an organization, and it has nothing to do with any personality. The moment you attach it to any personality, oh, ní ànírọ́nà lọ ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Okay, so Mr. Bedu, please don't be upset. I hope you're not. Mr. Bedu, hello, please don't be upset with me. You know, I know we are all, you know, we're all getting a bit frustrated at what's happening to us, but the I could hear you. Sister Bukky, mute ara yín, sorry. Yeah, I'm just saying that, Mr. Bedu, I apologize if I was a bit harsh to you earlier, but like I said, we have a scheduled program that we need to follow, and if we have any disruptions, it could disrupt the program. So I apologize again, and and I understand your frustration. I totally do. In order to relieve that frustration, we all need to work together on this program that we have. It is a Yoruba program. It is an exodus. And the only way we can achieve it is by working together. So on that gesture, I would like us to move on. Mr. Arupa Ere, could you please take over the program, please? Oh, wow. Thank you. Bàbá mi Gbẹ̀du, nǹkan kan tí ń ṣẹlẹ̀ láàrin wa báyìí. Ìfẹ́ náà fi sọ̀rọ̀ yẹn jáde. Ìfẹ́ là ń pè bẹ́ẹ̀ yẹn. Tó bá fi sínú, ìyẹn gan ló burúkú jù. Ẹ ṣé bàbá mi Àlí, inú mi dùn sí tẹ́ sọ yẹn. Ó dẹ̀ ti yé. Ṣé rí àwọn iṣẹ́ kan
jẹ́ pé Kóìkí gan ṣe káàkiri tá a dẹ̀ fojú rí Gbẹ̀du náà èmi fojú rí tiẹ̀ bọ̀tì eléyìí tó wá ṣe táwa fẹ́ ṣe yìí òun ló máa wá jẹ́ kó bu pẹtiróòlù sí bí gáàsì gan ló wàá bù sí obìnrin ló kó eléyìí jọ lágbára Ọlọ́run ikú ò ní pọ̀ ọmọ lọ́wọ́ Búkì òṣè bàbá inú mi dùn bàbá mi tí ó sọ̀rọ̀ yẹn náà bàbá mi Aliu ò ní kúkú Fúlàní níbi tó wà yẹn àdélé àṣẹ Ọlọ́run inú mi mọ̀ dùnkẹ́. Bàbá mi àròpọ̀ tí mo jẹ́ sọ́wọ́ gbèdé lóko mi. Bàbá mi Heritage kí lẹ fẹ́ sọ sórí ọ̀rọ̀ yìí ọ̀nà wo àgbà tá a dábàá tí àbá ò ní wó ìyẹn bàbá mi Heritage báwo la ṣe ń sọpọ́tì movement pẹ̀lú media power tá a ní ẹ ṣe. ẹ jọ̀wọ́ ṣé Mr. Heritage wà ní orí ìkànnì mo ìfojú wá wọn mo rí wọn tẹ́lẹ̀ Mr. Heritage. ẹ jẹ́ má bínú ṣé ń gbọ́ mi mo ní emergency kan ṣe rí nọ́mbà kan wà lórí. mo ti rí ẹ má wọrí Mr. Gbénga mo ti rí ẹ má wọrí ẹ jẹ́ move on ẹ ṣe. Let's bàbá àròpọ̀ please next ẹ jọ̀ọ́ torí àkókò. Ó dáa tí àbá tì rí wọn mo mọ̀ pé bọ́dà mi á wà ń bẹ̀ bọ́dà mi dáadáa ọmọ tí ìyá kan náà ló bí wa ṣùgbọ́n ó dàbẹ̀ pé inú kan náà kọ́ ló gbé wa bàbá mi Kóìkí ǹjẹ́ wà ń bẹ̀ kílẹ̀ sí. Ǹjẹ́ wọ́n wà ń bẹ̀? Wọ́n wà ń bẹ̀ lẹ́ẹ̀kan tó torí àkókò ẹja tẹ̀síwájú tó yá tán bá padà wọlé. Ok ó dáa. Wọ́n tún lè padà wọlé. Jẹ́ kí n fi wákàtí jẹ́ kí n fi kéde ẹ jọ̀ọ́ tá bá rí ẹnikẹ́ni tó wà ní into media tó ń dẹ̀ wà bíbá torí mo sẹ́yìn díẹ̀ sẹ́wọ̀n tó jẹ́ pé orúkọ wọn ò sí níwájú mi ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kẹ́niyàn kó farahàn olóòtú. Báyìí ẹ jẹ́ kí n pe bàbá mi Frank Bello kí wọ́n bá wa yànnàná ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí Ọlọ́run ojú òní tì wá o àdélé láṣẹ Ọlọ́run. Ṣeun. ẹ ṣeun o olóòtú mo kí gbogbo ilé o mo kí gbogbo àwa tá wà ní ojú òpó a ṣe é ṣe fún gbogbo wa o mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ gbogbo wa tá a péjọ ní àṣálẹ́ yìí ó ti dájú pé gbogbo wa náà tá wà ní ojú òpó yìí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire ilẹ̀ Yorùbá ó jẹ́ nǹkan tó ń dùn gbogbo wa ní kókó ọkàn wa ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ ìjà òmìnira tá ti ń ṣe ìgbésẹ̀ láti bí ọdún kan sí ìgbà táwa yìí òun náà ní pé Yorùbá ò nífẹ̀ẹ́ ara wọn Yorùbá ò dẹ̀ trust ara wọn Yorùbá ò dẹ̀ ní hope láàrin ara wọn èèyàn méjì nínú ìpéjọ wa yìí ló ti sọ̀rọ̀ nípa ìfẹ́ ẹni tó dẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìfẹ́ yẹn mo lérò pé màmá wa kan ló sọ̀rọ̀ nípa ìfẹ́ yẹn bàbá àròpọ̀ ẹni náà tún wá sọ̀rọ̀ nípa ìfẹ́ lèmi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ o because ìfẹ́ yẹn tá a bá tí ì nífẹ̀ẹ́ ara wa gbogbo ìjà tá ń jà yìí Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ pé ìjà wa máa já sí asán o mo dẹ̀ ti rí gbogbo ẹ̀ mo dẹ̀ ti ń tẹ̀ mọ́ yín létí mo ti tẹ̀ mọ́ gbogbo everybody ọmọ
káàárọ̀ òjíire létí wípé ńkọ́ a need láti nífẹ̀ẹ́ ara wa. Tá bá nífẹ̀ẹ́ ara wa, àjíjọ jàìjàì. Comrade Victor Taiwo, wọ́n ní gbogbo ẹgbẹ́ lè wà. Yes, ìlànà ọmọ Oòduà lè wà. Yoruba World Congress lè wà. Yoruba World Assembly lè wà. Gbogbo oríṣiríṣi ẹgbẹ́ lè wà. Ṣùgbọ́n nǹkan tèmi sọ̀rọ̀ tó jẹ́ kókó nínú ọ̀rọ̀ àṣírí yìí, òun náà ni pé a máa láti fa èèyàn kan dá jáde tó máa jẹ́ olórí wa, tó máa dẹ̀ jẹ́ pé òun ló máa kó gbogbo ẹgbẹ́ yìí ló máa kó jọ. Tá a bá tí ì dé area yẹn nínú ìrìn àjò yìí, ṣe rí gbogbo information dissemination wípé kàn engage radio station ní Nàìjíríà. Tẹ́ bá lérò pé Nigerian radio station àbí Nigerian television station wọ́n máa come to your rescue, wọ́n ní come to our rescue, because tọ́n bá fi lè gbé ẹnu lọ sí ọ̀nà ilẹ̀ Yorùbá, gọ́fìmẹ̀ntì ìlú yẹn wọ́n máa withdraw license wọn ni o, broadcasting license wọn, kò dàbí ayé ìgbà kan. Technology ti wà available. Mo lérò pé mo ń bá bàbá àròpọ̀ èrè discuss issue yìí. Technology tó wà ńlẹ̀ ńsìn, òun náà ní pé gbogbo àwọn tán pera wọn ní media gan tán wà ní diaspora, ǹjẹ́ wọ́n kóra wọn lẹ́nu jọ papọ̀? Ǹjẹ́ wọ́n ṣe iṣẹ́ papọ̀ láṣẹ rí pé àwọn ṣe àṣeyọrí? Ǹjẹ́ wọ́n ń sọ̀rọ̀ with one voice? Èmi ò tí rí yẹn láàrin ara wa o. Only few. Tẹ́ bá sọ pé kó diaspora media, social media outfit, tẹ́ bá lè kó wọn jọ pọ̀, tẹ́ bá discuss nǹkan kan, tẹ́ sọ̀rọ̀, tẹ́ ṣe meeting, the next second wọ́n ti ń ṣe nǹkan tó wọ́n behind closed doors. Tán bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n á kọ́kọ́ fi ilẹ̀ yẹn, they will put it first in their heart, because nǹkan tó jẹ wọ́n ní ogún nìyẹn. Ìfẹ́ lèmi máa preach fún yín o. Tí Yorùbá ò bá ti nífẹ̀ẹ́ ara wọn, kán bára wọn sọ̀rọ̀ pẹ̀lú ìmọ̀ kan, kán bára wọn ṣe pẹ̀lú ọkàn kan. I'm sorry to have to say it. I made it known a few couple of months ago that this journey that I saw 21 years ago, that we will go our separate ways. When I made it known, it will be a farce. And I don't want it to be a farce. Until Taba learn the hardest way, láti kóra wa lẹ́nu jọ, láti jàìjàì pẹ̀lú ìfẹ́ láàrin ara wa, lọ́bì kankan. My hand over back to Olotu. Bàbá Ìròpọ̀re, ṣé wà ń bẹ̀ yẹn sà? Bàbá Ìròpọ̀re, ṣé wà ń bẹ̀ yẹn? Ẹ ṣe bàbá mi. Ẹ má bínú ṣe máa ń pé bá ti ń ṣe lọ́tún àti lósì kó ba lè dání. Inú mi dùn pé bàbá mi Gbàngbélò wọ́n fẹnu kan ìfẹ́ yẹn. Ẹ wo fún àpẹẹrẹ báyìí, nígbà tá a bá sọ pé ká lọ káàkiri, irú iṣẹ́ tí áàpù tí àwọn èèyàn mi tó gbé kalẹ̀, ẹ jẹ́ mọ̀ pé kó tó di wípé áàpù yẹn á tún lè ṣiṣẹ́ láàárín oko nínú igbó, a tún ń fowó kun ni, àwọn èèyàn yẹn ò dẹ̀ wẹ̀yìn. Ara nǹkan tá à ń sọ pé a nífẹ̀ẹ́ àwọn èèyàn wa nìyẹn. Bàbá ẹ pẹ́ fún wa o, ẹ pẹ́ fún aláṣẹ Ọlọ́run. So mo tún wá ń fi wákàtí encourage wa lẹ́ẹ̀kan sí i wípé ká jọ̀ọ́, àwa tí à ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gbogbo, àwa tí a bá fẹ́ jẹ́ kí líǹkì channels wa kó wà lórí áàpù yẹn, ẹ jọ̀ọ́ ẹ fi ṣọwọ́ sí mi. A máa fi sí tó jẹ́ pé gbogbo àwọn èèyàn wa pátápátá mọ̀ pé ẹnu kan náà la fi ń sọ̀rọ̀. Ojú ò ní tì wá o láṣẹ Ọlọ́run. Àwa tí a gbétò ìkalẹ̀ lẹ́ẹ̀kan sí i, inú mi dùn lọ́pọ̀lọpọ̀, ojú ò dẹ̀ ní tì wá. Ẹ ṣé o. Ẹ ṣé bàbá Ìròpọ̀re. Sister Bukky, over to you. Next program, sir. Next item.
Thank you, Mr. Arupowe. Now we are going to take some questions. We can only take about 20 questions for now. So I would first of all like to call on Pastor Okebi Biorukosi. Sorry, I hope I pronounced your name. Sorry, can I interrupt briefly because I need to ask a question from Baba Betu. I want to find out how I can Mr. Ajola, could we download. Can you send in his number? in order, sir? So I'm trying to download this website. Mr. So I can send some documents to him. Hello, sir. Could you kindly mute? We just want to take some questions and answers, and then we will come back to you, sir. So if Mr. Pastor Okebionu, could you unmute yourself, please? Thank you, Sister Buki. Very, very quickly, and I want to go straight to the point. It's not a question, it's comment and addition, to what we're doing, to encourage us more, go forward. It was a command of God to people that were suffering like this many, many years ago. And the same voice I'm hearing and telling all of us that we should go forward. Àwa ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà, a ò sì ní bojú ẹ̀yìn. Bólúwa Ọlọ́run lè ti ń bẹ tó dá wa tó fún wa nílẹ̀ àti èdè. Àwa la máa ṣẹ́gun. Ọjọ́ ń bọ̀ tó jẹ́ pé gbogbo ayé la máa jọ ayọ̀ ìṣẹ́gun pé yes, a gbà á. Ṣé mọ̀? So gbogbo argument, gbogbo story wọn, àwọn kan tó ṣẹlẹ̀ sí ìjà tó ń ṣẹlẹ̀. Ẹ̀mí èṣù náà lọ́wọ́lọ́wọ́ nínú ẹ̀. About 3-4 weeks ago, I discovered pé àwọn kan tún ní lílé. Wọ́n tún ń gbógun ti ẹgbẹ́. Wọ́n lọ ń ṣiṣẹ́, wọ́n rí nǹkan bọ́lẹ̀, wọ́n yàn sínú afẹ́fẹ́. Ìyẹn ṣẹlẹ̀ o. Ó dá wàhálà lẹ̀ tó gbó wàhálà tó ṣẹlẹ̀ nílé yẹn àmì ìjọ tí mo mọ̀ yẹn àjọ sọ pé look ogun iṣẹ́ kì í ṣe ènìyàn tẹ́ bá rí pé àwọn èèyàn méjì ń jà lórí ọ̀rọ̀ yìí kì í ṣe àwọn èèyàn ló ń jà Ọlọ́run dá wa pọ̀ Yorùbá kan ni wá omi kan lájọ mọ́ the same father ní gbogbo àjọ ní kò sí ẹlẹ́yàmẹ̀yà kò sí ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àtakora wa báwọn àwọn tíwájú mi ti ṣe sọ̀rọ̀ kó bá lè fi dáa ni ogun tá à ń jà a fẹ́ wọlé ni báwọn kan ṣe ń fa roof àwọn kan máa ń já window dànù àwọn kan á jálẹ̀kùn ẹ̀ dànù àwọn kan máa gbẹ́hùn ní bìnrin ní so ẹnìkan ò lè ṣe gbogbo ẹ̀ in fact àwọn iṣẹ́ ìmí wa tó máa yọjú jẹ́ pé àwọn gan ò tí ì rí tí ò tẹ̀tí ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ máa jáde ni lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí project ńlá méjì ló ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí 2 mighty projects lórí iṣẹ́ yìí náà ni lórí awareness lórí petition lórí kí iṣẹ́ yìí kó ṣe ó ń bọ̀ gbogbo ayé náà máa iṣẹ́ Yorùbá ni tọ́lọ́run bá lo ẹnìkan láti la ọ̀nà òun nìkan kọ́ ló máa rin títì yẹn náà tọ́lọ́run bá lo ẹnìkan láti kọ́lé òun nìkan kọ́ ló máa gbénu ilé yẹn náà so anybody tọ́lọ́run bá lò ó lò fún gbogbo Yorùbá ni ẹni ẹgbẹ́ tọ́lọ́run bá lò ó lò fún gbogbo Yorùbá ni so ìdùnnú mi dùn fún àsíá tá a gbé sókè yìí Sister Buki Adáfoyin Bọ́dá Aliyu God bless you gbogbo ẹ̀yin yẹn wà ní media Baba Frank Bello Baba Gbedu Koiki Heritage Mama Erelu God bless you all gbogbo yín lára ń gba tiyín so ẹ má ọ̀rọ̀ pé ẹnìkan jà ẹjọ́ ẹ bá mú yẹn tẹ̀yìn number 1 number 2 mo ṣe sọ project ńlá méjì ń bọ̀ ẹjọ́ wọ́n máa jẹ́ ká announce tásìkò bá tó ariwo kan mẹ́ a máa announce fún wa lásìkò bá tó ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa awareness wa ẹ ṣe òkèlè ká ń sọ̀rọ̀ nísìnyí nípa tilé nìyẹn àwa gan need awareness ní òkè òkun. Hello. ẹ tẹ̀síwájú bàbá. àwa náà need awareness lókè òkun àwọn international community wọn láti gbọ́ pé àwọn kan wà tá ń pè ní Yorùbá ó ti pẹ́ tógo Yorùbá ti wà tó ti rí bọmi tó ti kọ́lé lórí ẹ̀ tó ti sílẹ̀ up tá ń pè ní Nàìjíríà a kì í ṣe Nigerians Yorùbá ni wá Yorùbá là tá ń sọ̀rọ̀ yà ń ṣe Nigerians ògo yẹn tí wọ́n ti bá mọ́lẹ̀ wọ́n jí wa lógo wọ́n lọ ń lò lókè òkun lókè ọya so àwa láti gbé ìgbésẹ̀ níbi aláti ṣe project mẹ́rin the project of the sun aláti jẹ́ kó òun wa kó jáde kí gbogbo àgbáyé kó rí pé àwọn wọn kan wà tó ń pè ní Yorùbá Nàìjíríà kò jẹ́ kó go wa kó yọ ẹ wo lamẹ́ríkà gbogbo àwọn tó ń ṣe excellent àwọn medical doctors even ní army ní school Yorùbá ni wọ́n náà níbi nǹkan àmọye doctors were excellent people Yorùbá ni wọ́n but wọ́n àjẹ́ ká mọ Yorùbá wọ́n pè wọ́n Nàìjíríà ṣé orúkọ Nàìjíríà yẹn ó ti ń gbòògùn àmọ́lẹ̀ orúkọ là ń jẹ́ àwa ṣí orúkọ yẹn kúrò lónìí àti ṣí kúrò náà ti fọ́ ọjọ́ ẹ̀ lọ́nà the 1st of October anyway so ẹ wo àwọn project máa wá bí a ṣe papọ̀ nísìnyí léhùn kan kó má jẹ́ pé èdè kan not just one voice but one heart one voice is not good enough bí mo ṣe máa ń sọ we have to be one heart ọkàn kan because èèyàn lè fi oró sínú kó máa tutù funfun jáde ẹ̀rọ pé voice kan ló sọ bọ̀ ọkàn yẹn ń kọ́ nǹkan mi ló wà ń bẹ̀ so let us be one heart Yorùbá ni wá before you became anything else tó wọnú ẹgbẹ́ ilé ẹgbẹ́ tó ẹgbẹ́ wọn yẹn they are just artificial arrangement
just for identification ni nǹkan tí mi ka ẹgbẹ́ sí nìyẹn èmi ò ń ṣe ẹgbẹ́ tẹ́lẹ̀ gbogbo wa ni I'm a pastor for Yoruba not a pastor for one ẹgbẹ́ or one, you know, gbogbo wa everybody ẹ wo iṣẹ́ tí àwa ń ṣe nísìn gbogbo Aliyu Sister Bukky àti gbogbo wa náà even time ká ṣe lónìí ní báyìí kì í ṣe orúkọ ẹgbẹ́ náà Yorùbá la fẹ́ gba Yorùbá Nation lápé náà kì í ṣe YWC Nation kì í ṣe YWA Nation kì í ṣe ORA Nation no it's Yoruba Nation so tá a bá ń sọ̀rọ̀ níbi ìbáníkà máa mú ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kúrò ká má dẹ̀ bojú ẹ̀yìn ká tẹ̀síwájú ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ ẹgbẹ́ lọ ibi ká tí ń remind wa let us talk ẹgbẹ́ wọn yẹn ká máa lò for our own project so tó bá tí project yẹn bá ti wá sílẹ̀ gbogbo Yorùbá lónìí tá a bá kọ́lé ní ti gbogbo Yorùbá lónìí inú kì í ṣe ẹnìkan lónìí so ẹ jẹ́ ká fìyẹn sọ́kàn so Ọlọ́run á ṣe fún wa lórí project àti ṣe awareness ní gbogbo àgbáyé right máa mú yẹn náà sọ́kàn and then last minute tá a ṣe mo rántí pé mo kọ gbogbo comment wa mo send ẹ̀ sẹ́yìn ọlọ́gàá tẹ́ wà ní YNN ǹjẹ́ ẹ ṣiṣẹ́ kankan lórí ẹ̀ I remember that I actually did that I copied all the comments the most important comments and I sent it to you ẹ jẹ́ má gbàgbé yes and then finally number 4 lórí petition ó dáa ká ṣe petition awareness nílé káwọn èèyàn tẹ́lẹ̀ èèyàn mélòó ló wà nílé gan tó máa sign petition yìí you know ṣe à ń dẹ̀ struggle pẹ̀lú wọn gbogbo wọn most of them nílé gan ṣe mọ̀ pé struggle ni wàhálà kò sí náà lẹ́ni kò sí náà lọ́la and all that stuff àti jẹun gan Ọlọ́run kó gbà wá báyìí ni o tí ò tún ṣiṣẹ́ lónìí báyìí corona tí wà ń ta àwa náà ń call bí fóònù ṣe ń dún 00234 another 00234 ṣe mọ̀ kí náà ń fẹ́ wọ́n fẹ́ràn lọ́wọ́ jẹ́ ní gbogbo àgbáyé gan tẹ̀ ṣe bí black ni wá nígbà tí mo ṣe research Nàìjíríà yẹn only the first black African country tó ní àwọn most populated Nàìjíríà tá a sọ yìí mita àwọn tó dira wọn nígbèkùn sí it's the most populated first African àwọn sọ America àwọn sọ China àwọn sọ India then Nigeria is the first black country that has the most population in the world mo wá lọ sí Nigeria àwọn olóòtú ẹ̀pọ̀ jù bẹ́ẹ̀ but mo máa ṣe analysis àwa Yorùbá àwa la pọ̀ jù Nigeria so if àwa Yorùbá la pọ̀ jù Nigeria that means that we are the most populated single black race in the world. That is a weapon, Musho. That's a weapon in my hands, in our hands. We can use that to bargain for our country. The most populous black race in the world, they deserve to have their own sovereign country. We deserve to have our own country. So it's a weapon we can use. Let us use that. So we need to go to the whole world. Black Lives Matter. America, all black people were support. So if the leading black race is now calling for their nation, all black people should support. Our petition should come from all over the world. That is my belief. That's my feeling. I believe that if we go that way, we open it up like that, we will get 1 million in 1 week. And that is what we want. I want to one problem. So we will try as much as possible. We will create awareness. I want to share awareness. Come about project. I want to share awareness. Need diaspora. Come about projects. I want to share security. Come about project. I want to share Nina. We can to federal government in Nigeria. Come about project. I want to share international communities. Come about to many projects. Make sure you are in one project. Don't just be talking. Loading WhatsApp group. You know, it doesn't help us. Talk too much. We believe anybody be doing try to select. Or talk. Action. I need this sister book is action. Let's begin to track project. Project. Just half a minute. Project one by one, and then we begin to do. So project about day. Gbogbo náà la máa gbọ́ iṣẹ́ Yorùbá ni o gbogbo wa la ní o ilé wa ni gbogbo la máa jọkọ oòrùn máa jáde project máa jáde gbogbo la lè máa rí yóò dáa fún wa o. Thank you very much, Sister Bukky. Well done, all of you. God bless you. Very quickly, we already have in our presence Osatola and also Koiki Media. But before that, Mr. Ajala, I do apologize, sir. I did cut you short. Do you want to come back and say what you wanted to say, sir, please? Would you want to address us, Mr. Ajala? Hello, sir. Mr. Ajala, are you still with us, sir? Can you hear me now? Yeah, we can hear you, sir. Okay, it's just very brief. Very practically, I want to be in touch with Baba Gbedu. I have materials that I can send to him. If he can send me his email address. I was trying to download his app,
on my this thing. I couldn't get through Google App Store. If you can send me his email address and link and phone number, I'll be in touch with him in the next few hours and send some documents to him. Is that okay? You can hear me? I'm not sure whether he's still here, but we Yes, I could hear you. I've already sent my number on the platform. I could hear you. Okay. My number is 07. Can you text it for me so I can copy it from the chat? Or you can ask from admin ma pass it over, Daddy. Admin ma pass it over. Admin ma pass it because over. I need to link up with him. There are a lot of material I need to start populating his website with. All right, sir. Okay. All right, sir. I should go. Baba Gbedu, greetings. Yes. And for the first time hearing about you. I'm one of your students. Bye. It's all good, sir. Thank you, sir. Okay. Bye. Osatola, are you around? Could you unmute yourself, please, and address us? Osatola? Yeah, hello, ẹ káalẹ́ o, gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi. Mo kí gbogbo yín, ẹ má bínú pé mo pẹ́ kí n tó dé sí meeting. Mo jáde ni, mo ṣe ń wọlé láìpẹ́ yìí náà ni, ẹ má bínú. Gbogbo nǹkan kékeré tí mo bá lẹ́nu bàbá wa òkè bí ọ̀run kò sí. Mo lérò wípé I can use it to summarize a bit nǹkan tí ẹ ń sọ. So ọ̀rọ̀ náà ni bàbá wa ti sọ yẹn. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan kí gbogbo nǹkan tá à ń ṣe yìí kó lè bá a délẹ̀ nítorí wípé torí ẹnìkan torí ọ̀la ni torí irú àwa yìí tá a sì jẹ́ ọmọ sí gbogbo yín àti irú àwọn ọmọ wa tí à ń bí kí ọ̀la lè yẹ wọ́n la ṣe ń ṣe nǹkan tá à ń ṣe yìí àti pé ká máa rántí wípé gbogbo nǹkan tí à ń ṣe yìí bí eré lórí lójú tiwa ṣùgbọ́n ká ṣe nítorí ọjọ́ ọ̀la àti nítorí ìtàn torí kò sí ẹnikẹ́ni tó máa fẹ́ kí wọ́n pa ìtàn burúkú nípa òun àbí kò dẹ̀ sí ẹnikẹ́ni tó yẹ pé ó máa fẹ́ kí wọ́n máa pa ìtàn burúkú nípa òun fún àwọn àrọ́mọdọ́mọ òun. So ká ro tìyẹn ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè bá rí bó ṣe yẹ kó rí kínú wa lè dùn ní gbogbo ibikíbi tí a bá wà nígbà tí a bá gba ilẹ̀ wa tán. Mi ò rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Hello. Also, I think Mr. Citizen AY, you can go ahead and present yourself, sir. Good evening. Ẹ káalẹ́ gbogbo lé, mo kí gbogbo lé lágbà lọ́mọdé nílé lóko gbogbo wa. Ẹ káalẹ́, ẹ kú ètò. Èmi náà mo wọlé mo jáde torí àwọn nǹkan kan tá à ń ṣe náà ni lórí ọ̀rọ̀ òmìnira àti jàǹgbara tá à ń ṣe náà ni. A kí gbogbo mo gbọ́ púpọ̀ ní ọ̀rọ̀ tí àwọn èèyàn wa sọ. Ó dẹ̀ bá a mu gbogbo wa náà kíní yìí ló ń ta gbogbo wa, ó ń kan gbogbo wa lóminú ní tó ṣẹlẹ̀ nílùú wa. Nǹkan tí mi kàn fẹ́ sáré sọ ní ọ̀rọ̀ ni pé lálẹ́ mo rò bóyá ẹ ti gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ tí Chief Sunday Igboho tán sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ yìí tí wọ́n sọ lálẹ́ yìí pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní ibì kan tí ó yẹ pé wọ́n láti lọ síbẹ̀ kódà àwọn ọba ìlú yẹn gan láti dá sọ̀rọ̀ yẹn wọ́n fi hàn lórí ìṣọ̀kan Odùduwà TV rédíò lálẹ́ yìí. Ó dẹ̀ ń sọ Chief Sunday Igboho ń sọ pé ogun ti dé pé a lè gba kíní. Ó dà pé wọ́n pa ìkan nínú àwọn ọmọ àdúgbò ibẹ̀ yẹn. Àwọn èèyàn dẹ̀ ń pariwo, àwọn èèyàn obìnrin ń ké. Ẹ wo ibi tá a wà ń sìn. Mo ti máa ń sọ ní gbogbo ìgbà sísọ ti kọjá ṣíṣe lókàn. Ẹ jẹ́ kí gbogbo wa báyìí tá a bá ní ọgbọ́n àti ìmòye tá a bá ní ipá tá a bá lè sá ẹ jẹ́ ká sá. Ó ti débi ológun gbé sá bó ṣe máa ń sọ tó bí òwe. Ọ̀rọ̀ yẹn ò ju bẹ́ẹ̀ lọ. Gbogbo wa ẹ jẹ́ ká kọjú sí kíní lápapọ̀. Ọ̀rọ̀ yẹn ò ju bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ yẹn lọ ẹ ṣeun gan ni mo dúpẹ́. Ó dàbọ̀. Thank you, Citizen AY. I would now like to call on Olayomi Koiki Media. Are you around, please? Could you make your presentation?
Mo kí gbogbo lé, mo kí gbogbo àwa tí a wà nínú ìkànnì yìí. Ọ̀rọ̀ mi ò pọ̀. Campaign tá à ń ṣe lọ náà ni ká máa bá lọ. Let's move from social media to grassroots. I think that's the major thing we need to do. Tá bá ti move kúrò lórí social media. Tẹ́ bá rò pé àwọn èèyàn gbọ́ nǹkan tá à ń sọ, àwọn èèyàn gbọ́ nǹkan kan o. Wọn ò gbọ́ nǹkan kan rárá. Torí pé mẹ́sẹ̀gì yẹn kò tíì dé sálẹ̀ níbi tó yẹ kó dé. So, but pé mò ń gbọ́ tí èèyàn kan sọ pé àwa media were united. I tend to hate that language. Pé àwa media were united. Presentation wa máa yàtọ̀. Ntẹ́ mi máa sọ, ó yàtọ̀ sí tó Ṣàtọ́lá màmá mi máa sọ. Ntí Dára máa sọ yàtọ̀ sí ntẹ́ mi máa sọ. Ṣayé máa sọ pé media were united. Ṣé media Nàìjíríà ń sọ̀rọ̀ lórí Odùduwà ni? Ṣé media Nàìjíríà ṣó ń sọ̀rọ̀ lórí Odùduwà? So we are still doing our best. So ọ̀rọ̀ pé presentation wa bí àyẹn lẹ́lòmíì ṣe ń fipá wa united tíyàn kan bá sọ̀rọ̀ kan máa ta kó mọ yẹn kan. Ìyẹn kọ́ lẹ́yìn kẹ́ focus lé. Message tá à ń sọ ni kẹ́ focus lé lórí. Bí bàbá Frank Bello ṣe máa sọ̀rọ̀ yàtọ̀ sí bí èmi ṣe máa sọ̀rọ̀. So tẹ́ bá ń lo language pé media wa united. Ṣé TVC ń gbé nǹkan táwa ń ṣe ni? Ṣé channels ń sọ nǹkan táwa ń sọ? Gbogbo blogger Nàìjíríà ṣé wọ́n ń sọ tá à ń sọ? So yé máa lo language yẹn pé àwa media wa united. Ibi tá gbéṣẹ́ yẹn dé tí gbogbo agbéṣẹ́ yẹn dé òun ló sì yẹ kó rìn débi tó yẹ kó rìn dé nísìn. Kò dẹ̀ ń ṣiṣẹ́ media nìkan. Àwa ò dẹ̀ ń ṣe independent dẹ̀ ni wá. So bó bá ṣe wọn olúkálukú ló ṣe lè ṣètò ẹ̀. But ìta ṣe ń sọ náà ni pé a fẹ́ kúrò nínú Nigeria. It's as simple as that. Nigeria is not working. But every time I keep hearing media were united, media were united. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Okay, thank you, Olayomi Koiki. Now I would like to take some questions from the audience. Mr. Oladu Isaac, are you around, please, sir? Olaolu Isaac, Mr. Yes. Olaolu Isaac. Olaolu Isaac, could you Unmute ara yín, ẹ ṣé. Yeah, ẹ ṣé púpọ̀, mo ti unmute ara mi mọ̀ bóyá ẹ ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn. Àgbọ́yé clearly, sir. You have 2 minutes, sir. Straight to the point. You have 2 minutes, okay, sir. Thank you very much. Mi ò ní waste àkókò wa púpọ̀ nítorí pé àwọn èèyàn ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Àkọ́kọ́ tí mo fẹ́ sọ ni wípé awareness tá à ń create yìí ó dáa púpọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo kàn fẹ́ béèrè nípa ni wípé ṣé awareness petition là ń create báyìí ni àbí awareness referendum? Nígbà tí àwọn èèyàn bá lọ sí àwọn ìgbèríko, we are talking about grassroots awareness. Táwọn èèyàn bá lọ sí ìgbèríko tí wọ́n bá campaign tí wọ́n sọ gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ìgbà tí petition bá jáde, ta ló máa bá àwọn tí wọ́n dé àgbàlagbà yẹn, àwọn arúgbó, àwọn tí ò ní sí multimedia, ta ló máa bá wọn sign? That is the question to ask. Thank you. Mr. Aliyu, could you take that question, please? Hello, Mr. Aliyu, could you take the question, please? Hello, Mr. Aliyu? Mr. Aliyu. Okay, Mr. Hello. Okay, could you take the question, please? For me, hang. Kí ni question gangan? Ó hang ni, but ó ti clear nísìn. Wọ́n ní wípé awareness yìí ṣé fún petition ni àbí referendum tó ti máa gbọ́ dáadáa. Okay, awareness tá à ń sọ̀rọ̀ rí, awareness tó máa lead lọ sí referendum ni. But báwo lẹ ṣe fẹ́ create awareness gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé? Ó ní pé ní a gbọ́dọ̀ make sure pé àwọn èèyàn wọn àwọn gbàgbọ́ yé kí ni reason tá fi fẹ́ lọ? Kí ni reason tá fi fẹ́ lọ? Àwọn èèyàn kò yé àwọn èèyàn. Láwọn wò pé the best thing tá lè ṣe ni pé ní ká lọ sí grassroots. Ipe grassroots because gbogbo ariwo tó ń pa ní social media yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa n ò mọ̀ tí ń lọ. La fi sọ pé ní grassroots awareness campaign that will lead to referendum. So ní àlàyé tí mo ta lè ṣe lórí ẹ̀ awareness ni down to the grassroots so that káwọn èèyàn ó gbàgbọ́ yé táwọn èèyàn bá gbàgbọ́ yé dáadáa tó ti yé wọn ipe n ta meaning ni n ta sọ ní tó ti wo fídíò tó ti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tó ń ka àwọn flyers wa èyí tó ń kọ ní Yorùbá èyí tó ń kọ ní Kíní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ because àwọn kan bẹ̀ tó pé wọ́n máa lọ káàkiri ni àwọn oríṣiríṣi àwọn associations yẹn wọn ìyálọ́jà wọn máa lọ sí gbogbo ibẹ̀ yẹn but at the end of the day tó bá ti gbọ́ yé la máa wá release petition tá máa release yẹn petition Yorùbá ni
tí mo sọ pé petition Yorùbá gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Yorùbá lápapọ̀ pátá nílẹ̀ Yorùbá àtàwọn tó bá tún wá nífẹ̀ẹ́ Yorùbá náà anywhere in the whole world àwọn náà wọ́n lè sign petition yẹn so ó wá máa lead sí referendum. Ó dà pé question mi ò tí ì dáadáa. Mo ní nígbà tí a bá create awareness yẹn àwọn ìyá àgbàlagbà bàbá àgbàlagbà àwọn tí ó kàwé tó ń lọ jàǹtìrẹrẹ ta ló fẹ́ bá wọn sign petition yẹn ọ̀pọ̀lọpọ̀ ní access sí multimedia ọ̀nà tá a máa gbà táwọn èèyàn lè fi sign àwọn petition yẹn ta ló fẹ́ assist wọn. ọ̀nà tá a máa gbà ni pé ní ṣe rí tá a bá parí the way bàbá ṣe awareness náà because àwọn tó máa create awareness àwọn tó máa jáde náà ni so a ti sọ pé ní àwọn míì nu wọn because àwọn míì bẹ tó ní Android phone ẹni tí ò bá ní Android phone àwọn míì bẹ tó lè lo laptop tó lè fi sign petition but the most important thing táwọn fẹ́ make sure pa ṣe ni pé because tẹ́ bá wo according to National Bureau of Statistics àwọn tó ń browse gan lásán ní 2020 National Bureau of Statistics report 37 million àwọn tó ń lo tó ń subscribe sí MTN Global àti Glo àti Airtel so nídìí eléyìí ọ̀nà tá a máa gbà ó náà ni pé ní a máa lo phone a sì máa lo laptop fún àwọn tí tá bá lè capture but a máa make sure pé ní a wọlé sáwọn student là because àwọn gangan ni àwọn youth yẹn gangan ló wà important jù ẹ bá wo EndSARS nísìnyí ẹ rí pé ní àwọn youth yẹn wọ́n sign kíní ẹ̀ dáadáa but a fẹ́ make sure pé ní kó yí àwọn ìyá wa tán wà nílé kó yí àwọn bọ̀dá wa tán wà nílé kó yí àwọn àgbàlagbà kí nìdí tá a fi fẹ́ lọ ká sì jẹ́ kó yé wọn pé ní àádógún lẹ̀ o because àwọn politician ti ń pariwo nísìnyí pé ní wọ́n fẹ́ kógun ọ̀lú so a fẹ́ make sure pé kó understand kó gbàgbọ́ yé pé nítọ̀ kógun wà o eléyìí sọ̀rọ̀ ogun o through diplomatic means ni. Mr. Tunde Aliu. Naam. Mr. Tunde Aliu. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí gbogbo ẹ̀ ló dára but awareness a lot of the people in Nigeria now or in the Yoruba nation they are over 80% educated. They are aware of their suffering. What this awareness you are drawing again, I believe is good. I believe you need to mobilize the people, but it has no action effect. No action effect. You are not an organization. You agree that it's a movement. The movement that has no departure and no destination. Awareness law. You need to petition. You need to take action to invite the governors in Yoruba states. Get them to come together. There has to be a form of unity. You see, these are negative utterances. Put institutions, put ideas into motion that Yoruba people will associate with, will unite together with, rather than condemning that Yoruba is not united. Yoruba are united. Tí ó bá táwọn tó jẹ́ olórí bá ṣe nǹkan tó yẹ kó ṣe dáadáa, àwọn Yorùbá follow, and we are well educated enough to do that. Let's put action together and do something. Get people, Yoruba governors, conform a prime minister, a nation, and break out of Nigeria. It's as easy as ABC. Thank you. Hello. Okay, agents. Emi mo rántí mo ti get yín ní sí pé ní ẹ̀ ń tàjọ sọ̀rọ̀ ni. Sẹ́mi pé ní the last time tàjọ sọ̀rọ̀ any match team bá sì ń gbọ́. Àbí? Any match. Hello. Last week last ọ̀rọ̀. Tẹ́ sọ pé ní match. Ẹnìkan bẹ tàjọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Last week last ọ̀rọ̀. Alẹ́ nìkan bẹ tàjọ sọ̀rọ̀ tó sọ pé ní by match a máa gba òmìnira. Bẹ́ẹ̀ yín kọ́ ẹ̀kọ́. Èmi kọ́ we carry on. Ntẹ́mi fẹ́ ká understand ni pé ní àwọn èèyàn wa wọ́n ń suffer, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n. Ǹjẹ́ wọ́n mọ̀ yí pé ní Nàìjíríà ló ń kó ìyà jẹ wọ́n? Ǹjẹ́ wọ́n mọ̀ yí pé ní the system of government táwọn operate ló ń kó ìyà jẹ wọ́n? Ǹjẹ́ wọ́n mọ̀ yí pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó yẹ pé ní àwọn olóṣèlú wa nísìnyí wọ́n understand pé ní àwọn èèyàn ń suffer, they know. Wọ́n sì mọ̀ pé ní the best solution náà ní ká dá dúró, but àwọn àgbàlagbà tá à ń sọ yìí àtàwọn ọ̀dọ́ mi wọn understand ìgbàgbọ́ wọn ni pé ní Nàìjíríà ó padà dá náà ni. Irú ìṣòwò rẹ nísìn
tí bọ́dà wa gbẹ̀dú tán dákọ̀ ẹ̀rí kan mention Sowore ǹjẹ́ Sowore sọ gbọ́ ọyé ṣebí Sowore òun jà fún Nàìjíríà ni One Nation ló ń jà fún now but àwọn ìyẹn wa fẹ́ kó understand pé ní kò yẹ kẹ́ ẹ wà lóko ẹrú because oko ẹrú ni wọ́n wà wọn ò gbọ́ ọyé oko ẹrú kí là ń pè ní oko ẹrú ẹni tó ní pé ní gbogbo resources ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n ti ń rí kò sí understand òun tó ń sọ yí pé ní ṣebí Haúsá ló ń fáwọn ní àlùbọ́sà ṣebí Haúsá ló ń fáwọn ní tòmátò ṣebí Haúsá ló ń fáwọn láta só gbọ́ ọyé nìyẹn. We need to make sure that our people understand that Nigeria, you are in bondage, and the best solution for you is to exit from this location now. And báwo lẹ ṣe fẹ́ exit? Òun náà ni kí ká ṣàlàyé fún àwọn èèyàn. Method tẹ́yìn ń sọ nísìn, you are talking of politicians. Àwọn politicians wa báwa ṣe ń plan nísìn, àwọn náà ń plan. Báwa ṣe ń plan nísìn nígbà tá a bá jẹ́ kí àwọn èèyàn ó gbàgbọ́ yé nípa tí ń ṣẹlẹ̀. Ṣé ẹ̀rọ pé ní wọn mú ní padà revolt against the state government ni wọn ò ní padà revolt against all these politicians nígbà tẹ́nìkan bá ń gba 29 million tí yẹn pa tó rọmọ rẹ̀ lọ́lọ́ ìwé tí oríṣẹ́ kàkà ṣe but ìgbàgbọ́ tiẹ̀ ní pé ní Nàìjíríà ó padà dá but kò bìlífù pé ní a lè dádúró wọ́n sọ pé ní sẹ́rù ẹsẹ̀ lẹ̀ rí ni àìmọ̀ ìyàwó tí wọ́n ń sọ pé ní country ò lẹ́tìrí tó dádúró rí ogun wọn jà wọ́n para wọn. Nídìí eléyìí we have to come out and convince our people and let our people understand that bọ́bá ṣe 100 years ni bẹ́ẹ̀ sì máa bá a lọ nìyí ni because system of government táwọn operate kò favour wa ó ń fi ìyà jẹ wá ní ìlú tí ò ní plan kò ní plan lórí àwọn ọ̀dọ́ kò ní plan lórí ọ̀rọ̀ pé ní báwo ni future ó ṣe wà okay títí wọ́n ní pé ní kọ́ máa páàkì owó gbèsè ẹ wọ́ọ́rú àwọn Lagos state tí mo sọ fún yín lẹ́ẹ̀kan tí mo kà nínú àwọn statistics tí mo gbé jáde mo ní Lagos state ti jẹ gbèsè close to 1 trillion naira kí ni wọ́n fi ṣe zero. But we have to let our people understand ipe ní tá bá continue bẹ́ẹ̀ bá ṣe máa bá lọ ní a kàn máa suffer ní àmọ́ tá bá dá dúró òun ni the best way. Èyí tẹ́ wá ń sọ nípa pé ọ̀rọ̀ nípa pé petition tá à ń sọ̀rọ̀ rẹ̀ nípa ni pé ní a fẹ́ fi mount pressure on the United Nations and international community so that they will believe that yes àwọn Nàìjíríà náà àwọn ọmọ Yorùbá yìí wọ́n fẹ́ lọ yòókù wa kù sí wa lọ́wọ́ because èmi believe pé ní method tá ń gbà yìí through diplomatic means tá mount pressure lórí wọn ní United Nations ní United Kingdom ní France àti other àwọn advanced country tá mount pressure àti US pé nítọ̀ a fẹ́ lọ ó ti tó gẹ́ a fẹ́ lọ àwọn náà mọ̀ pé ní nǹkan kan ṣẹlẹ̀ ìyẹn wá kù sí wa lọ́wọ́ tí àbá jẹ wá dáadáa àwọn èèyàn wa ní gbòríko ní every nook and cranny wọ́n máa padà jáde láti revolt against our politicians àwọn báwọn ọmọ ìyá wa ló wọ́n fi ìyà jẹ wá a sì ń sọ fáwọn èèyàn wa pé ní okay àwọn politicians nísìnyí tí wọ́n disturb pé àwọn náà wọn ò fẹ́ ká kò nínú system yìí kí la fẹ́ ṣe fún wọn làwọn ń sọ fáwọn tó ń sọ pé ogun làwọn fẹ́ jà ẹ lọ dí pẹ̀lú àwọn yẹn náà oríṣiríṣi strategy ló wà tí kálukú lè lò strategy kan làwọn ń ṣe yẹn kálómi náà lọ ṣe strategy míì náà ẹlòmíì bìlí pé ní ọ̀nà táwọn lè gbà òní agriculture ọ̀nà títí wọn nìyẹn náà títí wa ní pé ní kájẹ́ káwọn èèyàn wa ó gbàgbọ́ yẹ kan understand èmi tí mo wà ní nọ́ọ̀tì nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa pé Yorùbá fẹ́ lọ táwọn Haúsá kan tán gàdàrà wọn wọ́n wá ń ṣe meeting wọ́n wá ń sọ yí pé ní kí láǹfààní wíwà papọ̀ nítòótọ́ àwọn gan sọ́fà ní náà kí n pẹ́ kí gbogbo tó dàrú èmi believe pé ní tí Yorùbá bá continue láti máa mount a pressure in a diplomatic means tó wá dé stage pé ní gbogbo àwọn politicians wọn táwọn èèyàn bẹ̀rẹ̀ sí disturb wọn tí wàhálà bá bẹ̀rẹ̀ ń tàn fẹ́ yóò padà tẹ̀ wá lọ́wọ́. So kò jù báyìí lọ kálukú ń gbìyànjú ni. Can I add to that, sir? In answering your question, in addition to what Mr. Ali said, before I introduce the next guest, there is no government without the people. Just as it is in the UK, it is the people that are the government, and it is the people that actually elect those that are in power. Now, you are suggesting that we should go and meet the governors. If we do not touch the grassroots of Yoruba land, that is the Iyaloja, the person that is driving the downfall, the people that are actually suffering. We cannot actually just go and approach those politicians. We must force their hand. So if we gather our people, and that is all those, like all the students, the youths, the people in the market, those are the people that we need to win their hearts and minds. We will force their hand. We will force the hand of the governors. We will force the hand of the Obas. So please, sir, this methodology that we are using is the best methodology. And
we must join together. We must come together as one people to achieve this goal. On that note, I would like to call on Omo Yoruba Ronu TV. Omo Yoruba Ronu TV, are you available, please? Could you unmute your mic? Yeah. Mo kí gbogbo ilé, mo kí gbogbo ẹ̀yin dáàdì wa pé ẹ kú àtàárọ̀. Mo dẹ̀ kí àwọn, mo kí Mr. Aliu, mo dẹ̀ kí àwọn Sister Buki àti gbogbo àwọn media tí wọ́n wà lórí afẹ́fẹ́. Ṣé rí ibi tí ọ̀rọ̀ dé dẹ́rẹ́ kí n ti gbé? Ṣé rí ẹni tó bá ní pé awareness tí wọ́n create yóò wúlò, ó ń tàn tan ara ẹ̀ ni because kò tí mọ̀ tó kàn. Ṣé rí about olóṣèlú ọ̀nà olóṣèlú believe tàwa youth because èmi sìn media lèmi ní Nàìjíríà mo dẹ̀ ń gbé support by àwọn tó jẹ́ media wa tó wà ní diaspora which is Mr. àwọn tó jẹ́ boss wa bí àwọn Láwọ̀yẹmí Kóìkì. So mo dẹ̀ rí àwọn iṣẹ́ tá a ṣe lóńdà gan tó jẹ́ youth tó jẹ́ iṣẹ́ tó wà tó jẹ́ fún our youth because I need youth àdàmà ṣe meeting even if àwọn state government àdàmà ṣe meeting lè ló tẹ́ pé lábẹ́ youth media ni wọ́n wà. But tẹ́mi kan máa sọ fẹ́ ni pé ìgbà tá a bá jí àwọn kọ̀ọ̀kan tá a bá jẹ́ kó jẹ́ irú àwọn oníṣègùn àtẹ́pẹ́ nísìnyí máa bá wọn dialogue tá a bá wọn sọ̀rọ̀ tán sì pé bẹ́ẹ̀ tá a bá explain tó jẹ́ fún wọn ẹ tó yẹ ìdá àwọn tó kún wọn sórí tó máa ń lò wọn gẹ́gẹ́ bí iṣẹ́ yẹn wọ́n máa jẹ́ ọ̀tá fún padà pé sọ́n gba ṣé pa láyé kẹsẹ̀ lórí wa tẹ́tẹ́tẹ́lẹ̀ ní ṣé pa dúró tó ń gbà tẹ́tẹ́tẹ́lẹ̀ tó fífi àjẹwà lélẹ̀ so tí ó bá mọ ìtumọ̀ tí àjà kò ní support wa tábà lè ṣe awareness débẹ̀ tẹ́ pọ́n mọ sí abá wọn sọ pé báyìí ní táwọn ṣe yìí gbogbo ìtàwọn ilé ìfún yín tó fi kó yín sẹ́yìn tó fi pariwo tẹ̀lé yín change ìlú ẹ̀ kó jẹ́nu tẹ́kẹ́ máa jẹ wọ́n kàn ń jẹ yín wọ́n á fàtẹ́gùn sí ni tá a bá sọ yẹn fún wọn báwọn náà ṣe fẹ́ rí àwọn olóṣèlú gẹ́gẹ́ bí ọ̀tá wọn so ó túmọ̀ sí pé awareness náà ló máa jẹ́ káwọn èèyàn jí àwa tá a ti gbọ́n sìn we are just mind náà àpọ̀ but tá a bá ṣe ń continue tá a ṣe ń fún àwọn èèyàn ní pressure tán ti ń gbọ́ tí wọ́n ti mọ ìtumọ̀ tá à ń ṣe yìí ó máa fún wa ní upper hand because olóṣèlú rẹ̀ nìkan lò jà wá náà lọ youth náà dẹ̀ máa ń lò youth náà nìbò náà máa rí lójú táwọn youth bá ṣe bínú sí wa tẹ̀sán pé àwọn ṣe olùgbò olóṣèlú south west báyìí they are all our enemy tẹ̀sán bá gẹ́gẹ́ kọ́ta ni wọ́n àti jáde láti campaign gan wà nira fún àwọn gòní jáde gbọ́sọ̀ pé wọ́n máa ṣe ìtàwọn like fún wọn àti ìrìn inú wọn gan even tó máa ọba wa gan àwọn ọba tó máa ṣe tiwa tí àwọn ìjọba fi lè gbé àwọn ọba yìí oúnjẹ kú jẹ nítorí tó ń jẹ pẹ̀lú ká pín ó fi àjà wa ìwọ ọba bẹ́ẹ̀ àtijáde ní street máa ní lára so ìdí mi kan sọ ni pé awareness wa ò tí tó náà ṣe ní more awareness mo dẹ̀ dúró lọ́wọ́ àtàn gbé kàn níkalẹ̀ because ká awareness tó bẹ̀rẹ̀ láti ṣe awareness tó dẹ̀ yàn sí Koiki Media because àwọn làwọn wá ìṣòro tàbí Mr. Bomo gbogbo àwọn náà. mo ló dẹ̀ fine sir. Very much. I would now like to call on Wole Oni. Wole Oni, are you available? Okay, the next person would be Mogiola Avida, could you unmute your mic, please? Ìyáàfin Mogiola Aweda. Ẹ má bínú pa Aweda. Ó ti pẹ́ tàbí kúrò lé ní ẹ má bínú. Ó yá. Kọ́mọkọ́mọ ẹ dákun. Ọlọ́run ló bá Aweda. Ẹ bá kọ́ tán. Ó yá ẹjọ́ 2 minutes to the point ẹjọ́ tó rà ti pẹ́. Ẹ ṣeun. 2 minutes. Mo kí Ọlọ́run tó fún wa ní àǹfààní láti péjọ lónìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó gbé ètò yìí kalẹ̀ náà àti gbogbo ilé pátápátá. Tí mo fẹ́ sọ náà ni lórí pé àwọn tí wọ́n ń ṣe agitation wọ́n ti ṣiṣẹ́ ribiribi. Torí ìgbà tí mo wà nínú meeting yìí last time mo rí táwọn kan ń condemn pé wọn ṣe nǹkan kan wọn dẹ̀ tí ì gbọ́ wọ́n dẹ̀ ní yiniyini kó yini ká lè ṣe míì so mo yìn wọ́n gan o gbogbo àwọn tó ń gbójú jáde tí wọ́n ń ṣiṣẹ́ wọ́n ti ṣiṣẹ́ jìnnà ṣùgbọ́n ìrìn àjò èyí tí YNN gbé kalẹ̀ yìí ó dàbí kéèyàn lọ sọ́jà kó ti rẹran kó ti ṣe gbogbo nǹkan kó ti to àrò kó kàn kú kó ṣáná sí kerosene ti wà nínú everything òun ni ti YNN yìí máa jẹ́ so mo kàn fi àsìkò yìí bẹ̀ àwọn tí wọ́n ń ṣe ètò tí wọ́n dẹ̀ ń bá wa polongo ètò yìí pé kí wọ́n má bínú wọ́n ṣiṣẹ́ èmi yìn wọ́n o àní tí YNN gbé kalẹ̀ yìí ó dàbí àfikún tó máa jẹ́ kí gbogbo ẹ̀ wá búrẹ́kẹ́ ni Ọlọ́run á dẹ̀ fún wa ṣe bí wọ́n dẹ̀ ṣe ń sọ náà tí wọ́n bá lè ṣe náà ni kò ṣe èyí tí YNN lè ṣe náà làwọn tún gbé kalẹ̀ tó máa jẹ́ kí gbogbo ẹ̀ gbọ́ ṣé dànù pé nínú 100 àwọn 80 ti gbọ́
àwọn 20 ò gbọ́ àwọn 80 tó gbọ́ yẹn gan wọn ò gbọ́ àgbọ́yé gẹ́gẹ́ bí Mr. Aliu ṣe ń ṣàlàyé fún wa a nídìí àgbọ́yé tí nǹkan ò bá yéèyàn kò lè dá sí so kò tí ì yé wọn tó so tí wọ́n bá tún fi eléyìí fún tọ́lá bá jẹ́ kó yé wọn wọ́n á lè dá sí wa gbogbo a lè ṣe adẹ̀túndípẹ́ àwọn bàbá wa àti ìyá wa tí wọ́n ń darí wa náà ní ètò tí wọ́n ń ṣe ọ̀nà diplomatic àbí kí wọ́n ṣe ń sọ lọ́nà òfin so kọ́lọ́n kó mú wa dé ilẹ̀ ìlérí ìyẹn ni mi fẹ́ fi kún èkejì bẹ̀ wá ni pé a nídìí olórí lóòótọ́ àmọ́ pé àbá olórí ni wọ́n ṣùgbọ́n ta ló fẹ́ máa gbọ́ bí wọ́n ṣe bí Kanu ṣe ń sọ ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣètò wọ̀nyí àtẹ̀yìnwá ẹ lọ ṣètò ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́ kẹ́yìn olórí kan fún wa àpò kan tó máa lọ fún gbogbo ibi tí owó nǹkan agbára tá máa lò tó máa lọ tí ò ní sí pé ẹnìkan gbé torí tẹ́mi ń gbọ́ ni mò ń sọ̀rọ̀ lé lórí yìí o ẹnìkan máa gbé private account wa ẹ wá dáwó lé owó ẹgbẹ́ yìí àwọn èèyàn ní àwọn ò lè dáwó mo ti gbọ́ dáadáa so a ní ìdíbi tó máa jẹ́ pé owó ọmọ Yorùbá àkáǹtì lélẹ̀ tó máa lọ ìyẹn dì kejì bẹ́ẹ̀ then kọ́lọ̀ túbọ̀ fún wa ní kò síbi téèyàn máa wà náà tí ò ní sí gbọ́nmi sí omi òtó ṣùgbọ́n mo ń fásitì lọ gbogbo wa náà bí ìyàwó mi ṣe sọ̀rọ̀ yẹn náà. ẹ ṣe torí àkókò. ká fi mọ̀ ṣe kan o Ọlọ́run kó wọnú wa ká fi ìgbà kó nígbà ká má lu èmi làgbà ni mo jẹ mọ́ kọ́ ṣe mi ni máa wà níwájú kò sí nǹkan kan tá a máa gbà ń bẹ̀ àfi ká jẹ́ kí Nàìjíríà ní ẹ ṣe ìyá wa ẹ ṣe gan ni torí àkókò wa ní láti tẹ̀síwájú ẹ ṣe àwọn olùdarí náà gbogbo ti gbọ́ nǹkan tẹ́ sọ ẹ jẹ́ àpẹẹni tó kù ẹ dákun. Could we ask Mr. Isaac? Mr. Isaac to unmute. Thank you very much, ma'am. I just want to add a little thing that I have in mind concerning awareness that you were talking about. There is no doubt we do need to have awareness amongst our people at home, but awareness is not sufficient, because we need to approach or discuss with people who are professionals, who have knowledge about law. For example, Mr. Ali was saying that awareness will lead to petition will lead to referendum. I don't think that's right, because we're in a society where we don't even have data. Our people are not captured. When you have petition and you want to give to United Nations, how do they verify the signature or the signatures in the petition where there's no data? You have Nigerians that have 5, 6 different dates of birth, United Nations is not going to accept that. So let's not deceive ourselves. Awareness is okay, but that's not going to lead to referendum. What will lead to referendum is what the uncle said, the government, especially our representatives. Ẹ jẹ́ bá wa sọ Yorùbá. Àwọn ni wọ́n máa bá wa ṣe òfin yẹn. Tí wọ́n bá lobby, because tí àwọn tí wọ́n represent wa tí wọ́n bá ṣe òfin, there can be no referendum because Nigerian constitution need referendum. Awareness and petition cannot lead to referendum that will lead to Yoruba Nation. So ẹ jẹ́ ká ronú dáadáa, ẹ má jẹ́ ká deceive ara pé a máa ṣe awareness, a máa ṣe petition, a máa ṣe referendum. Àwọn tí òṣèlú yẹn àwọn gangan ló máa help wa. That's number one. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ títọ́ fúnra ara wa tí ẹ bá fẹ́ ká ṣe kíní yìí. Àwọn group kan wọ́n launch wọ́n lọ ṣe kíní kan wọ́n ní àwọn ń pè ní UNPO, United Nations. UNPO is not United Nations, ìyẹn ò lè help wa. Wọ́n ní athlete ká máa ṣe flag wa, ká máa ṣe national anthem wa. That's a deceit. Ṣòótọ́ fúnra wa. Okay, ẹ sọ solution fún wa, sir. Ẹ sọ solution fún wa. We need to hire, we need to speak to Yorubas, professionals, what are the necessary steps? Àwọn là ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ bá gbọ́ nǹkan tí Mr. Aliu sọ láti bẹ̀rẹ̀. Àwọn professionals, àwọn ni wọ́n deal pẹ̀lú ọ̀rọ̀ petition and referendum. So ẹ má bínú, sir. Ọ̀rọ̀ yẹn fà wá sẹ́yìn. Petition tí wọ́n ń ṣe lọ́wọ́, petition yẹn ò tí ì jáde. So a ní láti kọ́kọ́ raise awareness fún àwọn èèyàn. Nípa kí ni reason gangan tá fi fẹ́ ṣe petition, because a lè máa gbé petition jáde káwọn èèyàn má mọ ìdí tá fi fẹ́ ṣe. And kí ni petition yẹn lè lead wá sí? Okay, tẹ́ bá lè ṣàlàyé fún mi téèyàn bá ṣe petition, kí ló lè lead ẹ̀? Àbí kí ni the next stage after petition?
after the petition, one would verify if you tell me one people you to make sure that it's genuine. After petition, yeah, one would verify gbogbo signatures. Níbo lẹ wà, sir? New York, man. Okay, London la wà wà. That's number one. One would verify on signatures. That's number one. And then our lawyers there, Basoro, yeah, more advice you came up by politicians. Our representatives who are came up by Basoro. Our consequence are good bang governors are go le work by you. We must work with petition kan wà tá ṣẹ̀ṣẹ̀ ṣe láìpẹ́. Ẹ má bínú, sir. America ton ra wa. Àwọn kan ti tọ́ wa petition kan wà tí wọ́n ṣe láìpẹ́. Represented nations and people organization. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n àdírẹ́sì bàbá yìí dáadáa. Ṣé ń gbọ́rọ̀ mi? Mr. Liu. Ẹ jọ̀ọ́ sir. Hello. Those are not Sister Buki. Yeah. Let me answer him. Yes, please. Èsì lórí ọ̀rọ̀ tẹ́ sọ. This is not the first time tí àwọn èèyàn ń competition. Àwọn tá a kójọ, àwọn professionals tá a kójọ, expert ni wọ́n nípa petition. Àwọn ọmọ Yorùbá wa náà ni. Southern Sudan has studied into ṣẹlẹ̀ sí wọn. Tá bá ń sọ̀rọ̀ nípa ìwé kíkà kéèyàn ó lajú. Nípa technology, Southern Sudan zero ni wọ́n. Kí n sọ pé ní Sudan entirely. Ọ̀nà tẹ́ ẹ lè gbàrà yín kúrò lóko ẹrú, òun náà ni kẹ́ kọ́kọ́ lọ create awareness lọ́dọ̀ àwọn èèyàn yín kan gbọ́ yé. Táwọn èèyàn yín bá ti understand in tẹ́ ń fẹ́, tán ti understand àgbọ́yé, tán ti get pé in tẹ́ ń fẹ́ ni. A ti ní website tí wọ́n build lọ́wọ́. Website tó tápẹ́ bá listen sí ọ̀rọ̀ mi dáadáa. Mo sọ pé ní every nook and cranny of Yoruba land has been captured. Kí ni the next thing ni pé ní ẹ rí i pé máa kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan brother wa mi Prosper. Wọ́n sọ̀rọ̀ nípa website yẹn tá máa capture gbogbo everybody. Wọ́n máa gba gbogbo àwọn necessary information wa. Òun ló fà tó fi jẹ́ pé ní a lè tí ìgbé petition jáde nísìn. A fẹ́ kọ́kọ́ create awareness káwọn èèyàn gbàgbọ́ yé nǹkan báyìí tá a fẹ́ ṣe nǹkan báyìí ká fẹ́ ṣe ni so that because táwọn èèyàn ò bá gbọ́ yé rárá wọn ò ní listen sí wa. Aláwọn tán máa lọ sọ́dọ̀ àwọn student ní ọ̀nà ọ̀rọ̀ pọ̀ ni because kò sí time. So n ta fẹ́ fẹ́ náà ni pé ní website wa tó bá ti ready gbogbo necessary information tó yẹ ká capture ó máa wà ń bẹ̀. That is number one. Then number two, tí àwọn èèyàn bá gbàgbọ́ yé báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ bí tá à ń lọ. Ẹ ń sọ̀rọ̀ nípa àwọn politician. Gbogbo bá ṣe ń plan ni àwọn politician náà ń plan ni. Do you think the politician will listen to you? Àwọn Tinubu náà ti gádà àwọn èèyàn jọ, wọ́n máa bẹ̀rẹ̀ campaign wọn, grassroots, ẹ̀bùn ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọba Ọ̀yọ́, ọba Ìbàdàn. Wọ́n bẹ̀rẹ̀ campaign house to house làwọn náà fẹ́ ṣe láti lè convince àwọn èèyàn. Ó wá kù sí wọn lọ́wọ́ táwọn bá ṣe awareness títí wa pẹ̀lú àwọn video CD. Is either kẹ́ kú sóko ẹrú kí àmọ́ jẹ yín kí politician kí gbèsè ayé tiẹ̀ táwọn ọmọ rẹ̀ come and enjoy. Ìyẹn option tí is left to them. Our own is to create awareness to let our people understand that you are in bondage. 60 years kò sí náà kò sómi tani o mọ̀. But ó yẹ kájọ kó yé wọn pé ní a lè kú olóko ẹrú yìí. Tí tá bá gbàgbọ́ yìí tá bá láàfẹ́. Petition tá à ń sọ ẹ rò pé ní country kan nìkan ni. Kéṣe ti US wà ní US tẹ̀ wà ń bẹ̀ yẹn. A ní àwọn tó ń bá wa lobby kéṣe ń ta bọ̀rọ̀ mọ́ sọ síta. Tọ́jú ọmọ Yorùbá ọ̀ra wa. Ní United Nation, aláwọn tó máa bá wa lobby, a fẹ́ polongo rẹ̀ ni. Eléyìí ọ̀rọ̀ for security kìíní ni is confidential. The same thing in UK Parliament. Àwọn tó máa bá wa lobby, wọ́n ti wà ńlẹ̀. Àwọn ọmọ Yorùbá wa náà ni tó fún wa ní pé ní go and create awareness in every nook and cranny of Yoruba land. Ìyẹn làwa focus pé ní tá bá fẹ́ ṣe agbọ́dọ̀ make sure pé ní we have nothing less than 6,000 to 7,000 volunteers. Tó máa lọ sí every nook and cranny of the Yoruba land. As you understand the terrain ìlú yẹn ni pé ní àwọn ò fẹ́ káwọn èèyàn ó kú olóko ẹrú. Ó la fi sọ pé ní okay, tá bá fẹ́ há àwọn kíní yìí o, ẹ gbọ́dọ̀ mú anything incriminating object, ẹ má mú dání, la fi organize àwọn lawyer kalẹ̀. Ipe lawyer tá sì organize, sọ pé kí ẹ kàn lọ fa wàhálà. Lawyer náà máa ṣe training fún wọn, wọ́n máa explain fún wọn ọ̀nà tó máa gbà. Kéèsì center máa sọ pé ní ó máa take time, kò ní take time as long as tá bá ti rí àwọn volunteers. So n tá n ṣe yìí strategy ni kété pé bí àwọn àkànlá àkàjòkó la kàn ro àwọn ọ̀jọ̀gbọ́n àwọn ọ̀mọ̀wé tó mọ̀ nípa petition tó ti ní experience dáadáa nípa tó ṣẹlẹ̀ sáwọn country kọ̀ọ̀kan àwọn ni wọ́n fún wa ní strategy yìí kété pé just anyhow la kàn dìde.
so bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn bẹ́ẹ̀ tá a bá gbọ́kànlé politician wa pé a fẹ́ lọ bá àwọn members of house of representatives a fẹ́ lọ bá senator ṣé senator tó ń gba 29 million naira lóṣù òun lẹ́ lọ bá sọ̀rọ̀ nípa pé ní ẹ fẹ́ dá dúró. Mr. Liu. Can I just say, can we move forward, please? Because there are quite a number of people that want to ask a number of questions. Mr. Liu, thank you. I would also like to point to the gentleman that the petition is actually very, very powerful because the NSAS petition woke up the international community. It woke up the media, it woke up the British government, it woke up the American government and all other world powers. So the petition is key. So on that gesture, I would like to call on Mr. Adex to put forward his question. Yeah, thank you. I'm not, asking questions. I just want to chip in something. In constitution, our youth, because our ideology is totally different from all these our babas. Because if Tabawudada, during the NSAS of 18, now they are calling politicians to rescue you. During the COVID-19, our politicians not lock unje, and youth, our youth being power, won't release unje. Then they are still calling that politician. They didn't say that politician. Politician, till lockdown work COVID-19. Then they buy SUV 50 million each. Don't I see there no palliative, no anything. And these babas won't pay our politician. So our ideology is totally different. Are we all just all time or model to prepare Tagalaba work at your time what it koja. Now we are we are in the age of drone. I want Baba when you want to hold. I said it earlier on. See, I want you about to thinking woman depreciate. So we need to move on. Youth, take your right. We have to take our right. Okay, now one year awareness we're checking. I want you to believe we onion kole Yoruba. If you don't create awareness, how do you educate people? Once you believe okay, then they didn't know that all the resources they are using in Nigeria, Yoruba 70%. But because you are under Nigeria, okay, they say there is no awareness or share anything. How do people know? Okay, I'm seeing every year they gave them a cup of rice over the 4 years. Once you believe it will still better. Then bread is 15 naira. Which means you have bread on your home and satisfied. But we want to believe that politician, you are still calling the same politician. And I said it, youth, loan is strength. They are youth. Even Baba Wolowo, they need your life. At the age of 43, he was a youth. So now Baba 70, Baba 60 something. Their ideology is totally different. Youth, take your right, because our Baba is like they are using something to cover their face. I'm sorry to say, one thing because youth will let him massacre. How many adults in Baba 50 Baba 70 Baba 80 youth local now 20 30 àwọn so kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ṣé àwọn bàbá yẹn jáde bàbá ọmọ bàbá fashion tó ń pa kí làwọn south west governor kí ló ṣe lórí. They didn't do anything and still they are still calling politicians. It's like these babas wọ́n fi ta ludo ni. So last card now why am I going to check up? Youth, you have to take your right. And Baba when you hold let them go and sit in the one corner. We want to take our rights now. Thank you. Mr. Adex, like that Coco torí. God bless you, my brother. A ti pẹ́ gidi lórí àsìkò yìí. Màá pe Mr. Tosin, on mute.
Then ẹni tí mo máa fún lórí ọ̀fẹ́ gbẹ̀yìn ni Mr. Ṣeun EW Ogun Ọ̀jẹ̀lẹ́yìnbó. Anyway, Mr. Tosin, on mute, Ejo. Straight to the point, 2 minutes. Ẹ ṣé o gbogbo ilé. Èmi láti kí Sister Bukky àti Mr. Aliu wípé wọ́n kó iṣẹ́ takuntakun. Èmi kàn máa ship in ni just for 1 minute. Nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ni pé a ní ẹgbẹ́ tó pọ̀. Ó ní kúkú kán ṣe nǹkan tán bá fi pé it's right. Hello? Can I continue? Ẹ tẹ̀síwájú. Kí ẹgbẹ́ kọ̀ọ̀kan, ó ní kálukú ká ẹgbẹ́ kọ̀ọ̀kan kó ṣe nǹkan tán fi pé it's right. Because ẹgbẹ́ tó wà ní tàǹjà fún agitation ó lé ní 20. But nǹkan kan èmi ò fẹ́ kí àwọn ẹgbẹ́ kan kí wọ́n fẹ́ ṣe nǹkan kan kọ́wọn kan máa pull ẹ̀ down nígbà tá a ní àìmọye ẹgbẹ́. Báwo ni a ṣe fẹ́ sọ pé àwa tá a wà educated àwa nìkan ṣó la gbọ́dọ̀ ní awareness tó ń kọjá tó ń ṣẹlẹ̀? Àwọn tó wà lóko ńkọ́, àwọn tí ó jẹ́ àwọn tí ó kàwé tán ń tajà tán ń ṣe gbogbo ẹ̀. So tí ìjọba Buhari bá tẹ̀ ẹ̀dẹ̀ sọ lénìí pé òkè ó yẹ ẹ jẹ́ ká ṣe referendum, ṣé gbà yẹn ni gbogbo wa ṣẹ̀ṣẹ̀ máa sáré káàkiri? Èmi kàn lè commend ẹ̀yin tẹ́ ẹ sọ wípé awareness is the best. Even this country, nǹkan tí England tó fi ṣe tí wọ́n fi kúrò ní EU, ẹni bá wà ń bí ń gbà yẹn, everybody was going from one door to door. Flyers ni wọ́n ń sọ sínú ilé fún everybody. Tí wọ́n ń sọ reason tí wọ́n fẹ́ fi kúrò ní ní European Union. Everybody to understand táwọn èèyàn dẹ̀ lọ dìbò. So awareness is the best. Without awareness, we are going to zero. Ọlọ́run ò ní jẹ́ ká mọ́fò. Because àwọn politicians tí wọn ò sọ̀rọ̀ yìí, they have a hell of money. Tó jẹ́ pé tó bá ti di 2023, àwọn ìyá yẹn wọ́n ti gbogbo èèyàn ní Nàìjíríà, wọ́n ti fi òṣì ta gbogbo èèyàn. Débi pé ìyà yẹn ti dópin tẹ́pẹ́tẹ́pẹ́. Téèyàn kan bá gba 5,000 báyìí, orí máa yí padà ni. Nobody know the reason why. Irú èmi ní ìsìn with my age. Tí ó bá jẹ́ gbogbo program yìí tán ń ṣe. I was born after independence, immediately after tán gba independence. Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, mi ò mọ bí Nàìjíríà ṣe form, mi ò mọ. But through this medium, agitation, ni gbogbo ẹ̀ ń yé mi. So Koiki Media gan, I have to mo rí iṣẹ́ lórí Facebook. Gbogbo àwọn ọmọ ẹ̀ lọ abúlé inú níbo la rí tó ń campaign táwọn ọmọ yẹn máa sọ pé from Koiki Media tán máa explain ní gbogbo kínní táwọn bàbá yẹn náà dẹ̀ máa support. So gbogbo yín àti Mr. Aliu àti Sister Bukky àti Koiki àti gbogbo wa, mo kí gbogbo yín pé ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á fi agbára kún agbára yín. Kí iṣẹ́ kan ṣe nǹkan tí wọ́n bá wá láti ọkàn wọn pé ẹ ṣeun Yoruba Nation. Ẹ ṣeun ìyá wa torí àkókò àti pẹ́. Nísìnyí màá fún Mr. Oxygen ní orí ọ̀fẹ́. Mr. Oxygen 2 minutes péré lẹ́ni o, ẹ jọ̀ọ́ àti pẹ́, ẹ jẹ́ ká go straight to the point. Ẹ ṣé. Mr. Oxygen. Ẹ káalẹ́ gbogbo ilé o. Ẹ káàbọ̀. To the point, sir. Àmọ̀ràn méjì lèmi fẹ́ mú wá. Èkíní ni wípé kò dáa tó, mo fẹ́ jẹ́ ká máa kí a dákẹ́ láti máa sọ pé Yorùbá ò ní àṣepọ̀ àbí Yorùbá máa ń dalẹ̀ ara wọn. Torí láàrin gbogbo ènìyàn 12, Judas kan máa ń wà bẹ́ẹ̀. Iye ò túmọ̀ sí wípé à ń dalẹ̀ ara wa. Nínú gbogbo ẹ̀yà nìyẹn wà. Ìyẹn ìkíní, kákọ́ mú yẹn kúrò ká lè bá a máa nílọsíwájú gẹ́gẹ́ bí Yorùbá. Èkejì ni wípé àwọn ohun tí mo fẹ́ sọ̀rọ̀ nípa security níwọ̀nba. Mi ò kì í ṣe ẹ jọ̀wọ́ ẹ ní sùúrù sà. Hold on, Mr. Oxygen. Ẹ jọ̀wọ́ ẹnikẹ́ni tí ò bá sọ̀rọ̀ ẹ mute, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ mute everybody. Everybody ẹ mute tẹ́ ẹ bá sọ̀rọ̀. Please mute.
Ẹnikẹ́ni tí ò bá sọ̀rọ̀, please mute. Ẹ jọ̀wọ́, ẹni tí ò bá sọ̀rọ̀, ẹ mute. Tẹ́ bá wà nínú ilé táwọn ọmọ bá pariwo, ẹ bọ́ síbi tó quiet. Ẹ jọ̀wọ́. Ariwo yìí wá láti ibì kan. Mi ì dẹ̀ rí lórí system. Wákàtí mẹ́ta láti wà ń bí. Mr. Victor ẹ continue. Nǹkan kejì tí mo fẹ́ pàkíyèsí wá sí gẹ́gẹ́ bí àbọ̀ràn, ó ní pé ẹ jẹ́ ká gbìyànjú, especially àwa tá a wà ní United Kingdom àtàwọn ìlú òyìnbó yòókù. Mr. Oxygen, ẹ̀yin ni kẹ́ ọ̀ mute nísìn. Mr. Oxygen. Okay, yes, ṣe ti ń gbọ́ mi báyìí. Bẹ́ẹ̀ni, ẹ tẹ̀síwájú. Nǹkan kejì tí mo fẹ́ fún alámọ̀ràn fún ìkejì náà mo sọ last one ní. Nǹkan kejì náà ni wípé mi ò mọ̀ bó ṣeé ṣe kí n má lè sọ ká bá lè dáhùn lórí bí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ mọ̀ ni wípé kó tó di pé awareness dé àbí kó dé gbogbo ìgbèríko àbí kó tó di wípé a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa referendum àti ká tó tẹ̀síwájú, ó jẹ́ nǹkan wà tá a lè ṣe gẹ́gẹ́ bí àtàwọn àlò òyìnbó láti ró àwọn ọdẹ wa àti àwọn àmọ̀tẹ́kùn àtàwọn olùṣọ́ ilẹ̀ Yorùbá lágbára. Pípa yìí ti pọ̀ jù ó. Ẹ máa ń gbọ́rọ̀ yìí lójoojúmọ́. Wọ́n ti wọlé sí Yorùbá lára o. Ẹ má jẹ́ ká sùn kọra, a gbọ́dọ̀ sùn wọ́ra. Ǹjẹ́ ìgbésẹ̀ kan wà tá a lè gbé ní kíákíá? Bàbá, màá sáré dáhùn yẹn ní tọmọtọmọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Torí àkókò, ìgbésẹ̀ wà, ṣùgbọ́n kì í ṣọ̀rọ̀ orí afẹ́fẹ́. Ẹ má bínú. Ṣùgbọ́n ìgbésẹ̀ wà. Oríṣiríṣi ẹgbẹ́ dẹ̀ ló ń ṣiṣẹ́ lé lórí. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Màá pe Mr. Suleiman Akinyemi. Mr. Suleiman Akinyemi, ó yá. Mi ò 2 minutes. Ẹ ṣé. Ó dà, sí Mr. Suleiman tí ó dà pé wọ́n sí lórí ìlà. Máa pe Mr. Ṣeun Ọ̀jẹ́ lẹ́yìn ìbò. Ẹ jọ̀ọ́. Mo wà pẹ̀lú yín sà. Àti pé yín, ó yá 2 minutes sà. Straight to the point. Ẹ jọ̀ọ́. Ẹ kálẹ̀ sà, ẹ kálẹ̀. Straight to the point. Ẹ ṣé. Nǹkan tí mo fẹ́ sọ náà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ. Bọ̀ nípa ti awareness yẹn ní àwọn universities. So àwọn mi sọ nípa SUG leader gangan, but a máa ń ní àwọn association kọ̀ọ̀kan ní department kọ̀ọ̀kan, àwọn tó bá head wọn. So mo fẹ́ kí awareness kò dé bẹ́ẹ̀. Èmi náà ti ń sọ fún àwọn kọ̀ọ̀kan, even àwọn lecturers tí ó jẹ́ ọ̀rẹ́ mi, mo ti ń put wọn through, àwọn gbogbo wọn dẹ̀ lọ gbà sí mi lẹ́nu. Okay, hello sir. Nítorí àkókò, ẹ contact Mr. Aliyu. Ṣé ẹ gbọ́ mi? Ẹ contact Mr. Aliyu. Mi ò ní contact wọn sir. Sir? Okay. Mi ò ní contact. Ẹ má worry, máa fún wọn ní contact Mr. Aliyu. Oh, lovely. Torí àkókò. Ẹ jẹ́ ká tún pé ìyá wa. Hello? Okay. Ẹ jẹ́ ká pé Mr. Ogunlẹ́yìnbó. Mr. Ogunlẹ́yìnbó. Ẹ jọ̀ọ́ tún mi. Ogunlẹ́yìnbó ló wá ṣe. Okay. Ó dà. Straight to the point, sir. Torí àkókò àti pẹ́. Ẹ ṣé. Àgbọ́yé straight to the point. Àgbọ́yé straight to the point. Okay, yes. Okay. All right. Straight to the point. Now, talking about awareness ó ṣe pàtàkì gan. And nǹkan tí mo lè fẹ́ sọ lélẹ́yìí, mi ò mọ program tí a ní tí Mr. Aliyu lára nǹkan tó sọ yẹn tí a ní fún influencers, because I watch ìgbà tá a ṣe EndSARS, influencers ó help push gan. One, influencers, and again mi ò mọ program tá a ní fún àwọn pastors church, because ó ní message tí mo rí tí wọ́n send sí Bishop Oyedepo wípé àwọn Fulani fẹ́ take over. That is another chance for us to get into the church through the pastors indirectly, talking about preach our agitation to Yorubas among them if possible. That's one. And secondly, about awareness, because we notice pé àfi bẹ́ẹ̀ ṣe much is maybe mo bá ṣe máa approach most of influencers on social media, talking about push kìíní. So, and again, we appreciate Mr. Koiki Media, and again, most of the videos don't share, they are very powerful. Totally minimize the things that they can be spread on social media, because talking about
awareness. We need awareness alongside information. Most youth right now, our youth tí mo bá sọ̀rọ̀, ìkan tó entice wọn ni program tí à ń ṣe nípa ètò láti gba cryptocurrency lọ́fẹ̀ẹ́. When most of the youth tábà bá sọ kí nìyẹn, wọ́n coming, they want to understand this is the reason why this is coming up. Ètò tí Mr. Lamidi gbélé ó entice most of the youth, and táwọn youth tí ò ń ṣe Yorùbá bá gbọ́ wọn máa fẹ́ join, and another means staffing it àwọn Yoruba youth nìyẹn. Because I notice that most of them are hungry, they are looking for one way or the other to get this end. So one areas, this Eto Omo Yoruba team, Mr. Lamid Bele, is another way to entice them. So we need a form of information to get to them by giving them what we know that they will need. Via maybe how to get cryptocurrency, Mr. Lamid in Kowa, Eshego. Eshego. Nísìnyí máa pe olórí straight ẹjọ ọyá mute ẹ ṣe. Ẹjọ mọ́mí ẹ bá wa gbé ẹnu sí máìkì yẹn dáadáa o, agídí la fi ń gbọ́ yín. Ó bẹ́tà bẹ́yẹn, ó bẹ́tà ẹ ṣe 2 minutes ma ẹ má bínú. Thank you to every one of you. Now 2 things ni mo fẹ́ sọ. Number 1, ẹjọ. If any Yoruba group brings up anything, ẹ má jẹ́ ká condemn wọn. I remember ìgbà tí àwọn Ninas tó ń gbé force major yẹn síta, a lot of us la condemn ẹ, la sọ pé kí náà ń ṣe this and that. Ọlọ́run ẹni tó máa lò, we don't know what is going to happen. So any group tó máa ń ṣe anything, as long as it is for the liberation of the Yoruba Nation, ẹ jẹ́ ká máa support wọn. Then the second thing ni pé ṣẹ́rí awareness tá à ń ṣe yìí, we only know the beginning, and I know the end is going to be very good because we can use it as a tool when it comes to the elections. I think our next step should be no elections, and by the time we get to that stage, a lot of people actually realize pé inú yàrá wa kí la tún fẹ́ máa dìbò fún. So it's going to be a very useful tool in future. That's what I want to say. Ẹ ṣé gan ni madam. Nítorí àkókò ẹnìkan ṣoṣo ni màá lè fún ní orí ọ̀fẹ́. Ìyẹn ni ẹni tó wọlé pẹ̀lú Àmọ̀tẹ́kùn. Àwọn ni ẹni gbẹ̀yìn lórí ìkànnà yìí tí màá fún ní orí ọ̀fẹ́. Àwa yòókù ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká fi ìbéèrè wa ká fi ránṣẹ́ sí madam. Nítorí àkókò ẹnìkan ṣoṣo ni màá lè fún ní orí ọ̀fẹ́. Ìyẹn ni ẹni tó wọlé pẹ̀lú Àmọ̀tẹ́kùn. So hello, ṣé ń gbọ́ mi? So àwa yòókù ẹ jẹ́ ká send ẹ as email. Ẹ jẹ́ ká send as email sí info@yorubanationnow.com. info@yorubanationnow.com. Ẹ ṣé. The last person tí máa fún lórí ọ̀fẹ́. Ẹ jọ̀wọ́. The last person that ma follow to. Tẹ́ bá fún mi láyè, tẹ́ bá mute mi ò lè sọ̀rọ̀ o. Ẹ ti fún mi láyè, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Àmọ̀tẹ́kùn straight to the point. You only have 2 minutes. Ẹ ṣé. Ẹ kálẹ́ o. There's somebody else talking. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o gbogbo. Àmọ̀tẹ́kùn, over to you. The last person, please unmute and speak. Ẹ ṣé. Somebody else talking. Ibi tá bá dé yìí ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Oríṣiríṣi ojú ni mò ń rí báyìí. Mò ń rí Frank Bello, mò ń rí Ayọ̀ Ògúndìmú, Òṣàtọ́lá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti gbé dé stage yìí tó yẹ pé gbogbo wa lè jókòó. À ń sọ̀rọ̀ nísìnyí nípa bá ṣe máa reach grassroots. A ti ní proven system tó lè reach grassroots. But torí pé àjókòó kájọ máa sọ̀rọ̀, òun ni ò fà á pé ká lè fúnra wa ní àyè àti òye yẹn. Ṣẹ́rí bá ṣe ń bá lọ yìí, ẹ jẹ́ ká ra máa bá lọ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀. Bọ́jẹ́ ẹ jẹ́ ká máa fúnra wa ní àyè láti sọ̀rọ̀. Then ọ̀gá wa tó ń bá wa ṣe wàhálà rédíò àti nǹkan kan bẹ́ẹ̀ feedback yìí pọ̀ débi pé ó ń dàbẹ́ ní pé èèyàn méjì ló ń sọ̀rọ̀ papọ̀. Òun wá fa wàhálà láti gbọ́. Ìṣẹ́jú méjì tẹ́ fún mi, màá parí ẹ̀ síbẹ̀, ṣùgbọ́n next time táwa máa ṣe, ẹ jẹ́ ká try ká wà organized, ká ṣọmọlúàbí, ká ṣe sùúrù, ká bára sọ̀rọ̀, ká ṣe sùúrù. Ẹ ṣeun o.
ṣé gan ni màá wá fi àdágbà ètò lé ọwọ́ bàbá Aliu láti ṣe ètò ìka ìpàdé ní ẹsẹ̀ nílẹ̀. Ẹ ṣé gan ni bàbá Aliu, ó yá ẹ jẹ́ á ṣètò lọ sí ìpàdé kàkà ń lẹ́sẹ̀ lẹ́sẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí tẹ́ tọ́nà fún ètò tá a ṣe yìí. Ọlọ́run ó gbàdúrà gbogbo wa, Ọlọ́run jẹ́ kí ká débi tá à ń lọ. A nídìí ìfẹ́ la nídìí láàrin ara wọn kí ká cooperate. Ibi tí ìfẹ́ bá ti wà, ẹ máa rí i pé ní at the end of the day gbogbo ẹ̀yin náà ló máa padà wá dunnú lórí ẹ̀. Gbogbo àwọn social àwọn media náà tẹ́ wà ń bí gbogbo yín lakí lọ́kọ̀ọ̀kan. But mo fẹ́ clear ọ̀rọ̀ kan tó wà very important tí Mr. Koiki sì mí gbọ́, and tí n bá sì sọ mi ò ní wà happy. Mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa pé ní àwọn ní social media, more especially àwọn tí wọ́n ń agitator sí through media. Àwọn míì bẹ́tẹ̀ pé ní wọ́n ń búra wọn, mo sọ lẹ́ẹ̀kan, mi ò ṣe mistake. Ó ń wáyé là ń sọ pé ní kírun nǹkan báwọn kan stop ẹ̀. Ipe ní cooperation ìfẹ́ la ní láàrin ara wa. Ìfẹ́ because ibi tí ò bá ti sífẹ́ wàhálà ni. Àwọn èèyàn ní gbogbo tí àwọn gbogbo kíní program tẹ̀ ń ṣe, àwọn èèyàn ni wọ́n ń listen sí o all over the world. Even most especially èmi tí mo ti wà lókè ọ̀yà, gbogbo ẹ̀ ni wọ́n ń gbọ́ náà. Even èyí tẹ́ ẹ ṣe ní Yorùbá tó pé ní rí Haúsá mi tó pé ní tẹ́ wò kó bí a kò gbọ́ Yorùbá, ó gbọ́ Yorùbá náà. Ó gbé sálẹ̀, ó sì ń feed àwọn èèyàn wọn ní information. Ibi táwọn èèyàn ti ń yẹ̀ even ẹnìkan ti dìídì pè mí rí tọ́jú ọ̀rẹ́ mi tó pé Èkó ló wà, Haúsá ni, ọmọ Katsina State ni, ó call mi nípa àwọn nǹkan tó ń búra wọn. Tó ń sọ pé ó ní ṣé bẹ́ẹ̀ sì fẹ́ gba kinní ní tó ń fi mí sí ẹ̀yẹ. So nídìí eléyìí tí mò ń try láti sọ ni pé ní kí cooperation wà, kí àjọṣepọ̀ dáadáa kó wà lórí gbogbo wa. Tó bá ti jẹ́ pé ní nǹkan kan náà la máa ń jà fún, ó yẹ ká gbàgbé nípa differences ọ̀rọ̀ wa. A mọ̀ yí pé ní we are not perfect, we are all human beings. Èdè àìyedè ó máa ṣẹlẹ̀, but kí cooperation wà. Then gbogbo ẹ̀yin organization tẹ́ wá lónìí, mò ń fi àsìkò yìí rọ̀ yín. Ẹ mọ̀jọ́ ó jẹ́ pé bí a kà ṣe meeting lásán ní tá bá ti délé that is the end. Tó wá pé lóòótọ́ la nífẹ̀ẹ́ Yorùbá, la fẹ́ ká kúrò lóko ẹrú. Àwọn tá a sọ pé ní a need the volunteers. Ẹ jẹ́ kí every organization káwọn náà fún wa láwọn volunteers because any branches káàkiri ní various states ẹ láwọn èèyàn bẹ̀ ní local government ẹ láwọn èèyàn bẹ̀ ẹ release àwọn èèyàn yín fún wa kí kálukú kájọ ṣiṣẹ́ papọ̀ every nook and cranny of Yoruba land. If we can create awareness effectively down to the grassroots, àwọn èèyàn máa understand. Ṣé ní gbogbo ìtàn sọ pé ní pé àwọn òyìnbó ò dá wa lọ àwọn òyìnbó àwa gan lè jìjà ara wa a tó jìjà ara wa because tí a bá pọ̀ àwọn politician wa gan wọn ò ní lè gbé lọ́ máa sádànù ni because the rate bí nǹkan ṣe ń lọ nísìn bó ṣe ń lọ nísìn ó ṣe ó pé ní ìyà yẹn ti pọ̀ jù ebi ń pọ̀ àwọn èèyàn ń sọ́fà. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ participate níbi kíní yìí o Ọlọ́run já débi tá ń lọ o ẹ̀yin tí ẹ ráyè sọ̀rọ̀ ẹ dákun ẹ má bínú sí wa torí pé ní ọjọ́ ti lọ ni ẹ lè send ìbéèrè yín sí email address tí Sister Bukky release fún wa nídìí eléyìí mo dúpẹ́ lọ́wọ́ yín mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run k'Ọlọ́run jẹ́ kí ká sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ k'Ọlọ́run sì já débi tá ń lọ ó dàbọ̀. Yeah, the email address is info@yorubanation.com. So anyone who was unable to ask any questions, could you kindly forward your questions to info@yorubanation.com. And Mr. Adekunle, do we need to play the national anthem to end the meeting, or should we just say? Jẹ́ ká tún máa pe àgbàlagbà kan bá wa parí Let's ìpàdé. do the prayers. All right. Could someone come forward to do the prayers to end the meeting? And then we have our national anthem, and then we resign to our various homes. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ lónìí. A mọ̀ wípé Ọlọ́run ọ̀run tó fún wa lédè àti ilẹ̀ á kúkú ràn wá lọ́wọ́. A ní ṣe àṣedànù, a ti gbọ́ gbígbé àwọn ènìyàn wa tó wà nílé. Gbogbo àwọn tó jàga lórí wa tó jẹ́ kó ògo Yorùbá kó jáde, Ọlọ́run máa lé wọn dànù. Gbogbo èrò wa lónìí, gbogbo ìpinnu wa lónìí, Ọlọ́run á fàṣẹ sí, yóò sì rí bẹ́ẹ̀ àṣẹ Ọlọ́run gorí ẹ̀. Ká lọ lálàáfíà, ká sì wà lálàáfíà. Nígbà tá a tún máa pàdé lágbára Ọlọ́run, COVID-19 kò ní mú anybody lọ. COVID whatever tí a bá porúkọ ẹ̀ kò ní mú anybody lọ. Àwa tá a tún ṣe pàdé lónìí, a ó tún pé jù, a ó pẹ́sẹ̀, a ó tún pọ̀ jù báyìí lọ. Lágbára Ọlọ́run àlàáfíà ni ibi tá a ti bẹ̀rẹ̀ yìí, gbogbo ayọ̀ la máa fi yọ̀ nígbà tí Yoruba Nation bá bọ́ sí. Lágbára Ọlọ́run àlàyé. Gbogbo program láti ṣe léni àtàwọn tó Ọlọ́run ń lò níwájú yìí kò ní rẹ̀ yín o, kò ní sun yín. Gbogbo ẹ̀jẹ̀ wà lókè ọya, gbogbo ọ̀tá wà nílé òkè òkun, gbogbo ọ̀tá wà nílé, kò ní rẹ̀ yín, kò ní sun yín, kò ní rẹ̀ gbogbo wa, gbogbo ọ̀tá ń ṣe yóò dára fún wa o. Ẹ kú iṣẹ́ náà, Ọlọ́run á sì wà pẹ̀lú wa o. God bless you. Amen. Thank you so much. Could we have our national anthem, please?
Could we have our Yoruba song, please? Láti ọ̀dọ̀ bàbá wa Ọmọborí Owó tàbí bàbá wa Frank Bello ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gbọ́ orin Yorùbá wa. Ẹ ṣé. Ladies and gentlemen, the national anthem of the Yoruba Nation. Ẹ ṣé o gbogbo ẹ̀yin. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Thank you. Thank you, everybody. Good night. Thank you. Thank you so much. Ìmọ́lẹ̀ wa Thank you. Good night. Thank you. Good night. Gbogbo ìmọ́lẹ̀ adúláwọ̀ ẹ kú iṣẹ́. Thank you, everyone. Thank you, everyone. This juncture, everyone. Dúdú àgbà wa o. Adélẹ̀ lérí o. Gbogbo wa ni ìmọ́lẹ̀ adúláwọ̀. Ìmọ́lẹ̀ wa á máa tàn. Àmín o. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wá o. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wá o. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn wá o. Èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Wọ́n ní pé katapila èyí mẹ́ta fò sálẹ̀. Mo sọ òyìnbó títí mo gba sáré ní kéètì. Ajá ọbẹ̀ láṣẹ ìdílé ló lè o. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wá o. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn wá o. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wá o. Good
báṣọ ni gbogbo wa jọ ń wọ̀ àjọbẹ̀ la ṣe fi ẹ̀ lólè orin gbẹ̀mọ́ ìsà àdúgbò ọmọ ìjó òyìnbó kì í ṣe ti bàbá mi ìgbójó breakings máa yára ju bàtà ṣe bẹ́sẹ̀ ni gbogbo wa fi túlẹ̀ àjọbẹ̀ la ṣe